Happy Sunday. Happy first Sunday. Esabod inú yín bàjẹ́. Láìpẹ́ ẹgbẹ̀rẹ̀ kò sí ẹ tó lè fawọ́ ẹ̀ ṣe pẹ̀tù. Welcome on TikTok on Esabodofficial. Welcome on YouTube Esabodofficial. Welcome on Facebook Dr. Esabod. Ẹ̀yin olóṣè ará Ìlọrin, ẹ̀yin apààyàn. King Esabod on the throne, unshakable Esabod. Love of flower. The light of Tik Tok He's a queen king, forever king.
sọ̀fà láyọ̀ ló sọ kọ́múkọ́. ẹ̀mẹ́gbẹ́ òfò lẹ́ṣẹ̀ gbogbo ẹ̀yìn aláyọ̀nù sọ. Yàlájà ẹ̀mẹ́gbẹ́ yàlájà yìí. Orí fọwọ́ nílẹ̀ yìí gbogbo àkúfààní. Mi Manuel yẹ kí yín nìsí. Ẹ gbọ́mọ̀ Ìbàdàn yóò ní òfò lẹ́ṣẹ̀. Olúbàdàn èmi ní ìjòyè. Gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún lórí ọ̀rọ̀ Sáídá, ikú òjijì ni ó pa yín tọmọtọmọ. Alẹ́gbẹ́ ìyáláyà yìí, ẹni ọmọ òfò, ní ìdápọ̀ yìí, ogun ò kọ́ wa rí, ogun ò lè kó Esabod láíláí, àjọṣe ẹrú ẹ̀ lè kọ́. Ìyáláyà yìí, òdí àyà yìí já. Ọmọ wọn lè tẹ́ ní ibi ara rẹ̀, ọmọ wọn ní bá àná, ẹ̀yin ọmọ òṣì tátìlé àti mú ti nira pẹ̀lú àwọn àfáà yìí ní ó jìyà, àwọn ṣe kí ní ó jìyà yìí nílọrin. Akóyọyọ ni ó kàn yín lẹ́sẹ̀, ọ̀kadà ó kàn yín lẹ́sẹ̀, mọ́tò ó pa yín. Ìwọ́n tó bá jẹ́ tí ẹ máa mú ní ìdáàbò ẹ̀ kókó ìlú lókun ẹ̀ lókun. Ẹni bá wò ṣẹ́jú wa kàn mí lápẹ́ lórí. Lọ́yà jókòó léṣù. Ẹ fi ìyá yìí rọ̀. Ìyá yìí tí ò ṣe rárá àdàbọ̀ tó kú nínú ìṣẹ́ nínú pọ́fàtì. Ẹsẹ̀ lẹ́yìn náà gbé. Number ẹ̀gbọ́n kò pọ̀lítì number 1 blogger. Okay, jẹ́ kí lórí let's start from Tik Tok. Àwọn tó tiẹ̀ ní orúkọ tórúkọ wọn ṣe pẹ́ẹ́lí, wọ́n lórúkọ Esabod tì, wọ́n bú Esabod wọn lógo. Ẹ̀yin náà fẹ́ lù, ẹ fẹ́ tẹ́rí sí i. Níjọ́ tẹ́ ti tẹ́rí sí i, mo ti lo ògo yín ẹ̀ ní rí bá ti ṣe ẹ̀ nìrọ̀ náà gbégbá. Ìdí òye ni pé kò sẹ́ni tó lè pa aago mọ́ Esabod lẹ́nu. Bẹ́ẹ̀ pé Sáídá náà ló sì ràn yín ká kọ́ntínú iṣẹ́ Sáídá. Ẹ̀pọ̀ ló ràn yín.
nítorí pé ẹ̀ ṣoríire ẹ̀ ní láárí. Ó yẹ kí òbò ṣáídà tó rè wọ́n jọ yín lójú. Ẹ̀yin ẹni òfò ẹni ìbàjẹ́. A ní ní tí ṣáídà ṣe ò dáa. Ẹ̀yin olórí burúkú, mo wo background yín, mo wo gbogbo yín, ẹ rí rádaràda. Ìtòpẹ̀rẹ̀ láàfà tí làbíbu olè 419, làbíbu olóṣùkà. Eégún àfìdí ẹlẹ́gẹ̀ẹ́ lẹ́rú òfò táyé ti di ẹrù ayé sí lára. Èmi ò ní dárúkọ àwọn tó ń wá. Amẹ́ríkà ti ṣetán láti wá clear gbogbo ẹ̀yin mùsùlùmí tí ń bẹ Nàìjíríà. Ẹ kú ojú lọ́nà. Mo kí gbogbo yín ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò King Esabod, the one woman battalion unguided bombardment. Màmá tó milé ayé títì. Bí àwọn èèyàn ṣe pọ̀ tó ń sọ̀rọ̀ Ṣáídà, kò sí ètò orúkọ yín jáde nínú newspaper, lọ gbogbo newspaper lánàá. Màmá Esabod played, màmá Esabod played. Ẹ̀yin olórí burúkú, ẹ fẹ́ táàpù ní ògo mi. Ibi tí sọ pé wá fún mi kí n lògo rẹ ni mímú ní slang yẹn for 10 years. Kò sẹ́ni tó wá fún mi tí mi ò ní dìgbò lù spiritually. Kó o máa gbé kùránù iná sórí. Kó o lo behave nínú Muhammed tí ń bá gbogbo ènìyàn fi tí ń bá àwọn ọmọ rẹ̀ lò. O ò lè mú Esabod. Kò sí Esabod tẹ̀sí ń bú yìí olùdùtì. Ìjọ́ wo lè yẹ bú mi tí mo sápamọ́ rí? Ìjọ́ wo lè bú mi tí mo sápamọ́ rí? Àmọ́ tí má dá yín lò, mo fẹ́ boost page yín ni. Àmọ́ èpè ní máa fi ràn yín lọ́wọ́. Máa fi reset brain yín. Ẹ ní rí bá ti ṣe ẹ̀ ní rọ́nà gbígbà ẹ̀ mọ̀lẹ́ ẹ̀ ní gbà. Òkè ìṣòro tí ẹ ò ní lè làjà gbogbo ìsíwájú yín. Mo tún ti rógo lo, mo ti lo tàfà, mo sì tún lo ọmọ tó ń fi kó kiri. Mo ti lò go wọn. Bó ṣe rí nìyẹn. Èmi ò ní láti mi ò ń ṣe ẹni tí ó fún yín fẹ́ẹ̀mù lágbájá. Because Ṣáídà ò fẹ́ kí kéèsì ẹ̀ òkú òǹlẹ̀ ni ló ṣe ń kó àwọn èèyàn jáde. Mo jẹ̀ tún ráwọn olórí burúkú, àwọn ẹni iná, àwọn àfáà kan wọ́n ń jókòó àdúrà fún Ṣáídà. Ayé yín ti bàjẹ́. Ẹ ní jẹun ọmọ, ẹ ní gèrè ọmọ. Ló gbé display fún wa tá a sì Ganu sí. Bẹ́mi náà bá gbérú ẹ̀ jáde, ẹ̀ Ganu sí. Òsì tí fi ń ṣe èèyàn. Èmi gan ló yẹ ti ẹ̀ gbogbo jáde torí òbò mi kò wúlò fàyè, kò wúlò fọ̀run. Ẹ ní ṣoríire. Ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbígbà. Ṣé o ẹ̀sìn mùsùlùmí yín pàmìtì? Ṣé bẹ́ẹ̀ máa ń sọ pé ẹ̀yin lẹ holy. Ẹ̀sìn apànìyàn, ẹ̀sìn àfáàtì ń gé orí àwọn kìrìsìtẹ́nì tán kidnap àwọn kìrìsìtẹ́nì. Òun náà láyé mùsùlùmí Nàìjíríà, ayé yín bàjẹ́, ayé yín pòfo pẹ̀lú àmì dúdú, àmì èṣù, àmì àṣetánì tẹ́gbé síwájú orí. You can't eradicate Christian in Nigeria. The British that gave Nigeria an independence, they are Christian. Stop kidnapping Christian. Stop terrorizing Christian in Nigeria. All the Muslim country, they are rich, they are prosper. They don't put that religion on their forehead. Àfẹ̀yìn olórí burúkú ẹni òfò, ẹ̀sìn àṣetánì. Kò ní dá fún gbogbo ṣèyíkì lọ́rin, kò ní dá fún gbogbo ìmáàmù yín nílọrin. Ẹ bring it on. Èmi ò ní dá àwọn ọmọ kéékèèké yẹn lóhùn. Ẹ̀yin olórí burúkú, whom Muslim help. Ẹ ń balẹ̀ ayé jẹ́. In broad daylight. Ẹ ń pa àwọn èèyàn ní Benue, ẹ ń pa gbogbo àwọn Kírísítẹ́nì, ẹ ń kidnap wọn. Torí pé mọ̀ pé ẹ̀sìn ìrọ̀rùn ni ẹ̀sìn Kírísítẹ́nì. Èmi ò ń ṣe Kírísítẹ́nì, mi ń ṣe Muslim. Because ẹ sọ fún mi lórí social media, pastor wo ló ń ṣe fracas? Ṣé pastor lọ́tà tó ń bu ni? They will not answer you. Wọ́n bú àfáàrà kan oníjàlárí, kò ní dá fún ìyàlá ìyá yìí. Ọkọ̀ ìyá yín sọ̀rọ̀ ìfẹ́ máa dún. Nígbà tájá ń jẹ ilé ìgbẹ́ lọ́bọ̀. Ibi tẹ́mi tí ẹ̀ bá dé, ẹ̀yin tí ẹ̀ gbé dé èjì mi, bẹ́ẹ̀ bá ti ní kú sọ́nà bí ìfín, bẹ́ẹ̀ bá ti ní fi ń ṣe àwàtì. No one's to help Nigeria president cannot address the terrorism in Nigeria. If America interferes, there's nothing bad. Wọ́n ti ẹ̀kúkú da gbogbo ẹ̀rù. Wọ́n ń pariwo Tinubu, àwọn ò pé Amẹ́ríkà kò wá dá sí o, kò ní territory o. Ṣé gbogbo ìlú tí Amẹ́ríkà lọ bàgẹ́ ṣọ́ ní territory ni? Israel kẹ́ tètè mú iná tí ń pa wọ́n lábẹ́ ilé ní Nàìjíríà. Ṣé Amẹ́ríkà ń gba permission kó tó lọ bọ́ǹbù lù ní? Bó sì sọ pé ìlú yẹn náà Sodoma àti Gomorrah ni kọ́ ló ń parí. Ìlú ọ̀dájú, ìlú rádaràda, ìlú òṣì, àwọn aṣọ òṣì máa mọ̀. Ẹ̀yin tó wà lórí Facebook wọn kàn ní kí wọ́n wà láti pé mo ti wà lórí
TikTok and Mapa Facebook. Join me on TikTok, Esabodofficial. Join me on YouTube, Esabod. Thank you on Facebook. Bye. Ká máa wo fóònù báyìí, mo mọ̀ yín àwọn tí wọ́n ń kó fóònù bíi ogún síwájú orí o. Èmi mo mọ̀ yín gbogbo yín, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò tí ẹ ti ń retí ètò One Woman Battalion Unguarded Bombardment. Èmi ni wọ́n kọ̀wé yẹn fún. Gbogbo ẹni tó bá ń lo One Woman Battalion ṣe rí i pé you cannot do without Esabod. Èmi ni wọ́n kọ̀wé yẹn fún 4 years ago tán ṣé mo tẹ̀ ní sample ìwé yẹn níbí kí n fi hàn yín. I'm the only One Woman Battalion. Nígbà gbọ́ orí nígbà wọ́n kọ̀wé yẹn tán lọ tà ń bú ṣọ́ọ̀bù tán sọ story nípa One Woman Battalion Esabod. Ta ni èyí náà fẹ́ fi tipá Olúrẹ̀mí Olújọbí, you are welcome on TikTok. Àyà Àtàndá collections gbogbo Lagos ó ń ta àwọn beautiful attires. Please help us patronize. Àwọn tí mò ń dárúkọ ní ẹ patronize o. Àwọn tí máa dárúkọ ní táwọn ẹ̀mí Ọlọ́run bá ti darí sọ́dọ̀ mi ní kẹ́ bá wa patronize. Má ti ń dárúkọ wọn ẹ follow wọn. Mary Jane Gbémisọ́lá, another philanthropist. Bí ẹ bá ti mọ Mary Jane ní láti tọrọ owó mọ́. Ẹ wá gbọ́ ìrọ̀rùn ló bá dé. Mo ń bọ̀ lórí YouTube láti wá kí i. General, I want them to come to Nigeria. Whether wọ́n wá based on a religion. Àní Nàìjíríà yẹn àwọn kan gbọ́dọ̀ lọ kílù Nàìjíríà lè dá. Àwọn abitan Tinubu, I don't give them permission to wọ́n gba permission kó tó lọ Libya ni. Amẹ́ríkà la pé ẹ̀yin ní nǹkan ìjà ní Israel kẹ́tìtì ìbí ẹ̀gbẹ́ pé Tinubu update tó lọ sí wọn kì í sára rẹ̀. Ta ló tó fún mi ń fi lára gbé bọ́dì bọ́dì ìyálóde Philadelphia ó ṣe ìjòyè ni ẹni wọ́n ní ẹni báyọ̀ ọkùnrin kẹ́ ẹ gbówó fún olówó ní ń joyè èmi máa jẹ́ tẹ́rí sóyè èmi ní ń bá àfin jẹ́. Ọmọlára Omila ní you are welcome my baby. Ìyá aláṣọ tó ní blessing unique hub. Wọ́n ń ta bra, wọ́n ń ta G-string, wọ́n ń jà pọ̀. Gbogbo ẹni tẹ́ ń bọ̀ wá sí patí mi ní Houston, Texas, my 65 years birthday celebration. Ẹ lọ ra G-string lọ́dọ̀ Ọmọlára Omila ní àtúnṣe. Torí G-string ẹ̀ àǹkó la fi ṣe. Torí àmọ́ tọwọ́ bọ̀ yìí ń dì ní. Gbogbo ẹni tó bá ti lọ́wọ́ different pants tó bá yàtọ̀ sí G-string ọkùnrin amú àdẹ̀mú tó bẹ̀rẹ̀ ìyẹn la máa fi ṣe Esabod night ní on the 3rd of April. A máa fi ṣe Esabod night ní on the 3rd of April. Tí G-string bá pé búlù ní G-string támú tó bá wọ pọ́pù ò ní wọlé o. Kódà á tún fa pátá òun ìyá mọ́ nídìí. Ẹ̀gbọ́n gbogbo pátá tèmi ní tẹ́ fi máa ń wọlé kóòdù tẹ́ fi máa ń wọlé ní pátá. Dèjì Mùyíbí Dèjì. Àwọn Dèjì sì máa ń lo wọ́n sọ mi pé ó lò ó. Gbogbo Dèjì ni máa ń lo ó. Gbogbo Dèjì tí mo rí wàhálà lálùbárí kọ ọmọdé mi náà ní ọmọ ọba kan tó ń jẹ́ Dèjì very quiet, is a bank manager. Gbogbo Dèjì ni wọ́n ń lo ọlọ́wọ́ Dèjì. Mary Jane olóríire ọkọ mi, you welcome. Lábísí ọmọ ó ti lọ. Raga JPEG yẹn picture tá a bá ń lò ní JPEG. Ẹ̀yin máa good nínú kọ̀mpútà. Thanks for your gift anyway. Mings is my teacher. Follow Mings, especially if you don't know how to operate a TikTok, how to monetize your TikTok, how to maneuver, how TikTok can pay you. Ọdún ẹ̀ mo ti máa ń gba lecture orí platform ẹ̀ ni. Àwọn ọmọ ti fún Tẹ́dọ́ Gabriel. Ẹgẹ́ ń kí wọn bẹ́ẹ̀ mo ń bọ̀ lórí YouTube. Onígẹ̀kúgẹ̀ ni mi wọ́n ń fún mi ní gift lọ́wọ́ ẹgẹ́ ń kí wọn. Ẹkún mọ̀ pé ń lò àtẹ̀nù ni mí tí n fi ẹ́ dé wíìgì nìyí o. Wíìgì Flora ni MBWA. Ọlọ́run orí mi yìí gan kì í gba wíìgì kì í gba kankan. Paradise, you welcome. Lábísí ọmọ ìyá custom. Yo, àwọn èrò tẹ́ gbẹ lọ dálẹ̀ o. Abídèmí Adéyínká. Bí ó yẹ kí TikTok kó improve àwọn test wọ́n ti kéré jù kán ṣàánú àwa tójú wa ti ń dalẹ̀. ọmọ le thank you. Gbogbo ẹ̀yin tẹ́ bá share gbogbo
chat mi ní orí TikTok, a ó ṣe nǹkan rere kan yìí, a ṣe owó kan yìí bí ọdún yìí ṣe ń lọ sópin, a lè dín ìmẹ́rù mọ̀ gbà fún rájò ní gbà fún gbádà. Wọ́n ní ṣàdúrà fún àwọn tó ń bá mi ṣe ìmọ̀ ṣàdúrà fún. Ní ọdún yìí gbogbo lẹ́tà tẹ́ kọ ẹ mọ̀ rí èsì ayọ̀, èsì ayọ̀, èsì ayọ̀, èsì ayọ̀. Àní ọdún yìí tó kù oṣù kan, tó kù òkúta tí fẹ́ẹ̀ bọ́ sóṣù kan yìí ní orúkọ Jésù, happy new year. Ẹ wo kọ́kọ́rọ́ ire, ẹ wo kọ́kọ́rọ́ ọmọ, ẹ wo kọ́kọ́rọ́ àlàáfíà, ẹ wo kọ́kọ́rọ́ gbélé gbòpá láṣẹ ni mi ò dá lábẹ́ nítorí ọmọ aláṣẹ ni mi kò sí tí mo béèrè tán lọ́run ò fún mi. Ní máa ní mo fẹ́ mọ̀ lògo àwọn ọ̀tá mi, ẹ kúrò àpẹẹrẹ mò ń lò ní wá fún mi kí n lògo rẹ̀ ni. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹyẹ tèmi gbà mí, ẹ ṣe mo dúpẹ́ gbọ́ ẹ. Then back to YouTube. Bí Bangbala, happy Sunday to you too. Pastry TV, thank you very much. Ọmọ aláṣàbí, you are beautiful without wig. Torí ọ̀tá agé ni ẹni pastry ò ṣe oríire ní tó bá ṣe oríire mò ń bá MBW kún ẹ̀ ní òní kí n ṣe yín ti rò pé ò lè ṣe oríire díẹ̀ ò bá jẹ́ fáǹsì ò lè ṣe oríire ọ̀rọ̀ torójú ẹ̀ ò lè rí nǹkan rí ò sì lè pàdé nǹkan rí kí n lè ṣe wíìgì yẹn rọ wọn á bá Flora polówó ẹni ò ṣe ẹni àdánù bílẹ̀ kí Sùdóyin Sàláwùdín ìwé kan níbo ní natural hair mi fine ṣé mo fine láti ilẹ̀ níbí mo lo natural hair mọ ọ́gìlì bí mo lo irun mọ wọ́kì irun ní ẹ wò Flora MBW olùsí bóyá àlàyé orí àlàyé mo dé wíìgì sí Dúpẹ́ mú ìbí ìwé kan Ayọ̀délé Olúbàjò my darling níbi ọ̀gẹ̀ máa ṣe oríire wàá ṣoríire ó lè ṣoríire. Mo ti sọ pé gbogbo ẹni tí ò bá ti dá 18 karat mọ̀ tí wọ́n ti dá gold mọ̀ wọn ò lè ṣoríire. Ìwọ náà ò rí wíìgì rí àti ṣoríire dọwọ́ Ọlọ́run bí ìwọ náà bá ń tajà bá yóò ṣe fẹnu bá ṣòye oníwà ṣe yẹ lágbá tó bá ń tajà a yóò fi ẹnu bọ jẹ́jẹ́ ní orúkọ Jésù Kristi. Ó ju bẹ́ẹ̀ lọ mo lémi ò ní fáǹsì followers mo ní ìpèsè pọ̀ nílẹ̀ yẹlẹyẹlẹ irun tí mo dé Flora MBW oríṣiríṣi design lónìí lórí TikTok Flora MBW lórí Facebook MBW lórí Instagram Melissa Beauty nígbò wá ní pé irun òfìtì mi o kí n lo natural hair mi o ṣé mo fine tẹ́lẹ̀ nígbà mo lo natural hair gan ṣé mo fine ibi tí mo dàbí ràkúnmí ó wàá fi ràn mí lẹ̀ Eze Silva ó ní Omiyale is watching from night duty ẹ̀fọ́ Omiyale máa wà òkè. Omiyale máa wà òkè lẹ́yìn tí mo ti wo ṣáàtẹ̀ lánàá yẹn mi mọ̀ bí ó tún ti jáde mi ì fẹ́ wò torí mi fẹ́ fún un lésì. Ètò ní bantiri banfọ̀ náà sì òkè ń jà níjẹ́ tó wá bá mi rútùn dá mo ṣe ní fídíò ẹ̀ tó ní ń wá jà tí n bá wá bá ń kọ́ ẹgbẹ́ fílẹ̀ you are welcome. Ẹ̀yin tẹ́ wá ṣoríire níbẹ̀ yẹn tí ẹ ṣoríire tẹ́ ń bó lórí ire pé tẹ́ ẹ tún wá ní owó jù mí lọ tẹ́ ẹ wá ní lọ́ọ̀lẹ̀ àbí tẹ́ ẹ nàgà láti ní ó yá ẹ mọ́wọ́ yín wá nínú ẹni lólo òbíìrì ó yá mọ́wọ́ wá yín ẹ tẹ́wọ́ yín ó yá 2026 à ń lọ sínú ògo à ń lọ sínú ògo àní November làwà Sansi ti dé o ẹ rọra kọ́mẹ́ǹtì mi ní ká kọ́mẹ́ǹtì orí Facebook o ṣé Sansi ti dé òun máa ń búlọ́ọ̀kì ìṣeré níṣẹ́ tiẹ̀ ní that's my adùn ó ti wọlé Sansi you are welcome Sansi braids à ń lọ sínú ògo ó yá sínú ògo ó yá sínú ògo ògo táyé rí lára yín tí wọ́n fi ń pè é ṣé Ganu the hair is beautiful lórí burúkú ni wọ́n ẹ̀mọ́ tó máa ń ṣe ni tó bá raṣọ tó beautiful wọ́n ẹni tí ò yọ ọ̀pọ̀lọpọ̀ yín ṣẹ̀kọ́ bó ṣe ní pé irun yóò finance máa ṣe àwọn wá pa self-esteem ni àwọn wá pa self-esteem ni ìpè mo máa ń fúnrú wọn tó lójú wọn ò lè rí nǹkan rí. Chanel glasses ní ìsìn ó lè sọ yí pé kinní kan wọ́n fẹ́ pa service kò lè jẹ́ èmi ìpè pọ̀ nílẹ̀ yẹlẹyẹlẹ inú tí mo fi ń gé àṣẹ tí mo fi ń ṣe wíwà tó gbọ́ mo máa fi wọ̀nyí lépè simple as ABC gbogbo ojú tí ò bá ti lè appreciate nǹkan kiri torí Versace 18 ní ìsìn tó sọ pé pàdà ni wọn ò lè ṣoríire
tàbí tó rí gbogbo etí tí mo tò sọ́wọ́, wọn ò lè ṣe oríire. Mo dẹ̀ máa ń sọ nǹkan fún yín lórí social media wípé tó o bá ti dá màmá àsọdọ̀ mi, tó o bá ti dá panda àti original mọ̀, torí màá sọ fún yín pé o ò ní fojú rí nǹkan rí. Táàtì mi ò dẹ̀ sọ fún under 40. Under 40 kò behave ara ẹ̀, kò tún dá kó tún gbé ẹrù èpè. Èpè á máa jà o. Nígbà mo dora dé irun gẹ́gẹ́ tó ní irun yìí ò fit mi kí n lo natural. Ṣé mi ì ní fún un lépè? Ẹjọ́ sọ orí ìyá aláyẹ̀ mo dé sí. Ó fit mi kò fit mi ní mi ṣe ń ṣe makeup torí mi ì wọ́kọ́. Mommy will just message me. We are only mommy, you are just messing and you turn it to cause. Èmi náà mẹ́sì pẹ̀lú pé ní àjọ mẹ́sì nígbà bá ní kò ní fojú rí nǹkan rí. Máa ṣeré ẹ lọ. Comment lórí YouTube, you are only messing with me. You are only messing. Èmi náà sì fi pè mẹ́sì pẹ̀lú ẹ. Gbà fún rájí ń gbà fún gbàdà. Ó ṣe oyè yẹmi. Gbà fún rájí ń gbà fún gbàdà. Ìwọ mẹ́sì pé irun tí mo dé kí n ṣe kò fìtì. Èmi náà dẹ̀ sọ pé ò ní fojú rí nǹkan rere. Jájọ mọ́ mẹ́sì bá ṣe jọ mẹ́sì. Bá ṣe jọ mẹ́sì tipẹ́tipẹ́ ni. Káwá wò ìtọ́lọ́wọ́ ó tẹ̀wọ́ gbà. Yìí ní kẹ́ wá appreciate ní tí mo lò. Yìí ní kẹ́ wá appreciate kọ́ọ̀dù etí tí mo lò. Etí yìí ní kẹ́ ẹ là. Torí ọmọ tí ò bá ṣoríire tójú rẹ̀ ò bá rí nǹkan rí ò lè dá mọ̀. Ẹ̀yin onígòdò ẹ show love. Ẹgbẹ́ táyé máa fojú rí nǹkan rí o. Àmọ́ rẹ̀ di kò kàn mí. Èmi ló ní sí wíìgì. Nígbà tó ní sí wíìgì ṣé ń ṣe pé ní wọ̀ṣẹ́ fún mi. Ṣé pé kọ́? Mo lo nǹkan tó mo wà comfortable. O mú mi lépè kì í ṣe pé natural. Mo sì fún ẹ lépè pé ò ní fojú rí nǹkan rí tó ò rí ni. Ọmọ èkó ṣì lọ má jẹ́ n block ẹ lórí YouTube. Kó ṣì lọ don't come and divert me. Láwọ̀ ẹ̀kọ́ fún mi lò. Láwọ̀ ẹ̀kọ́ fún mi lè yìn ní sí. Dó ó ti ń yún mi but yìn ní sí. Torí ọmọ yìí send àwọn wíìgì tó pọ̀ fún mi gan. Tó yẹ kí n máa bá fi advertise. Ẹ dẹ̀ mọ̀ pé mi ń fi nǹkan korí mi. O ò wá rí gbogbo nǹkan sọ. O ò rí tí ń kára rings tí mo lò. Irun ìlú kọ́kọ́ mú. Ìjọba tún ti rí ìmọ̀ fún lépè. Mo jẹ́ máa tápá stick níyẹn ìmọ̀ fún lépè títí ayérayé. We are messing, both of us are messing together. Kí àjọ mọ́ mẹ́sì. Ẹ kó ṣe. Ẹ̀yin olóríire orí TikTok jàre. Ẹ̀yin tí ayọ̀ ní abá yín kalẹ̀. Bàbá àṣírí ayé ọkọ mi. Oye bàbá àṣírí ayé mi mọ̀ tá bá gbé òkè kíní ò tiẹ̀ tí aláìtì pé kí n gbé yàn wọ̀ yìí. Ó yẹ ìbá ní kó wá fi irun ìkí mi. Flora MBWA. Handmade ni. Wọ́n mọ̀ jẹ́ kí dì ọmọ òṣì pastry yẹn mọ̀. Wọ́n máa ṣì máa faramọ́. Wọ́n ju orí gan tí ń gbóná. Láti kékeré mi fẹ́ kí nǹkan kan ràn mí. Bọ̀kọ́ mọ̀ yẹ pé èèyàn yìí gbóná ọmọ gan mo ṣe tó ní mọ́mì kí n bá ń lò. Okay. Alájà ìrọ̀rùn Manchester dark light lórí YouTube ní natural colour mama. Natural colour ni. Yìí ní láti ṣe makeup. Ṣé mo ní pimples ni? Ṣé ọrùn mi gẹ́ra ni? Nígbà tó ọrùn mi ò gẹ́ra, nǹkan jáàyè ara mi. Yìí fi kẹ́míkà bora. Ọwọ́ mi ni. Ọwọ́ mi máa rí funfun ní. Kò tí gbá káwa gan ni mo lò. Listen. Diffuser tó pè ní 1 million. Ọwọ́ mi máa rí. O ní wọ́n há fún kíní Priscilla. Sórí Priscilla and Juma. Tó pé mi náà láwọn diffuser ti yẹ kí n tàn. Ṣètì. Ó ṣàrí JP tó wá fún ọ ní Tanzania. Jẹ́ ká pè jáde. Tí Lizzy ní diffuser tó máa ń lò ṣọ́ọ̀bù ní is millions. Lizzy. This is from JP, Juma and Priscilla. Ìlú wọn tàbí tó ní diffuser tó máa ń lò is over millions. Ó rò pé owó máa sá fún ẹ, Lizzy Anjorin. Ògo ti dágbére láyé owó ti sá fún ẹ. Torí téèyàn bá ń sọ fake, ìwé tó fi máa ń narrate millions. Fóònù yìí millions ni. Ilé yìí millions ni. Kò tún wá ní millions wá ní multi-millions. Owó ti sá fún ẹ. Jẹ́ n kọ́kọ́ ṣe tiẹ̀ pápápá ká tó wá lọ sórí chat wa. Mo ní tó bá ti ń sọ Lizzy kàmíkún ara má kàmíkún má kàmíkún àwọn tó kórìíra rẹ̀. I'm a professional e-blogger and speaker.
so yẹ gbogbo nǹkan tí mò ń sọ yìí ó yẹ ká máa gbé lọ sórí blog news wa ni but a máa try láti járe until you stop lying. Ó jáde ní agbọ́n lórí aago èmi ti sùn mo tètè sùn lánàá ó ní aago 4 ló ti ń ṣe ní ìdájí ló ti ń ṣe ṣépè fún ìṣẹ̀dá gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ̀ ìṣẹ̀dá àwọn tó patronize ẹ̀ ìṣẹ̀dá àwọn tó wà nínú ilé ẹ̀ ìṣẹ̀dá aṣọ tó ń tà ìṣẹ̀dá gbogbo ọmọ tó gbé dání ìṣẹ̀dá ẹ̀ létí wọn ló sọ pé ọ̀tá anonymous àgàn wá ní ọ̀tá rẹ̀ ó máa kú mọ́ ọ̀tá ìyá rẹ̀ lójú. Lizzy ká ní èmi ní ẹ̀ kò yẹ kó máa ṣépè ikú torí a gbọ́dọ̀ pa ẹ̀ torí tó o bá ní gẹ́ fámílì ikú bó ṣe máa ń pe kú yìí èmi sọ pé àkúdà ìyá lọmọ ìṣe ó mọ òun àti kú máa fẹ́ ran ara wọn. Mo play díẹ̀ nínú show yẹn lórí Instagram lẹ́ni wà ìyá ọ̀tá anonymous àgbè sí ẹ̀wọ̀n máa kú ní wọ́n máa kú ikú yìí náà láti ń bọ̀ láti di ọdún 6. Àwọn tó wà lọ́dọ̀ ẹ̀ ló ń ya wèrè tí wọ́n ń kú diplomatic ó kọ́ lédè French diplomatico ó yẹ yẹmí mò ń rọ́wọ́ yín ṣe fún mi mò ń jẹ yes ẹ rò pé èèyàn kan lè bomi kó dún mi mí gùn òlójú tí you can't shame the shameless. Ṣó yẹ ó wá ń ṣépè fún number 1 ó wá mò ń wo ṣó ẹ̀ gbà mò ń wẹ̀ ó ní gìtá fake tí anonymous ń ṣe máa ń da tó ń gbé sọ́run ó ní intellectual property. I will go on Facebook. Do you know the meaning of intellectual property? Before you can claim any intellectual property, show trademark àwọn góòdù tó ń lò. Ó dàbí kọ́ọ̀dù tí mo ti ra kọ́ọ̀dù ní ìsìn. Ó mọ̀ ti ṣe díẹ̀ o. Mo fẹ́ kó máa fi hallmark àwọn góòdù ẹ̀. Ṣùgbọ́n máa fi hallmark wọn hàn. Mi ti ẹ fẹ́ bọ̀ náà. Máa fi hallmark wọn hàn. Anybody at least wọ́n ti kọ́pọ̀ ìkọ́ọ̀dì. Mo ṣe máa sunkún wípé 18 tí mo lò wọ́n kọ́pì àbí ríǹgì 18 tí mo lò wọ́n kọ́pì. Duplicate ní ilé ayé. Lizzy, duplicate ó ní ilé ayé. Ọmọ àwòsí ìyá ìfáyín gan ìyá ń jẹ́ lọ kí ìyá rẹ̀ mo fáyín mi ìfáyín kìló kan ó fẹ́ nà kó sí mi ni ẹ fẹ́ gba fọ́tò ẹ fẹ́ gba òbò mi bíi ti sáyédà ni wọ́n ní mo fáyín o kẹ́kọ̀ọ́bìnrin sọ àwòsù kò sí èèyàn gidi nínú àwọn àwòsù tí mo mọ̀ tájọ́ ìdàgbà ní UK ògbó olóbò wọn máa ń lé kí o kíní kan àwòsù ìyá ìfáyín ṣá ìyá ní í jí ọ bọ́lọ́mọ yìí ẹ̀ tó fáyín tó kún bọ̀ mọ́ jẹ́ kéde ọmọ òsì yẹn mọ́ ẹ̀ má jẹ́ kéde yẹn mọ́ ẹ̀ èdìdí ìdí bàárà o torí mo rí tí gbogbo yín ti ń kọ́ lórí Facebook lẹ́ẹ̀kan màmá ò ní pẹ́ ṣe wíìgì màmá talk about the latest news from president my blog is a saver never tell me what to talk about. I have blog where I blog news global news I know what so you can't speak me ṣé ọgbọ́n ò ṣe eré saver wọ́n gan fẹ́ gbé pè lórí YouTube ó pẹ́ ilé yẹlẹyẹlẹ. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ ó kà ní ẹ gbàgbé pé irun súùtù mi oná nìyà ṣe ń jẹ ní Nàìjíríà ẹ mọ̀ wo orun mi máa ní ẹ concentrate lórí eyín gàtàgàtà tí mo fi ń bá yín sọ̀rọ̀ ẹ lẹ́sìn sí mi eyín bí eyín làbíbu olè gbọ́mọgbọ́mọ ẹni tó ń fòṣù kàgbé kokéènì cut mo ti sọ fún àná ẹ tájù panla máa táṣìírí ìjọ ń bọ̀ kí aláya yín tó dórí social media lèmi ti máa ń bá ìjọba wí èyí kọ́lé sọ fún mi tí ń sọ àwọn ìdún tẹ̀sí ń gbé jáde ní ènìyàn dá wọn lẹ́yìn ọ̀gá wọn lẹ́jìyà rẹ̀. So intellectual property when you are reporting or somebody reports your video social media Facebook will give you an option. Do you want to share the revenue with the owner?
torí a mọ̀ pé lórí burúkú àwọn ọmọ Libya ló kó jọ, àwọn ọmọ Egypt, àwọn ọmọ ọ̀dọ́, àwọn ọmọ rádaràda ló kó jọ. Let me enlighten you. Ìjọ ń gbéná sí fóònù yìí. Fóònù tí mo máa fi ń ṣe TikTok gan kọ́ ni mo mú sọ̀kalẹ̀ mọ́ kan ní kí n sáré ìwé ilé yìí. I can claim for intellectual property because I have a registered company and I have a copyright certificate. Unless I don't want to flag your page. But if you don't flag your other pages, YouTube is my area of concentration. I do bomba YouTube with my copyright certificate, which I will show you. Torí o lo intellectual property. Options were to feel win unless the pay Nigeria government will kàwé. Only all voice. The first choice when you are reporting a video, do you want to share a revenue with the owner? You can take yes. Second one, do you want to submit an appeal? And if you are not the originator, you can submit the appeal. Of course, number 3, is it for the public usage? Public usage is for everybody. Because I need to enlighten you. You know, I'm a web developer into the herbalist. Mama want to laptop share everything. With them on social media. Anybody woman low voices mingo. Big Martini, Ubumida Bukula, Oho ye, Moni Horobo, Ubumimba Yokunge, anybody can use it. What a look. I don't think anytime you voicing me, I've never confronted you. Because it's a public usage. I said it in the public. If I don't want anybody to use it, I will not say it. Show to my copyright most of me. Anybody can use your voice. Shinde or file a copyright. Nyasoko to shele. Any ko file copyright ko make with Facebook ko mayo. Mama report pages kan. O file copyright ko make with Facebook mayo. To ba jẹ́ pé is for public consumption. Just an then secondly, Lizzie, you are not in the position to accuse anybody copywriting your work. You pay people shows every day. I don't know why can you get adigunjale. Tí ó fẹ́ kan rọ́bù lé o. O lè ṣe show láì má play kini. Láì má play voice here, including my show. Gbogbo show yẹn ló máa play. To the extent pé even displaying the pictures is copyright. Mo sọ fún ẹ pé you are not educated. Tó bá kàwé ní jẹ́ kárí you cost service tó ṣe nígbà tó kàwé tán. Oh, law school rárá. You are not educated. Block. Are you getting what I'm saying? Tí o bá kàwé ni, you will be able to know what a copyrighted work. In as much you are using people's voice. Ìwọ ló lórí adigunjalè tó wà lórí social media. O ti lo tó gbé abẹ́, o ti lo ti ọkọ̀ single girl, o lo ti Ìyábọ̀, o máa ń lo tèmi, o máa ń lo ti Moinmoins. O lè sọ̀rọ̀ without playing people show. Àmọye ìgbà ló máa report page me. And I've never reported you. You know why? I want to report that report. And I will never report you that you are copyrighting my work, especially Lizzie and Johnny. It's an evidence to use against you in the law court. Because iṣẹ́ tó bá ṣe, wà máa ní wá gbókù ọmọ sí. Wọ́n máa sin ọmọ ní kọ́dún tó parí. Ikú máa pa wọ́n kọ́dún tó parí.
How will I don't know why people are flagging all those pages, but all those shows of yours, but man download it. In as much, me fún ẹ ní copyright certificate to copy my voice. Olórí burúkú ọmọ òfò adigunjalè oní. I just wonders on this social media. You think that, mind your comment on TikTok, because my admin is there. That is Zancy Braids. Oh, I'm there. I'm managing the one on YouTube. Anybody, I just share them off. Child of God, block. Are you getting me? You don't have every right. Thomas, do you know the meaning of copyrighted work? Registering. Do you know the meaning of it? Show me to me. It's robbery. Don't you get me? Yes, Coco. Block. I don't know what you mean, but block. So, admit what you couldn't bear any. I just block, I don't mute. Go and bring another page. I don't just block. Somebody talo jale ju ní orí social media with my knowledge as a veteran blogger. Lizzy Anjorin is number one. Wà máa ní ẹja play show wọn kò fi dá wọn lóhùn. It's robbery. You can download any other show for your presentation in the law courts. Playing them is robbery. Ayé ti bàjẹ́ Lizzy Anjorin. Ọlọ́run jẹ̀rà. Number one, copyright is robbery. Oh, yàtọ̀ sí burglary olè tó já wọnú ilé tó wá kó nǹkan. Go and Google it. Copyright is robbery from DCMA. It's a digital stealing. You don't need to use anybody's voice. But I will memorize. Because olórí burúkú ẹ olóṣì, òun sunkún 24 hours a day. You don't have a retentive brain to retain a chat. Téèyàn bá ṣe chat is for me to come and analyze it. In as much to show photo moimoi lórí page yẹn is a copyright. Kí moimoi ṣá máa screenshot it with your name. It's copyright. Kí ló wá ń pè ní intellectual property? Yeah, robbery is DNA. Then listening kankan. Ẹ rí pé àwọn ọmọ tó ń bá ṣiṣẹ́ they are underage, training them for robbery, for kidnapping, for killing. Now, ọmọ reason tó fi wà dangerous. Tó bá play iṣẹ́ oníṣẹ́, mo lè sue Facebook tí ó bá yọ. Ara nǹkan tó jẹ́ kí Facebook kó wà bankrupt lónìí ni. So kò ń fi copyright ṣeré. YouTube tí ẹ fi ń ṣeré rárá. Torí wọ́n lè gba license wọn. It's robbery. Ló ṣe jẹ́ pé kán tó monetize fún ẹ, or tó bá join Facebook, or tó tẹ̀ join wọn without monetization, that is part of their terms and conditions. No copy of someone else's job is robbery. He's a thief. Ògbójú olè ní kidnapper ní Lizzy Anjorin. Tó bá ṣògbójú olè ní, you should have a gauge conscience pé wọ́n náà ń play show yẹn, òjì show yẹn. Wọ́n á mú voice ẹ̀ ní Ogbe Florida sí. Now, I'm going to show you what is copyright. Kí ni law to guide the copyright? Ó ń báyé Facebook jẹ́, Instagram jẹ́. Ló jẹ́ pé tó ń bá report ẹ̀, they will bring your page down. Let me show you my lawyer letter for YouTube tí mo wá ń support ẹ̀. Apart from pé mo register orúkọ mi, mo dẹ̀ register fún copyright. Ló ṣe jẹ́ pé mo máa ń gbé page ẹ̀ tí máa fẹ́ gbé page ẹ̀ lọ, because copywriting is against the law. It's against it.
ó máa cost ẹni tó ní TikTok. Mo lè sú ẹ̀ pé wọ́n gbéṣẹ́ mi kò dẹ̀ ṣe nǹkan kan. Ọmọ tó ṣe ẹ́, ó máa ń rò pa wà tá a wà lórí social media. Ó furo kó lè kó wa lẹ́rù pẹ̀lú àwọn ọmọ olórí burúkú ọmọ òṣì tó kó sínú ṣọ́ọ̀bù tó ń jalè. That is why you always inflate yourself. Wàá fẹ́rẹ̀ bí you are a trillionaire, you are a billion, o ti ń ṣiṣẹ́ látàárọ̀, kò ní iṣẹ́ lọ́wọ́. No, kò jẹ́ wá lórí, kò jẹ́ èmi. Tọ́rọ́dọ̀ mi ló ti kọ́ṣẹ́, mi ò dẹ̀ kọ́ níṣẹ́ ibi. Bẹ́ẹ̀ ni àwọn oní 5k, mi ò kọ́ níṣẹ́ ibi. Àbúrò kí n máa fi show ní voice ìṣẹ́ṣọ́. No. Because this is not about monetization. Read the guidelines before you join any social media. No copyrighted work. Tí n bá gbé iṣẹ́ àwọn newspaper, àwọn tí a jọ dàgbà síbi iṣẹ́ yìí, they share my own as well. Torí wọ́n ti dá mi mọ̀. Even it's a blessing tí n bá gbé iṣẹ́ wọn torí mo promote wọn ni. Wealthy connections, bro. Wealthy connections náà ni. So you get it. Ó wá ń pariwo oní mọ́ínmọ́ín, Monimus, oní Yínká Olóko, oní Saheed Ìbílẹ̀, Ìyábọ̀ Òjó, Farida, wọ́n petition ní kèrèkèrè. Èwo ló right jù fún ìwọ tó ló ga nínú ayé that you are exchanging verbal words? Atento lọ fẹjọ́ sùn ọlọ́pàá. Who is the criminal? You are the criminal. Ṣé alágbọ̀n ló pè ní mi ò tiẹ̀ mọ̀ bí nígbà tí ìlọ̀bì kan rí ó ní wọ́n lọ competition against alágbọ̀n. All those people you mentioned, jẹ́ ká wo tán gbé dání. Do they worth your action to reply you? No. Because blogger lèmi sọ̀sọ̀ mi ò gbé nǹkan kan dání mi àbáyé yín jẹ́ pẹ̀lú ọ̀rọ̀. Mi ò gbé nǹkan kan dání wá fún mi kí n bá yé ẹ̀ jẹ́ ni. Tọ́lá bí kò lè dàgbà kó ju ìyá ẹ̀ lọ. Monimus, she has an empire. Ṣorí costume tó ń tà yín, ó máa make ẹ̀gẹ́ tó ń ta gold lọ. Ìrèwò ló mélòó ló wà lórí gold? Ọ̀pọ̀ ní gold máa ń sọ wá ní kò sí rẹ̀ lórí ẹ̀. Because the price fluctuates every second. And again, fúnra Monimus ló ń lọ China, ló ń lọ Japan, ló ń lọ all over the world láti kó ọjà wà ní wholesale. Tó bá dẹ̀ kó ọjà yẹn dé, Lizzy, pálí mélòó ló kó wá? Ó lè kó pálí 200 tó máa dá sókè. Do you expect Monimus to answer you? No. Ìjẹ̀bi ló wá ń jà. I will only be lecturing you because you are a dimbat. Then, ọ̀rọ̀ tó ń sọ kò justify. Tó bá lo góòdì kan, Monimus ti gbé. Go to China. Sue China. And again, you have a trade. Wọ́n bí àmúrò ẹ̀pin ní olè ṣe trademark. It costs over $10,000 for me to make my trademark. Esabod. Nobody can trade with Esabod name. No open any website. Àwọn lawyers ló máa ń ṣe lé because wọ́n kàn fẹ́ nìyẹn lẹ́tà. Wọ́n sue ẹ̀ ní. So trademark yìí. Even I searched the last time I search your name, your company is not paying any tax, no register. You are not among the people to be claiming copyright. You can only sue Monimus or all other costume sellers if you trademark your gold. Uga o. Abájọ tó fi fẹ́ láti illiterate. Abájọ tó pé àwọn illiterate olófo, àwọn aṣẹ́wó olófo olódo ló ń follow ẹ̀. Abájọ tó fi kọ́ àwọn àrí ìkẹ́ wá yín ikú eléyìn vampire sọ̀tọ̀. I might be acting like an illiterate, mo kàwé. It's because I love my accent. I love my Ibadan accent. I'm so brilliant. Now,
gbogbo nǹkan tí Monimos máa lò against ẹni court ni nípa àwọn guitar àwọn costumes ẹ̀. Your haters can make the combination. They can put your picture, but it's not directly from Monimos. How will you justify it? You're going to do a lamentation with Monimos page. There's no way you can encrypt it. Monimos in polówó guitar. Of course, those people tí wọ́n náà ọjà wọn jẹ wá dẹ̀ gbé photo ṣe pé ṣe fake. But the first thing, these are the points Monimos is going to use in the law court, is a good trademark. Go there with trademark. Let me show you part of my trademark. Listen. Once you trademark, nobody can copy your work. A trademark there is like NAFDAC. Wari gbogbo nǹkan tán list owó yẹn fi cost $10,000 for me. Ọ̀tọ̀ máa sanwó òróró, ọ̀tọ̀ máa sanwó tùràrí, ọ̀tọ̀ máa sanwó candle. You will see my trademark now. What are you talking about? Ó wá ń sọ yí pé àwọn group tí mo dárúkọ yẹn wọ́n petition. You must be a fool. Do you think that Monimos will abandon a future? Kó máa ṣe rádaràda wà gbọ́mọ sí àgàn ní ẹ òbí mọ́. No. The best thing, they follow the law of bullying. Like me, I don't have money to sue no one. Tí o bá wà Nàìjíríà máa track ẹ wọ́n máa lù ẹ lúlù ní mi ìṣẹ̀ṣẹ̀ máa ń sọ. Àwọn tó ń dẹ̀ ń lù ẹ máa ń sọ pé Esabod wọ́n yàn pé kí wọ́n á ná wọn o. Nkíní kan wọ́n máa nà ẹ́ ní. Tó bá dẹ̀ nà ẹ́, trademark mi fẹ́ gbé jáde. Gbogbo product ló máa trademark. Aṣọ, góòdì, bàtà, trademark ní tó ń pè trademark ni. Ṣórúkọ ẹ̀ wọ́n fi ṣe pendant yẹn. Ṣé Lizzy Anjorin wọn kọ sára pendant? No. You are just a bloody illiterate. Ilé yín pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọlọ́run jónú ní kánsá lòun. You are a disgrace. Let me type trademark, you see it now. So it was a intellectual property. Do you know the meaning of intellectual property? In tí àwọn ní costume ń ṣe, we call it a second grade. Àwọn 925 is second grade. There's no law. Ló ṣe jẹ́ pé irú aago Raymond Well tí mo lò yìí, ó lè rí second grade torí wọ́n trademark sẹ́ni tó lè ta Raymond Well wristwatch 18 karat ju Raymond Well lọ. Ẹ rí pé wọ́n máa ń gbé sínú airport Raymond Well because it's thousands, it's millions. Do you know? Oh, Google alias ẹ kọ́kọ́ Raymond Well bóyá máa rí copyright ẹ̀ láyé. Ẹ lè rí copyright Raymond Well, they are 18 karat gold. Àwọn gold kan wà ó lè rí copyright ẹ̀ torí wọ́n náwó pé kò sẹ́ni tó gbọ́dọ̀ gbé jáde. Where's the copyright certificate, Lizzy? Document. Okay. Where's the copyright certificate? Ó rò yí pé ayé ìgbà tó máa ń lo mú ìwà Adéjọbí. Esabod ti jẹ́ pọ́n transfer rẹ̀ ẹnu mú fi bá ti ẹ̀ jẹ́ ẹnu ní trademark. So wá fún mi nígbà tó ní trademark certificate. How will you be claiming pé wọ́n lo costume gold tó ń lò? Even you reacting, it shows you are using fake. Torí ẹni tó lo gold ó mọ̀ pé gold ló ń lò. Ẹni tó lo gold mọ̀ lọ́wọ́ ara ẹ̀ pé gold ló ń lò. Ẹni tó lo costume. Òde kan náà gbogbo wọn máa lọ. Ṣé wọ́n á ti torí pé wọ́n fẹ́ lo gold kan lọ jalè? That is why in tí copyright tó fi wá ní. If you can't afford it, go for costume. Kí
ló bọrun ẹyẹ? Fake gold, acidic gold from Gambia. Olúba gbogbo ọrùn ẹyẹ is not skin tag. Wá because gbogbo pàǹpà dẹ́bi tí mo ti mọ̀ pé fake ló máa ń lò. Mo ta gold rí dáadáa. Kí costume tó dé, I'm talking of year 2000. Kò tí ì sí ní tó jẹ́ costume, kò sí nǹkan kan. Du àwọn GF tó ń tà bàdàn ní Nàìjíríà lọ. Tí o bá rí wọ́n ló máa ń ya design fún wọn ní Gambia. You told me pé Gambia gold ni. Bó dẹ̀ bèrè àdírẹ́sì ẹ̀ o fún mi. O dẹ̀ ní o mọ̀ọ́mọ̀ nígbà tó máa yí. O ló mọ̀ọ́mọ̀ láti máa pè ní Gambia gold torí o ò fẹ́ kí n mọ̀ pé because you are using a Gambia gold. Fún rẹ ló máa spray tó bá ra costume wà wá spray wà wá. Báwo ni gold ṣe ní? Mo fi àwọn certificate gold mi several times. Mo ní mo fẹ́ máa rí o lè ra kò sẹ́ni tó ra gold tó wọ́n jù láyé bó ṣe sọ pé o máa ra gold 500 million naira kò má ní certificate. Mo dẹ̀ máa sọ pé kò fi hallmark ẹ̀ hàn. You refused. You don't have the hallmark because they are all fake. Àwọn kan tó pè ní you can say 925 because they are fake. You cannot say nobody should copyright you. You are on social media. Ó lè yẹ pé bí mo ṣe wọlé ní ìsìn kí ni ìgbà mo tẹ̀ torí lè tó mo kó dé nínú àwọn aṣọ mi tó kí ọmọ tí wọ́n ti pé mo kàn tẹ̀ wọ́n tí pé kí n tiẹ̀ wọ nice kí ni kan. Cheap ẹ̀ wà. Ó mọ̀ bóyá wọ́n náírà mo rà. Àwọn olówó dẹ̀ rà ní 1 million. Bó ṣe sọ lẹ́nu yìí pé bàtà tí ìyàbọ̀ wọ́n gbà tó ṣe ìyàwó 20,000 ní Koji. Ìyàbọ̀ wọ bàtà 20,000 naira. Ó wọlé sí 25,000 naira. Àmọ́ àwọn tó lówó ìmọ̀ ní gbogbo wọn àwọn kò bá náà wọn àpàtẹ. Wọn ò ṣe sọ pé nítorí you are fake. You are not what you are calling yourself. You are nobody. Get to the research. Show them tí àrò ọba cast mo ti dá 2009 when 1996 àbí wọ́n pè 1996 G-Wagon òkú G-Wagon. Ó dẹ̀ rí tí Ìyábọ̀ ń gbé new G-Wagon. Ọ̀tọ̀ ló fi G-Wagon yẹn ṣe show. Tó bá wá fẹ́ bẹ̀rẹ̀ ṣe wà ní mi ní kété èèyàn má da mi ń léèyàn kiri mi ń wógo èèyàn kiri wọ́n wógo oníṣòro. Sorry, that is what we call a self-appraisal. Let people talk about you. Mi ìwà dẹ̀yàn kiri Ìyábọ̀ wá ṣubú ẹ̀. Ta ló ń wá ṣubú ara wọn báyìí? Ta ni ò ní sìn? You. Yẹ́ tó ti bá mi sọ̀rọ̀ sórí kòtò lọ́rùn mi sórí gbogbo torí mi ò rí tí ẹ̀rù má ti ju lámbà lẹ̀ mo ti sùn tèmi kò sí tó kàn mí mo ti fi sìgá àti kọfí àbí kóòkì mo ti fi ṣe step down mo ti sùn tèmi. Wọ́n á lò jáde láago 4 ìdájí after tó ṣe ṣáàtì bíi 3 oníwọ̀n competition fún ẹ you get the first point I said moin cannot descend so low to reply you because number one people can even reply you ọ̀rẹ́ ò kì ní sense. Ọ̀rẹ́ ò ní túmọ̀. Ọ̀rọ̀ tó ní túmọ̀ lèyàn máa fi sí. The only thing tó máa ń jáde lẹ́nu ẹni pé wọ́n máa gbókù ọmọ sí àgàn wọn bímọ kìíní ọ̀rẹ́ ò ní sense. Nobody can grab a point to reply you. Ṣé o tún mọ̀ ń ṣe àwọn tó ṣe máa bú mi máa wà lórí ẹ̀ because they can grab a point. Nobody can grab a point. Kàntán. Just like n tó sọ lánàá ojú gbà mí tiẹ̀ ó láwọn èèyàn ń béèrè pé kí ló tó fi ń wọ turtleneck. I want you to digest what you said yesterday. Èmi náà tí mo jẹ́ veteran blogger tó ti pẹ́ mo lè máa analyze it without playing your show. Ó ní òun wọ turtleneck sábẹ́ ìró àti bùbá gbogbo ẹ̀ ó ní nítorí wípé ṣọ́ọ̀bù tó sí Àbújá ilẹ̀ Haúsá ni fún wa ní geographical tó point pé Àbújá ilẹ̀ Haúsá ni. It seems that you don't know what they call Federal Capital Territory. Wọ́n gbé head office lọ sí Abidjan. Ó tún wá ní ìkejì tó fi ń wọ turtleneck nígbà tí cancer ti mú ẹ lọ́rùn tọ́hún ẹ̀ ń sun emi bíi tẹ́lẹ̀tẹ̀.
ní pọ́ìntì tó fi ń wọ̀ ni wípé aláàjì láti wọ́n náwó sí mi lára gan, àwọn tó ń wá sí ṣọ́ọ̀bù ẹ, àwọn politician, àwọn èèyàn ńláńlá, ò fẹ́ kán rí bọ́dì ẹ̀ ló ṣe ń wọ turtleneck. Jesus Christ. Ọ̀rọ̀ tó sọ yẹn náà tó fi yí tẹ̀mí pé ó wà promiscuous. Aṣẹ́wó ni. You don't think before you talk. Wọ́n dẹ̀ máa ń gbókó wá kó má bàa kọ́nu sẹ́ ló ṣe ń wọ turtleneck. Jọ báwo lọ̀rọ̀ yẹn ṣe ráì? Ẹlẹ́hà ló ní ó ń dúdùkúdùjú láyé. Tó bá yá ní ìsìnwá ṣe máa wọ nìkọ́ọ̀bù torí ojú ẹ̀ ti bàjẹ́, ojú mi ni no pimples as going 65 in few months. Ó sì máa wọ nìkọ́ọ̀bù kó máa bo ojú. Ó dẹ̀ máa ń wọ̀ jalè, ó máa ń wọ̀ jalè. Ó ní nítorí àwọn tó wá ń rajọ ọkùnrin ló ṣe ń wọ turtleneck. Instead of you to accept your failure, where your jam agbako cream damage and give you a cancerous skin. What's in a cancer? One got to wound within pardon. Excuse you to read, this is one thing. Then number 2, so come to care at money more. Instead of monuments to be exchanging vituperative words with you, they will go to the police to report you, take you to the court. Olówó ló ń lọ court. Àwọn jàdídí yíyá ìmí máa ń náyà ni. Second point, oníyàbọ̀ on competition. Ṣé o fẹ́ kí wọ́n take law into their hand? Ṣé o fẹ́ kí wọ́n take law into their hand? When we don't live in a lawless country. Can you tell me the aims and objective of court? If they're for criminals like you. For that Iyabo, because you thought you were a winner, she tempted you to mention her name. Because for a couple of years we'll be it's Gistlover, Sobolabasha, Gistlover, Kekeba Yoshi to Atani Gistlover. Mention my name. Up to today, you cannot produce a video where Iyabo caused your children. You cannot. You cannot. Look at yourself. How many cases do you have? Over 30 cases. You get what you daily aye, cut upon cut. She be aye gidi ni. Of course you believe a fake life. Ọlọ́run ti gbé àgbàní ẹjọ́ because you cannot control your mouth. And this tongue can lead us to a success journey or a failure journey. You're a failure. Once you are wishing a death threat on people, if at all you are a trillionaire, trillionaire, as you presume, sue me to the court. My address is on Google. My company is registered. Esabod company is registered. My address is on Google. Of Wushiri in Dublin. But she talking on the fair for Wushiri by the minute. Okay. You cannot, Iyabo didn't understand who and whom you were cursing. Ọmọ méjì kan akú tó ń dárúkọ wọn. Ó ní mention their mention mine. And you fell for the trick. How will you justify yourself? Wishing a death threat. You even mentioned and showed the pictures. You see how it goes? Whether you are guilty or you are not guilty, Ọlọ́run ti gbé àgbàna sí ẹ lára. Ó ní ilé mọ́. Ilé tó gbà lọ́wọ́ ọmọ onírú ọmọ onílẹ̀ ní
ẹ̀sà tí òkun mi ìmẹ̀kọ odò ẹ̀sà bí nǹkan okun àsìdá àbí nǹkan odò ẹ̀sà àjà ó ti fi rojọ́ kéèsì Canada ilé yẹn bá lọ nígbà tó lè ní tiẹ̀ fine to find it to scam marketer to scam in Canada ó gbalẹ̀ yẹn lọ́wọ́. The same thing with your shop in Okota. And you think you are living a successful life. Wàá pa 1 million, wàá fi rojọ́ 1.5 million. And still, ẹnu iná. You are on social media. Even if somebody annoys you, it's your daily habit by even you have that confidence to be displaying their picture and their children's picture and doing a sacrifice on it. Blood sacrifice. These are those máa ṣe wọn. Abánidá má bani débẹ̀lẹ̀. Abániwọ́nà tá a rí dá. Wọ́n ní Ìbàdàn lẹ́nu ẹ̀mọ́ láyé. Èmi máa máa tẹ́gẹ̀. You are the one who snatched someone's husband. Thank you, Diva Queen. Thank you on YouTube. Thank you for the gift on YouTube. God bless you. You are the one who snatched, scattered, forget about Fola. Like you said, only Fola ò bímọ fún wa, Fola ò fẹ́ kíní kan, aṣẹ́wó ni wọ́n kàn. Àwọn ìyàwó méjì kan àwọn ìyàwó lọ́lẹ̀ nǹkan. Has anybody asked you? Has anybody asked you? Oh, Mary Jo ti gbé philanthropist charity ẹmọ tó gbé wá. Ọbìtì ló gbé wá, ó gbé mi lọ́nà sky ni. Philanthropist tó mọ̀ ni. Ẹ má wọrí lórí YouTube on block wọn. Àwọn ajá Lizzy ti débẹ̀. Wèrè lẹ́sàbọ̀dù Esabod mò ń rí yín. Èmi ò bá yín rojọ́ blocking ni. Èmi ò bá yín rojọ́. You get what I'm saying? Anything extreme, you will be guilty. Let's say all these people are torturing you emotionally, but you are too extreme. It might be true. Wọ́n lè máa gún ẹ lọ́bẹ, wọ́n á ṣojú fúrú, wọ́n lè máa bú ẹ, but you are too extreme. By causing their children, by putting adìyẹ in the pot, bringing babalawo, you are too evil and extreme. Of course, you will be guilty. Do you know how many bribes you have collected? This is what you use láàrin àwọn adájọ́ that you belong to the ROF. Diva. Oh, new were 2026 pẹ̀lú owó. Thanks for the gift on YouTube. In tó fi ń gbowó lórí èmi àti Ìyábọ̀ máa sọ fún yín tí ò fi lè má dárúkọ wa. As usual, àwọn olórí burúkú kan tó jáde sọ pé ṣáídá wọ́n fún wọn lówó dárúkọ ẹ sábà kan fún ẹbọ tó ò lè fowó yẹn ṣoríire ò lè ní láárí ẹ wò Lizzy bó ṣe fi ń rojọ́. Ṣé rí dídójúlé tó dójúlé ejò tó ṣe gẹ́rì tó ń pè ní ìbílẹ̀ tó ń bọ́jà ẹ̀gẹ́ fẹ́ẹ̀kì ilẹ̀ nǹkan kan àwọn ajagun gbalẹ̀ tí ìbílẹ̀ ò gbà láàyè láti gbalẹ̀ onílẹ̀ àwọn ni wọ́n ṣe publication yẹn gbà mélòó tí wọ́n fún mi náà lówó máa gbé jáde lórí blog. At least my blog is 38 million followers. esabod.com ẹ lè san ní sùúrù kan gbé jáde náà iye ìbílẹ̀ adé ṣe gbogbo nǹkan kan báyìí adé máa rìn free ní Nàìjíríà. White Rose to get girlfriend ìyẹn dóbò dáná ní ìbílẹ̀ mi nífẹ̀ẹ́ dá sí lọ dóbò bígẹ̀ yẹn fẹ́mi ló ń jẹ́ mi sísè olófa gbogbo ìkọkúkọ tó ń kọ yẹn ó yẹn bá but you are too extreme. Lizzy, you are going to the prison and I will not back because I warned you not to join fracas. Fracas is evil. Fracas is dangerous. Irú ìgbà wọn ti mọ̀ pé olú ayé lọ́yàn kan lọ nà ọmọlé ni ìjọba gánmọ̀ kọ́kọ́ ọmọlé ni torí gbogbo ẹ̀yin tó ń nà ọmọlé tó yọ eyín tó ṣe gbogbo ṣe rí ní Nàìjíríà ni
Mary Jo ó tún gbé mi pẹ̀lú tírénì ìjọ fi ń gbé mi wá lé o yìí ń lọ́bì kankan Mary Jo yìí ń lọ́bì kankan. All these offenses because you are an illiterate, because you are an what? Because you are an illiterate. Èwo ni ẹ̀yin ajá àti lísìn wá sórí YouTube mi ẹni rọ ni mò ń pa ní tó wà vivid ṣé kì í ṣe pé fọmọ ọlọmọ kò gbàdí ìyẹwà kò gbé babaláwo wà ní. Or please maybe I should go back to Yoruba, you'll be able to understand. But I'm saying this in English for the federal government to hear. People pushed you. You fell into the grave dug by your enemies. You fell and you failed. At least you failed woefully. They trapped you. After I told you several times, the people that are ailing you, they are your enemies. You don't know how fracas rolls. You don't know how fracas rolls. I lecture you. I told you I'm part of your commentators with fake profile. I'm very good in calling Esabingo. Olórí burúkú Esabingo. Olórí burúkú mà ní Asabikiri. I will just laugh. Because we want you to run amok. I feel so way. I know she said she wasn't pushed. I know. She's been bullying all the Nollywood her colleagues for over 15, 16, 17 years, for a very long time. But the Facebook people aggravates it because she's a dullard. Because what? She ní Esabod ní jẹ́ kó yẹ jẹ́ kó ṣe nǹkan kan. Jẹ́ kó jẹ́ ló ń jẹ́ ugly mo ti block ẹ̀. Admission ṣáwà lórí TikTok. Sansi ṣé ń gbẹ́gun kí n máa block wọn lórí TikTok tó bá wà mẹ́rin jẹ́ kí n máa block wọn bẹ̀ àwọn ẹrú àwọn wèrè Esabod ní jẹ́ pé yẹ ẹ pé yàn wèrè ṣé oúnjẹ tó ní ìtì mo fẹ́ jẹ ni ibi tí mo lè bọ̀ nú gọ́tà kí n mọ mi gọ́tà. Ṣé mọ̀ kó wèrè dán lára ju ẹni tó gbádùn lọ ẹ wo àwọn wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ títì tó máa ń jẹ àjẹkù ẹran àbí ẹ wo ọmọ tó bọ́ sínú incinerator bí tó ń dalẹ̀ sí tí fídíò ẹ̀ wà viral yẹn ọmọ bọ́ọ̀ yẹn kékeré yẹn tó ń jẹ àjẹkù ẹ̀ dẹ̀ bá àwọn ẹ̀ńdán jẹ tó ń jẹ gidi jẹ́kú jẹ. Jẹ́kú jẹ. Ìjẹkú jẹ. Listen, you want to dish, you don't want to take. O ti rí pé àwọn 5,000 naira o ti ró wọn wá sórí YouTube. Ẹ lọ sí YouTube ní kẹtún tó rí mi ẹ wò sí YouTube ní. Gẹ̀ǹgẹ̀ wúyẹ. Ogbó tó ń pẹ́ sáwèrè. Ìyẹn ní gẹ́sà wèrè. Ó mọ̀ pé mo ya wèrè wọ́n jẹ́ pé mi lẹ́sà wèrè. Wàhálà ìbọn gbé sàláàdì lẹ́yìn kẹ́nu gọ́tà ní ti lọ mọ́ mi. Ojú wèrè dángẹ́ tó ń jọ. Àwọn wèrè yẹn rí wọn ní roundabout ẹ máa wọ́ndà wípé ẹ mọ̀ olórí burúkú ẹ oníyà in Dublin you like to meet me ó ń ṣe èrè ni ó mọ̀ ìyá láyé ẹ̀ rí ni wọ́n á jẹ́bi Dublin president tó fẹ́ meet mi sórí ẹ̀ pé ìtẹ̀rù orúkọ ẹ̀ tó kọ́mẹ́ǹtì ẹ̀ ń wo orúkọ ẹ̀ you want to meet me for what ó ń ṣe èrè ni orọ́ rẹ̀ nínú ilé mi orí èèyàn nínú ilé mi rí ó fẹ́ meet wèrè tó ń géèyàn jẹ kí wọ́n lè mú mi ní Dublin ó fẹ́ sọ mí di criminal tó mo lè ṣe aládàá tí wèrè mi bá ti ní kí n ṣe tó bá ní o fẹ́ wá kí mẹ́ mo lè poison ẹ̀ tó fẹ́ tí wọ́n tún gbé mi lọ sí psychiatric ni tó kún mo ṣe kú bẹ́ẹ̀ ni wọ́n ní mo jẹ́ jẹkújẹ. You are in Dublin one day you will come and meet me máa pa ẹni tó bá wá one day yẹn ibi mo tójú mi rí ní psychiatric tó gbé mi lọ Dublin ni mo dẹ̀ ń gba abẹ́rẹ́ dì sí i máa gún ẹ pa kí ló yá kí mi fún ó rí pé kò séèyàn tí wọ́n mi ń wá àwọn iye àwọn tí mo ti yánkè pípa yìí ni ẹ máa kí mi o wèrè mi ò ní solution bí ẹ bó ẹ pé ò ṣe èrè ni o gbọ́ tán pé ẹ̀sà wèrè ló fẹ́ wá kí wèrè máa dé yín díẹ̀ mo lè mú gbogbo yẹn kí n jẹ́ tútù kí a máa sọ̀rọ̀ lọ kí
kí ni báwo àbáríṣà rẹ̀ ẹ̀yà ni nígbà tájọ́ wá ń gbé dọ́gbọ́n fi wá kí fún mi gbáwò tálẹ́ gbé ìyá fẹ́ wá kí tálẹ́ gbé níyàwó èrè mà jẹ́ ìyá wọ́n ṣàdúrà fún mi wọ́n ṣàdúrà fún rẹ kò mọ́ dàbí tèmi ni ẹni kẹ́ gbàdúrà kẹ́ mọ́ dàbí tèmi ṣé èèbò èrè mọ̀ kó ìyàwó èrè ni ṣé mo gbádùn ni nígbà tó pé òbò mi ṣe sí ṣọ́ọ̀ṣì ó ń dún horohoro tó wá tó kó bọ̀ wọ́n á ní àzàbí mi àzàbí mi o ẹyọmọ Lizzy lè davert mi màmá búlọ́ọ̀kì yẹn lọ lè davert mi eléyìí ní wèrè dùn wò kò yé gbé lọ́mọ àwa tá à múlẹ̀ ayé dùn wèrè ni mọ́ nílé ayé dùn ẹ rí i pé Lizzy náà tí ò bá jáde a máa ní Lizzy ò lè jáde o ẹ jáde o torí wèrè dùn wò gbogbo wa gbogbo spíkà wèrè ni wà àwọn tí ń sọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ń píríṣì wọn ní wò wọn àwa wèrè ni wèrè dùn wò ní wà ó ní láti wá kọ́ bí pé wèrè dùn wò kò ṣe bí lọ́mọ kí ló dé ìwọ tó kọ́mẹ́ǹtì gan wèrè dùn wò ní ọ. Ìbàdàn mi sí ọkọ Lizzy you cannot divert me bring more. Mọ́mí òun wọlé sí wọn lára mo rí wọn lórí YouTube bó ti ẹ̀ máa tọ́ láti gbádùn mi kan sórí YouTube náà máa gbádùn mi kan sórí YouTube because wọ́n fẹ́ wá divert me. Lizzy is a armed robber and she is a kidnapper. Lizzy does not sell anything. She only using all those lightning. You know, blim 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 blim. But man pẹ̀lú alájà blim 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 blim. So because Nigeria you like fake life. Bling bling bling. Mo ń block ìwọ̀n ẹ̀ máa wọ̀ rí just like the way I bring bling bling bling. Ẹnìkan lè wọ aṣọ báyìí èmi lè máa pẹ̀lú lówó. Yìí tán fi ṣe ilẹ̀ Yorùbá nìyẹn Fly News TV ayé yìí tán fi ṣe ilẹ̀ Yorùbá nìyẹn ni wọ́n ti wá sọ pé gbogbo tó ń dán kọ́ ni wúrà. Not all that glitters are gold. That is Lizzy's life. Lizzy is not in a position to be saying I'm hardworking, I'm a trillionaire. No. It's because she's using those words to cover her nefarious activities. Ó ń sọ̀rọ̀ yìí láti cover pé ó lè lóhun to cajole you people. Mo rí fídíò kan tí Màláíkà ṣe. Ó ní gbogbo èèyàn tó bá sọ pé mo níṣẹ́ o, mo ń ṣiṣẹ́ o, ó ní they are fake. Because Yorùbás are dullard. Not all that gives us God. That is why those rí pé ṣọ́ọ̀bù ẹ̀ tó lónìí l'Àbújá yẹn aṣọ tó wà ń bẹ̀ kò pé 30 kò sọ́pà márùn-ún ọ̀pá mẹ́ta. For Lizzy for not featuring, displaying her laces, it means she stole them ó fọmú rọ. Mo ti gbé diffuser yẹn wá tó lóun rà ní millions diffuser nìyẹn tí Lizzy lóun rà ní millions nítorí fún wa lọ́fẹ̀ẹ́ ní Tanzania. There's lots of people. Kí Lizzy máa compare rẹ̀ mọ́ Dangote? Is that not sickness? Kí Lizzy máa sọ pé òun ló supply ata tó ń jẹ ní gbogbo Nàìjíríà? Lizzy doesn't have any job. You know, in the police force, we have bad police that are working with armed robbers, supplying them with ammunitions. That is what Lizzy does. Iṣẹ́ tó ń ṣe ni. Lizzy dẹ̀ máa ń gbé gbaná fún àwọn ọmọ ọ̀dọ̀ ẹ̀ tó ń gbé across the border. It's not Lizzy. If not so, Lizzy will not be telling people pé aṣọ burúkú ni wọ́n wọ̀, ìṣẹ́gì ni wọ́n wọ̀, òun bàtà 100 million lòun wọ̀. When did you say Alákìjà? Esther Ajayi. Even wọn ló borí lẹ́ẹ̀lẹ́mẹ̀. Kó sọ pé 100 million yẹn Lizzy is totally fake. Gbogbo laces yẹn are fake. That is why she couldn't display them. Torí ó máa ń fọmú rọ ni. Lizzy máa ń jalè ni. Reverse transfer.
and ẹ̀rí pé tó bá lọ patí ẹ lọ gbogbo patí tó lòun lọ kó tó di pé tí Ọbalá máa mú un lọ kó tó di pé òun àtọ̀bọ́lá jà kò lè lọ patí mọ́ kọ́ mọ́ bá a nà ẹ̀rí pé kì í múra gidi aṣọ tó fi ṣe chat ló máa ń wọ̀ lọ aṣọ tó bá fi ṣe chat ló máa ń wọ̀ lọ léèsì ńláńlá tó lòun rà ní tà ní millions wọn ò béèrè tó wọn máa bọ̀ lọ́wọ́ ẹ̀ léèsì wá táwọn wá nìyí. Who are the police Lizzie is working with all these atrocities? Lizzie, we are saying Lizzie should be arrested. Even for not paying tax. Mo buy a sọ̀rọ̀ ó ní company in Nigeria. Ó ní taxes mẹ́ta làwọn san, which is so ridiculous. Ẹ máa san state tax, local government tax, federal tax. Ẹ fẹ́ pa company in Nigeria. Tax mi mo ti return it. One tax covers Republic of Ireland. Lizzie ò san tax kankan. Even she doesn't have a registered company. She doesn't have a NAFDAC. That is why she couldn't advertise the cream again. And you say you're a trillionaire? Are you getting my point? Lizzie did not. You don't have anything justifiable to use against Moneymas. You have nothing. Where's your trademark certificate? Instead of you to say something in the court that money must copy your God, Nigeria should request for the certificate and the authenticity of the God you claimed. If at all, which I know as a gold seller, you are using fake costume. Olóṣè ń kẹ́ lára. Ipe wọ́n gbé góòdì ẹ̀, wọ́n jẹ́ kíní kan, wọ́n máa gbé wọn sí. So possible kí gold company kó ti torí ẹ̀rín ìgẹ̀jọ kan kó lọ gbé build gold jáde. Ó ṣe jẹ́ pé gbogbo gold tiẹ̀ ní òun rí ta, àwọn èèyàn dẹ̀ ń gbé síta. You don't have any defense. And Moneymas and others, if you want to sue her to the court, request that she should present a tax clearance to the judge. She's robbing Nigeria. Who are the people supporting Esabod and supporting Lizzie? Because she claims she is a trillionaire. She doesn't pay any tax. No company registration. Orí máa tí mo pariwo mú ìwà Adéjọbí títí tí wọ́n gbé kó lábẹ́gà wọn lọ jù sínú igbó ní Delta. Ọlọ́run ní orí bẹ́ẹ̀. Èmi ní rò pé mi ni wọ́n máa ń wò jù. Ó dàbí ọ̀rọ̀ Sáídà, àwọn tó ló Sáídà pọ̀, ọkùnrin bu pọ̀. Wọ́n rò pé Esabod ẹ̀já ó lè tap nínú current mi. Àwọn tó ṣe lọ́jọ́ kìíní àná wọ́n lulẹ̀ ni, wọ́n tún lé wọn láàfin. Ó lè tap nínú current mi. Unless I give it a permission. Now, Moneymo cannot exchange words. Moneymo saw the voice of yours on social media, on a public space. She's entitled to use it. Even you display a picture today, a product today. This is under Clover, under copyright now. You are a fool. Oh, she be photo Moneymo's lane. Photo, content, can you call this? Under a copyright. Ogbe photo for that and woman lane. Ogbe photo yapo. Kilo in you can only control people under your umbrella. You cannot control anyone on space, especially King Esabod. You cannot. I'm so intelligent. I will bubble your bubble. You are too fake. You are nobody. So that's for Iyabo. Iyabo wanted to know who is a chase lover. As he said, Iyabo won Mumbawi, you are the chase lover. Simple. Because you've been going up and down, up and down. To back to stage kan, mo ní zibani rega su. Don't side it in your son Nigeria. But why you? Why you? But bo ni lawyer ya re se fe jẹun.
ló lọ́ọ̀yà rẹ̀ ṣe fẹ́ jẹun. Then ó tún ní House of Farida. Ṣé tẹ̀rí House of Farida yẹn tó mo sọ pé tó bá lè take care up, happy thank you, wàá lọ sẹ́wọ̀n, bullying of children under 8 years, calling them àwọn ọmọ afọ́jú, àwọn ọmọ inú àpò. The organization where she adopted those children can sue. Farida didn't deny that there are children. She adopted them. But you call them all sorts of names. Women Affairs should take that up. So ẹ̀wọ̀n ló máa kú sí. With House of Farida's empire, especially when she had a housewarming, Ulun traffic Ganu face Olu because of TikTok. You have evidence for that? Among all those ladies pre-mentioned, how many of them have all this bad record on Google from newspaper? But your own names with your malpractices, check on Google, including land grabbing from Latin in conjunction with you. You cannot expect a business magnate at Farida to be exchanging words with you. So you want, because know what you love to do, which I told people, my people behind and on the camera, she always causes you, as a labiamo, you will come out with aggression. FB ń jáde láti dá padà, kéèsì ti bàjẹ́. Ìjọ táyé lọ́ba sọ pé ọmọ ẹ̀ máa kú, kéèsì ti bàjẹ́ fi yẹn lẹ̀ fáwọn speaker ká mọ̀ dá pa. Mo pè off the camera. Ọ̀nà ẹ̀ má dá lóhùn. Tó bá bu yín títí onígẹgẹrẹ oníkan mú ọmọ ni, because kò sí abiyamọ tí ò ní fò jáde. Tó bá dẹ̀ sọ pé ọ̀tá yín máa gbókùú ọmọ sí, tẹ́yìn náà jáde kó náà máa gbé Florida sí. Ó ti sọ́rí ó ní 2 fighting ni. It's better as you kept quiet. Ó máa rojọ́ kú ní sẹ́. Ó máa rojọ́ kú ní. Let me tell you about barrenness. When you bímọ, ó wà ní Quran, wà ní Bíbélì, gbogbo wa kọ́ la máa bímọ. Ọmọ is just an option. Ẹni tó dẹ̀ bímọ kọ́ ló ń jèrè ọmọ. Ọmọ is just an option. It's not a must. It's only in Nigeria you are capitalizing. I marry you, you must have a child, you must have... No, it's not an option. I mean, it's not compulsory, it's an option. If you know you are not fruitful, you go and adopt. Let's say I knew about adoption, the pain we went through during a pregnancy like me. Just adopt. It's only with you people. It's not, being a barren woman is ordained. Farida has a lot of case. And you say, gbogbo ẹni tó sóyìn wọn ní láti ṣe donation. Àwọn lọ bàbá gíga kan, ẹ̀sàbọ̀ ní trillion gíga kan. Wọ́n ní láti ná kọ́bọ̀. God will take care. Ó dẹ̀ yí ẹ̀. Ó mọ̀ nǹkan tó bá kóra wọn jọ lẹ́jọ́ àṣedùn. Adájọ́ sọ pé why this? Ẹ̀ǹjẹ́ oníwọ̀n pọ̀ tán competition. Anybody tí Lizzy bá arrest in Nigeria, get in touch with me. DM me. Lizzy ò lè ṣe mọ́. Bí tí mo tọ̀wé ẹ̀dẹ̀. You abuse them, you want to arrest them, you want to use a veto power, it's impossible. Lizzy. Mú ìwọ olórí burúkú Adéjọbí yẹn bó ti lé dà sí Delta. And that's what you started causing them. You can't win the case. You can't. You can't threaten anybody again.
aló máa ṣẹ̀sìn gbogbo ọmọ tó bá ti wà tó wọn bá ti fi aṣọ jó lẹ́nu wà rí pé tí n bá majority of the time educative chat mo máa ń ṣe motivational kìíní but wọ́n máa gbọ́ ọmọ sí ní ọmọ wọn ní ó ń sọ lẹ́ni nínú ṣáàkì ìfẹ́ àfẹ́wé ni àlùmbẹ́bí ò fẹ́ padà sí Àbújá kò lè padà ìyá ń jẹ́ bẹ́ẹ̀ yẹn o ìtí kọmíṣánná dẹ́ta ń fojú ẹ̀rí òdà àwọn dẹ́ta tí wọ́n dẹ̀ gbọ́ kínní wọn láwọn òwe díẹ̀ wọ́n fojú ẹ̀rí ṣéègè kò sí tí n bá sọ ní Nàìjíríà yẹn Esabod is a voice and nobody can tap into my glory. I cannot share my glory with anyone. You cannot down vendors me. Èlòtò ká padà ìní máa létí pé yóò gbọ́mọ̀ pọ̀. Esabod wọ́n go my battalion. Èmi ò lówó kọ́ọ̀tù. Ẹ̀wọ̀ ẹni tó bá bú mi èmi ò lè má rí gbogbo wọn ebi mi send àdírẹ́sì wọn. Allah ilẹ̀ náà 1 million. The person say 1 million. No, I'm ready to spend it. Torí tó bá ti bú mi tó wọ fracas ni. Àdèmọ́ nara wa nu fracas ni. Bóyá kẹ́ lọ gbé lọ́wọ́ di chicken tójú ẹ̀rín ní ìsìn. Atoxi baby. Our sales will end on esabod.spiritualdoctor. Ibi tí mo ti ń ṣe sọ̀rọ̀ over 17 years ibi lẹ́mọ̀ ẹlẹ́rú bá ní ta ló sọ̀rọ̀ nígbà tí ń sọ̀rọ̀ newspaper mélòó ló gbé yín rí ìyá ni pé iléeṣẹ́ House of Freedom Body Care ní iléeṣẹ́ tó kájọ ẹ̀ nípa ká tó jọra láìsí kùdìẹ̀kudiẹ àwọn tó ń débẹ̀ ni wọ́n ròyìn professional care and touch tí iléeṣẹ́ House of Freedom Body Care fún àwọn customers jákèjádò àgbáyé ní gbogbo àwọn èèyàn tí máa wá fún ìtọ́jú ara wọn ní iléeṣẹ́ House of Freedom Body Care pàápàá jùlọ fún gbogbo àwọn tí diaspora tó fẹ́ wá ṣe Christmas àti New Year ní Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì ráyè tọ́jú ara wọn ní òkè òkun House of Freedom Body Care ló máa bá yín ṣe gbogbo ìtọ́jú ara yín pátápátá tára yín sì máa dàbí tọmọ tuntun ní kété tẹ́ bá ti wà sínú Èkó àyè àti bẹ́rù yín sí náà sì tún wà ní iléeṣẹ́ House of Freedom Body Care àwọn ti diaspora wọn máa yà sí iléeṣẹ́ House of Freedom Body Care ní kété tí wọ́n ti gúnlẹ̀ sílùú Èkó oríṣiríṣi skincare wà ní iléeṣẹ́ House of Freedom Body Care talking combo customized combo Moroccan combo glowing skin renew talking combo fitness plan náà wà fún gbogbo àwọn tó bá fẹ́ bone massage Swedish massage relaxation massage anti-aging facials hydra facials oxygen facials vampire facial body scrub whitening Moroccan body scrub manicure foot whitening cucumber removal pimples removal spot and stop bone removal finger bar ni wọ́n ti ṣètò sílẹ̀ fún gbogbo ẹni tó fẹ́ jẹ gbádùn àsìkò ọ̀fẹ́ ni ọtí tó tutù tí wọ́n sì máa fún gbogbo ẹni tó wá fún ìtọ́jú ara wọn èyíkéyìí ọtí tí wọ́n fẹ́ wọ́n máa fi ṣe ìtọ́jú yín lásìkò tẹ́ bá wà nílé iṣẹ́ House of Freedom Body Care fídíà fish ní gbẹ̀yìn fún gbogbo ẹni tó bá fẹ́ jẹ oúnjẹ àsìkò kò sí oúnjẹ tó bá ìgbà mú tẹ́ ẹ̀ ní rí nílé iṣẹ́ Frida Kitchen. Oh yes, what are you waiting for your body care spa dining and whining stop and shop at House of Freedom Body Care located at 116/58 Akérèlé Road Surulere Lagos and at VIP Lodge where you can relax 116 Akérèlé Road Surulere Lagos contact +234 803 7018 772 or +234 808 697 also +234 703 6493 053 Instagram House of Freedom Body Care or House of Freedom Care fún gbogbo àwọn. Mori John ní ìmọ̀ bí olórí gbẹ̀yàn rí o ìbálẹ̀ yan tèmi Mary Jo níbo ló ti gbẹ̀yàn rí o tó ń ṣoore fọ́mọ ènìyàn ó dá ọ̀pọ̀lọpọ̀ lókòwò níbi empowerment rẹ̀ èmi ò mà lówó o ọpẹ́lọpẹ́ Mary Jo ó ń kọjú sí mi ṣe lóore ẹ fọ́lẹ̀ Mary Jo kẹlẹ́sàbọ̀dù lórí fáyín o ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi Mary Jo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi aláàánú mẹ̀kúnnù ní bó ṣe ń ran ọmọdé lọ́wọ́ ló ń ràn àgbàlagbà lọ́wọ́ o ṣe òkú ìtọ́jú mi Mary Jo ara àwọn tó ń fún Lámìdé ní sálárì nìyẹn kó tó kọjá yìí báyìí ó ga ọ Mary Jo wájú ló mọ̀ ọ́ lọ rí ó mọ̀ bọ̀ rí l'Amẹ́ríkà ẹ fọ́lò rẹ̀. Agbẹ́yìn gbádùn nínú ìrọ̀rùn òun lògùn ẹ̀mí gígùn afárá aláàyè yẹra ló sẹ́ni ní ilé ìgbé ìgbàlá pẹ́ ìgbàlódé chocolate
apartments òun ló lè fún wa ní ìfọ̀kànbalẹ̀ èwo ni ká ṣiṣẹ́ kárakára lókè òkun ká tún wá dé sí nàìjíríà tó yẹ ká ní ìsinmi káwọn ẹbí ọ̀rẹ́ aládùúgbò tí wọ́n máa fún wa ní wàhálà àti ẹjọ́ àròdàbọ̀ ọ̀nà àbáyọ tí wàá dé fún gbogbo ẹ̀yin tẹ̀ ń bọ̀ wá sí orílẹ̀-èdè nàìjíríà láti wá fún ara ní ìsinmi iléeṣẹ́ the Red Door Restaurant and Lounge ló ti pèsè shortlet apartment sílẹ̀ fún wa ní àyíká tó dára ààyè ìgbọ́kọ̀sí iná electricity ètò ààbò tó dájú àti gbogbo àwọn ohun amáyédẹrùn oh yes at the Red Door Restaurant and Lounge enjoy your stay with family and friends in our lovely and affordable first apartment 3-bedroom surface apartment where you enjoy all our services 24/7 electricity backup generators fully equipped kitchen high-speed internet smart TVs washing machine DSTV double balcony housekeeping secure estate serene environment 7-minute drive from international airport located off Allen Avenue Ikeja. Hello foko yito surface apartment you also enjoy our services 24/7 electricity backup generator fully equipped kitchen washing machine high-speed internet Bluetooth speakers DSTV snooker bar self compound with uniform security secure estates serene environment 20-minute drive from international airport located off Adeniyi Jones Ikeja. This coming trip to Nigeria ensure you visit the Red Door Restaurant and Lounge. Contact for inquiry inspection and booking kindly send a DM or WhatsApp on +23470 8528 7338. Once again +23470 8528 7338. Social media handles Facebook page the Red Door Restaurant and Lounge Instagram page Red Door_apartments. Orílẹ̀-èdè Nàìjíríà tó ń bọ̀ láìpẹ́ yìí gbìyànjú láti kàn sí the Red Door Restaurant and Lounge fún ìsinmi àti ìgbádùn tó débẹ̀ gbà bẹ́ẹ̀. Ẹ wá ralẹ̀ lọ́wọ́ wa o California ti kú ẹ pẹ̀lẹ́ kú àṣedànù California Paradise lórí rock. Àwọn tó ń talẹ̀ rọ́pọ̀ lórílẹ̀-èdè wa. Harmony Estate ìbílẹ̀ nítorí pé màgòmágó sí lọ́rọ̀ tiwọn. Kò sí ẹni tó lè gbalẹ̀ ní ìbílẹ̀ ìyẹn rọ́pù wọn lọ́dún ẹ̀ àbí wọ́n máa kọ́ publication wọn. Harmony Estate ìkọ́lẹ̀ ní fọwọ́sọ̀yà fún nítorí pé màgòmágó sí lọ́rọ̀. A ní ẹ̀mọ́ ọ̀rọ̀ alẹ̀ lọ́wọ́ Lizzy ó ti gbówó yíyá lọ sí Àbújá àárín lórí ilẹ̀ mọ́. California Estate, Florida Estate. Simbiat Ọ̀pákúnlé. Àwọn tó ń talẹ̀ rọ́pọ̀ lórílẹ̀-èdè wa. Harmony Estate nìkan lè mí fọwọ́ sọ̀yà fún. Ọ̀gá àgọ́ onílẹ̀ ni o ní ti máa gbé fún yín Lizzy Florida Estate àgbúrú ẹ̀ mọ́ California náà tún ti lọ aṣọ ló tún polówó lẹ̀ mọ́ ó ti rọ́ wọn ọmọ ọlọ́mọ ẹ̀yin ẹ bèrè owó yín tí ò bá ní sọ́kọ́ ẹ̀ kù tọ̀mọ̀tọ̀mọ̀ wọn bí ń lérò wọn bí ń rè owó àròkọ lè borúkọ ìbílẹ̀ tó ti lórúkọ tó yan fáńdà wọ́n ṣoṣù mọ́mọ́ tẹ́ bá ti ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbéṣẹ́ mi lọ YouTube àwọn tí mo ṣe flag lánàá ni no retrieve no surrender kẹ́ ẹ bẹ̀bẹ̀ dọ̀tún la mẹ́ta page yín your page is gone ṣètìrì your page is gone ẹ máa jayé yín lórí social media yọ tó bá tí wọ́n mi bá dẹ́gùn yín náà màá ná gàmù ṣòro fún yín lórí Facebook lórí TikTok bó tẹ máa ṣeré yín mo ti sọ fún yín nísìnyí pé copyright is against the law ẹ ń jalè olè ní DCMA ẹ máa gba lẹ́tà látọ̀dọ̀ DCMA digital copyright leasing copyright every day ṣé mi ò mọ channel lórí YouTube ni but evidence ni ẹ jẹ́ kó máa ṣe wèrè ẹ̀ Lizzy ò ní owó kankan kò ní nǹkan kan fake life. Irun ló ń gbà sí orí aṣọ
aṣọ ṣe ń bàṣírí ara tá a bá wá fẹ́ ṣe irun wa Onílẹ̀ lọ́sọ̀ọ́ fake. lọ́nà tìgbàlódé tó jẹ́ wípé táwọn ènìyàn bá ti pàdé wa wọ́n á máa pọ́n wa lé yé wa sí tọ̀yàyà iléeṣẹ́ MBWA online store Àṣẹ wo ló ní láti máa dárúkọ mi? Kí má dárúkọ ẹ̀. káàkiri àgbáyé Stop ni wọ́n ti ra mentioning my name, mo sọ fún ẹ láti gbé. Stop níléeṣẹ́ mentioning tó máa MBWA crumble online ẹ̀. store lọ́gọ́ tẹ bá ti ọ̀dà ni wọ́n máa bá yín fi irun yẹn ránṣẹ́ kò sí ibikíbi ní gbogbo àgbáyé Thank you, kékeré ọ̀dà people. irun níléeṣẹ́ MBWA Ìdáyà online àti store Bùkọ́lá kò sí Oṣòdì. disappointment Thank lọ́rọ̀ you. wọn bí wọ́n ṣe ń ta ẹlẹ́yẹyọ náà ni ẹ tún lè ra àrà tó tà lọ́pọ̀lọpọ̀ ní ẹ̀dínwó níléeṣẹ́ Ó rò pé ìwọ nìkan ló ní MBWA wéèrè. online store oh yes at MBWA online. Lizzy ìwọ nìkan kọ́ ló ní wéèrè. Ìsàlẹ̀ bòde mọ́lẹ̀ tí wọ́n bí mi sí. Ìsàlẹ̀ bòde ní mọ́lẹ̀ tí mo ti lọ léèwé. Ìsàlẹ̀ bòde ní mo ti bí àwọn ọmọ mo fọkọ. Ìsàlẹ̀ bòde mo gbàdé ìlú òyìnbó. So bàbá Adédùbú ló tírèènì mi ní mọ́lẹ̀ tí àwọn bàbá mi kọ́ ló ń bá ń fọ̀rùn tẹ̀ wọ́n. Ibẹ̀ ọdún ilé wọn láti nínú ṣe lẹ́sìn ni. Ṣé owó tó gbà lórí mi ò tó ni? Wàá máa gba donation. Kí ni ìtumọ̀ yí pé òun taṣọ pé kán bẹ́ẹ̀ pin account ẹ̀? Mo mọ̀ ọ́n jẹ mọ́ fi nù mí. Ó dàbí mo ṣe ń ṣe ní ìsìnkí ni ẹ bá mi pin account mi because ààrẹ ni fọwọ́ sí. Phone number wọn fi ń tajà ìwọ tó ní pin account mi. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok kẹ́ bá lè mọ̀ pé o lè ní Lizzy. Ẹ screenshot aṣọ tó tà kẹ́lẹ̀ fẹ́ rà ẹ kò ní reply yín. Adigunjalè olè orúkọ ẹ̀ ń bẹ lórí Google àfihàn yìí tá a bá ṣe tá a fi fídíò bí tó ti gé àlè hàn. Store we sell braided wigs, Ghana weaving wigs. These 2 wigs are made from MBWA online store. We also sell 100% Oma hair, full street wigs, raw donor wigs, coily wigs, fondue wigs. You can buy in wholesale and retails. We ship worldwide. No disappointment at MBWA online store. You always get exactly what you order for. MBWA online store located at Lagos. Lizzy kò sí tó lè fi bẹ́ mi. Èmi ò lè ò sí mi ọ̀rọ̀ mi. Ní tó lè fi bẹ́ mi ni pé olóbò bàǹbà, olóbò pẹ̀yìnkìn, olóbò jẹ́ kinní kan, èdè tí ì rí bébí mo describe òun bó ṣe rí fún yín. Social media handles: Facebook, Flora MBWA, Instagram, Melissa Beauty _world, mobile contact, call or WhatsApp +23490 1215 7217. Once again, +23490 1215 7217. Fún gbogbo original wigs tẹ́ fẹ́ rà, iléeṣẹ́ MBWA online store lẹ́tí lérí ẹgbà bẹ́ẹ̀. Èyí téyìn ń gbọ́dọ̀ gbọ́ pé ní wọ́n ń scam yín ní orí social media ẹ̀rí mu gbà o. Kò sí scammer nínú àwọn tèmi ń polówó fún un. Kò sí scammer nínú àwọn tí mò ń polówó fún wọn gbọ́dọ̀ dán wò ni. Wàláì bó ṣe tóbi tó ní í ṣe wọ òun ẹ̀ sì rówó yín gbà. Bẹ́ẹ̀ bá fẹ́ ra gold no scamming. Lizzy ò ta gold panda ẹni kò fi ọmọ àkí gbogbo tó tọ̀ tó ní sí ṣọ́ọ̀bù ẹ̀ kì í ṣe gold. Ọba ló máa ń dádé orí ìjòyè lónílẹ̀kẹ̀. Tàbá wá sọ̀rọ̀ nípa Mo rò pé góòdù wọ́n nìkan ló ní jọjọ́ wéèrè. láti ṣọ̀ṣọ́. Iléeṣẹ́ Aláàjì Olúọmọ Gold Dubai ni mò ń sọ nípa ẹ̀. Tí wọ́n ń ta pure 18 karat, 21 karat, Thank 22 you. karat Italian gold. Yàtọ̀ sáwọn tó ń ta dàrọ̀ gùdù. Dàálẹ̀ kó o tó ṣà. Kò sí àbámọ̀ fún gbogbo gold tẹ bára nílé iṣẹ́ Aláàjì Olúọmọ Gold Dubai. Káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń patronize wọn. Àwọn ènìyàn pàtàkì àti ọlọ́lá ni wọ́n máa ra pure 18 karat, 21 karat, 22 karat Italian gold. Nílé iṣẹ́ Aláàjì Olúọmọ Gold Dubai. Gbogbo gold tẹ fẹ́ lò níbi pati yẹn tó ń bọ̀ yìí. Ẹ ṣe kàn sí ilé iṣẹ́ Aláàjì Olúọmọ Gold Dubai. Tẹ bá ti ń dóde àríyá ni wọ́n máa yẹ yín sí pọ́n ilé tẹ̀rítọ̀ yàyà. Bí ọba ìwọ náà darapọ̀ mọ́ àwọn olóríire tí wọ́n ra pure 18 karat, 21 karat, 22 karat Italian gold. Nílé iṣẹ́ Aláàjì Olúọmọ Gold Dubai. Oh yes, at Aláàjì Olúọmọ Gold Dubai we sell pure 18 karat, 21 karat, 22 karat Italian gold. Necklace, ó wà ń bẹ̀ full set, customized handmade set, name customized bangles, earrings, rings, pendants, and chain, and lots more. Stop and shop at Aláàjì Olúọmọ Gold Dubai. We ship worldwide. Address:
Shop 9, New Gold Souk, Dubai Dera, United Arab Emirates. Social media handles: Instagram, Alhaji_Oluomo_Gold Dubai. Facebook, Alhaji Oluomo Gold Dubai. TikTok at Alhaji Oluomo_Gold Dubai. Gmail, Alhaji Oluomo 2022 at gmail.com. Contact +97154 590 5475 or +97156 804 0529. Fún gbogbo gold tẹ̀fẹ́rà bíi pure 18 karat, 21 karat, 22 karat Italian gold. Iléeṣẹ́ Alhaji Oluomo Gold Dubai ní kẹ̀kẹ́ sí ẹgbà bẹ́ẹ̀. For all your 22, 23, 24, 18 Italian gold, àwa lọ́lọ́run ṣe. Ọlábànjí Farm Limited. Ká tó wá continue iṣẹ́ wa. Ọlábànjí Farm, bàbá àgbàlagbà. Ọlábànjí Farms ti mú rẹ wá fún gbogbo ènìyàn ẹ máa yọ̀. Iṣẹ́ làṣẹ jẹ́ òun làṣẹ là. Ọlábànjí Farms ti mú okòwò tó máa sọ yín dọlọ́lá wá fún gbogbo ènìyàn wá dọlọ́lá. Kéèyàn fi gbogbo ọjọ́ ayé ṣiṣẹ́ kò sọ ní dọlọ́rọ̀. Àfi kéèyàn mọ okòwò tó lè sọ̀rọ̀ dolówó dọlọ́rọ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ìdí rèé tí Ọlábànjí Farms fi gbé okòwò investment wá fún gbogbo ènìyàn. Ẹ lè fi 5 million invest lórí ẹlẹ́dẹ̀. Tẹ́ ó sì máa gba 1 million naira ní gbogbo 6 months fún ọdún méjì. Lẹ́yìn ọdún méjì ẹ lè tẹ̀síwájú tàbí kẹ́ gba owó 5 million investment padà. Bákan náà 5 million investment fún adìyẹ. Ẹ máa gba 1 million naira ní every 6 months fún ọdún méjì. Àǹfààní tún wà fún gbogbo ènìyàn tó fẹ́ ra oúnjẹ adìyẹ, ẹlẹ́dẹ̀ àti oúnjẹ ẹja. Ẹ̀yin náà wà. Mo máa rí fídíò Priscilla àti Enoki, God bless you, àti Tiwa Savage. Ó ti fún ní Tiwa Savage náà ti ní nickname. Ó dórí burúkú ẹni táyé ń sá fún láti bá ṣe. Rẹpẹtẹ fún títà live catfish tàbí dried fish gbogbo ẹ̀ iléeṣẹ́ Ọlábànjí Farms lẹ́tí máa rí. Ẹ tètè kàn sí wọn nílé iṣẹ́ wọn Ọlábànjí feed maize and egg depot tó wà ní odò ọ̀nà kékeré ní ìdojúkọ Ọlábànjí oil and gas tàbí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí mobile contact +234 803 556 0179 lẹ́ẹ̀kan sí +234 803 556 0179. Ẹ tún lè kàn sí wọn lórí gbogbo social media handles Facebook, Instagram, TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlábànjí Farms ló sọ wípé oríire gbogbo ènìyàn ló jẹ́ wá lógún ẹgbà bẹ́ẹ̀. And Ọlábànjí Hotel, Ọlábànjí Oil and Gas, Ọlábànjí Shopping Mall, Ọlábànjí Feed Mill, àwọn olóhùn fún. Àwọn tó Ganu yìí, àwọn olówó tí ń pariwo lẹ́gbọ̀n. Àwọn olówó tí ń gbà. Connecting skill, lágbóhùn sókè. At Connecting Skills, we offer high-paying skills. Skills like data analytics, digital business analysis, UI UX design, information governance, GDRP and DPR and information security, QA manual and automation testing, digital project management. Visit our website at www.connectingskills.org to get started. Okay, you're welcome back. We come back to the rest of the adverts. Bẹ́ẹ̀ ṣe mọ̀ yìí pé ẹ̀yin tẹ́ wà ní TikTok, anything fracas, I don't do it. But we need to bubble the bubble of this girl called Lizzie and Johnny. She lies a lot. And what do you expect from someone that can lie for tomorrow? Robbery. Ó wá pariwo lénìí. Ó ní ìbílẹ̀ àti Monimus wọ́n ń bẹ̀ pé kẹ́ parí ìjà. Number one, ó máa ń sọ nǹkan kan pé ó lè bá Ìyábọ̀ ṣe, ó lè bẹ́ẹ̀ nìkan kan ṣe. Èmi gan lè bẹ ṣe ká ní kò sólè lọ́rọ̀ ẹ̀. Wọ́n á fi ẹ́ júwe wa tá a bá ń lọ. Ìyábọ̀ báwo ni kúkẹ́ mẹ́ta ọ̀rẹ́ ó lè dùn mọ́ta. Ìbílẹ̀ ń bẹ̀ wọ́. Ó ti gbàgbé ni gbogbo ìlú kan ló pa. Ló fi katapila pa. Ìyá rẹ̀ ń tapá ó ń torí. Àwọn olóńbẹ̀. So ti gẹ́tì nípa copyright mo sọ fún ẹ.
wọ́n ní bàbá olè orí social media tó máa pe copyright kò máa ṣe yes sir yes ma wọ́n gangan ló lè gbogbo ṣú ẹ̀ pátápátá ohun lóhùn ni ó lóhùn tiẹ̀ ó lè ní adigunjalè ní ẹ́ ayakela ní ẹ́ gbébọn rìn ní ẹ́ gbogbo ẹ̀ ní ẹ́ ó tún wá sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ṣó ti rí pé wáì tí Fàrídà òṣèlè rẹ̀ lò ilé ẹjọ́ abáyé yanjú ẹ̀ wọn ò gbọ́dọ̀ rí yín kẹ́ wá gba donation wọn ní the donation wo ọdún bísínẹ́sì mọ́nímọ́sì wo ṣọ́ọ̀bù ẹ̀ bó ṣe kún ó ti wo àwọn tí wọ́n gbé lọ so tí Yínká Olóko tó mú mu kàn mú ní ọmọdé Yínká Olóko bá wọn ṣe olóhùn náà petition wò ní ẹ̀rọ ẹ̀kọ́ ṣọ́ọ̀kì lẹ́bẹ̀ẹ́. It's too late. I could have advised you to change your way. It's too late because I warned you, don't join fracas. And when you started for me, I said I would bring you down. You're brought down. Ẹmọ tó fi ń fi wá gba owó ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà lórí TikTok. Wọ́n ní gúrùpù kan, mo ní ìsìbánirẹ́ gbogbo wọn, àwọn ọlọ́pàá, àwọn adájọ́ tó wà ní ROF. Lizzy join wọn ní last year October. With the time and date, ló máa ń gbé kiri. She didn't tell them her activities on social media. Ó sì sọ lẹ́nìí. Ó ní Ìyábọ̀ Òjó ló bẹ̀rẹ̀ protest answers. Pé Ìyábọ̀ Òjó ní kan lọ jó gbogbo. Ó ní gbogbo police station tó wà lẹ́kọ̀ọ́ pátá ni wọ́n jó. Listen, ó lè win tó máa fi kó. With your exaggeration, Stella ọkọ mi, how are you darling? With your exaggeration. Ó ní gbogbo pólísì oníyàbọ̀ lè ṣe protest mọ́ tó lọ ṣe answers newspaper wo ló kọ́kọ́ Ìyábọ̀ ló bẹ̀rẹ̀ answers ara nǹkan tó fi ń win case pẹ̀lú àwọn ẹgbẹ́ òkùnkùn yẹn nìyẹn telling them pé òun gbìjà Nigeria government tó fi ń gbowó nìyẹn because those people are not on social media but I'm sure their family are hearing me ìtò fi ń lọ Scot-free kan fi lè arrest yẹn because they believe you are supporting the Nigeria government and you keep saying it in that meeting and on the social media pé ìtò fi ń attack Esabod ní wípé kò fẹ́ kí bàbá rẹ̀ Tinubu wọlé for another 4 years pé òun jà fún Tinubu ni Yorùbá bọ̀ wọ́n sọ̀rọ̀ kan wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún ọjọ́ kan ni òtítọ́ máa bá ọ̀rọ̀ tí mò ń sọ yìí tí ń bá wíire bí ń wíire ẹ̀san máa ké kó o ní ẹni tó ju Muniz Banire lọ kó o mọ IG kó o mọ alágbára Nàìjíríà tó rò ti dí òpè kan lọ́ọ̀kẹ́ kán tí ẹ̀ mọ́lé for life ọ̀kan gbé lọ psychiatric ká nílò òyìnbó ní psychiatric kan máa gbé ẹ lọ because you are not normal ọ̀rọ̀ ẹ̀ ò tálí ọ̀rọ̀ ẹ̀ kò tálí fracas tó ń ṣe òfin gbowó ni both on YouTube and on Facebook and on Instagram. Instead of you to seek for help ká dáwó fún ẹ Lizzy you are finished ká tó bọ́ sórí tọ́píìkì mi ló bá halẹ̀ láti gẹ̀ta ayún tèmi ọjà òun ti dé ó máa já ọjà inú èmi pé inú ti nǹkan rẹ̀ mo bá ń sọ pé gbogbo ilẹ̀ máa rí léèsì starting from $20,000 òun ò fi náírà ta o nígbà táwọn ti wá máa gbé léèsì ọ̀hún wá kò tó pálí lọ kì í tún ṣe gan 5 years àbí 4 years tó wà ń bẹ̀ wọn kò mẹ́fà wá wo mọ́nímọ́sì tó ń gbé I'm sure kò máa rí ṣọ́ọ̀bẹ̀ tó bá bọ́ndù Buhari ń kọ́ bọ́ndù àwọn aráṣọ àwọn ìyá lẹ́kọ̀ọ́ ibi tí mo ti mọ̀ pé o lè lò ń já òṣì ṣọ́ọ̀bù kankan Àbújá yẹn gangan ló ti jìyà tó pé mo ní mo máa nẹ̀ ń bàdàn sákùn ìbàdàn lọ́sàn-án òrùka ó jìyà lábùjá yẹn torí pé ó yẹ kó o lọ kọ́ ìwọ tó pe ẹ ní binonia ó yẹ kó o ralẹ̀ kó o kọ́ mọ́ọ̀lù bó ṣe máa ń pariwo ni ó yẹ kó o lọ rẹ́ǹtì ṣọ́ọ̀bù tó ń pè lọ́fíìsì àwa wí tán
mo sọ fún ẹ tó ṣe scenario tó ṣẹlẹ̀ nínú mọ́ọ̀lù yẹn ní last week, ó tẹ lift láti gbé ẹ débi tí floor ẹ wà. Bí lift yẹn ṣe ṣí, òbéèyàn méjì ń bẹ, ó wọlé. Ó ní kó máa lọ pé ó gbàgbé nǹkan, ó fẹ́ lift yẹn padà. Ìwẹ́ òtún lége kó bá wọn wọnú lift. Ibi tó wà yẹn gan ló ti jìyà. You are nobody. Wá wo gbogbo nǹkan tí ó jìbìtì ló fi kó ọrọ̀ jọ láàárọ̀ ọjọ́. Àṣẹ bí irọ́ bá lọ lógún ọdún. Àṣẹ Kama is watching you and is serving you. Ó wá ṣe ṣàtìlẹ́yìn, wọ́n competition, wọ́n invite ní alágbọ̀n, olú alágbọ̀n, àwọn ejò tó ṣe gẹ́rì, ìyẹn ìbílẹ̀ ló ń pè ní ejò tó ṣe gẹ́rì. Ejò ṣé ọ̀rọ̀ wèrè tálí tí máa fẹ́ búyàn ṣé kí n bá yàn lára mu. Ṣé ejò nírun lórí tó ń pè ní ejò tó ṣe gẹ́rì? Ejò tó ṣe gẹ́rì kíní kan, àwọn orúkọ tó ń fáwọn èèyàn gan kò tiẹ̀ bá mú. Orúkọ tèmi bèmí mu, Àṣàbékèrè ló ń pè mí. Ọlọ́run rán wa Àṣàbí láti ṣa ibi, láti ba ibi jẹ́ ni. Ara bí ẹ náà ni mò ń gádà lálẹ́ yìí tí mò ń sọ fún ẹ. Èmi ò mọ̀ ṣàbí ayé ẹ kiri ni. Yìí sì mọ expose sí gbogbo àgbáyé. Bí n bá jẹ́ pé ibi mo ṣàkiri, mo ti ẹ̀ dúpẹ́ ò sọ pé mò ń jalè kiri. Reverse transfer, ó sọ. Kò sí ẹnìkankan tó competition. Kò sí ẹnìkankan tó competition pé kó má dédé lu òyìnbó. Lizzie has frauded America, Canada with a stolen credit cards. Ṣé wọn competition fún mi ni? But tó bá competition, they will ring island. Wọ́n á béèrè wípé kí ni antecedent Esabod. That is why wọ́n reject me kí n má wọlé ní country kankan rí. At America, mo máa ń wọlé ni. They will verify my status. And once they verify you once, nothing can stop them again. Wọ́n ti ní history. Kí ló tán fi lé ẹ l'Amẹ́ríkà gbogbo ẹ̀ Canada wọ́n kàn jẹ́. O lè wọ London, o lè wọ EU, o lè wọ kankan. Ìyàbọ̀ tó wá ń sunkún lé lórí mo ní jẹ́ kí n bọ́bù ẹ̀. Òun bá Ìyàbọ̀ jẹ́ fún gọ́ọ̀mẹ́ǹtì. Ìyàbọ̀ tó ló ṣe ẹ́sàsìn ohun gangan ní APC fẹ́ lò fún dìbò. Ó bẹ́tà kó lọ kú kíkú tó dé báyìí o. Má jẹ́ ǹtẹ̀, asset ni Ìyàbọ̀ jẹ́. Ìyàbọ̀ ń ṣọ̀rẹ́ mi o, tó lórí burúkú ni ẹ o. Ìṣúná wà tán mẹ́jọ lọ pé mò ń ṣiṣẹ́ fún kò ń ṣọ̀rẹ́ mi o, kódà mo kórìíra rẹ̀. But newscaster ni mí. Iṣẹ́ olófòfò ni iṣẹ́ mi. Ìyàbọ̀ tó ń sọ yìí, ó ń bá wọn jẹun lásòrò kìíní ìsìn. Because you don't know bí social media ṣe jẹ́. Nínú àwọn Nollywood, ta ló ní backup jù ní ìsìn tó ń rìn? Ta ló ní followers ju Ìyàbọ̀ ni? Àwọn olóṣèlú ní ìyẹn. Wọ́n ṣe pé ẹ̀. Ṣé bá Àbújá ló wà lọ bá ṣẹ́yìn Tinubu ya fọ́tò? Ibo ti wà ní Aso Rock. Sọ pé ó fẹ́ rí Tinubu. Sọ pé ó fẹ́ rí. Kò sẹ́ni tó fẹ́ bá olè ya fọ́tò. Oníṣẹ́ ibi ni oníṣẹ́ òkùnkùn tó ń ba àwọn ọlọ́pàá lójú jẹ́. Because Ìyàbọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Tóyìn ní backup ju Ìyàbọ̀ lọ. Ó ní fans girl. But Ìyàbọ̀ ló ń rìn nínú gbogbo àwọn Nollywood. Kí ló dé? Ìwọ ló dé fà á. Ilé ìbú mi mo fẹ́ lò. Ìwọ ló polongo Ìyàbọ̀. Torí ìwọ náà láwọn warriors tó ń jà fún ọlọ́mọlẹ́yìn wọn aṣọ update Ìyàbọ̀ tí Ìyàbọ̀ ò sunkún. Olómasunkún gbogbo ẹ̀ tó ń tẹ̀lé Ìyàbọ̀ àlọ́ ọmọ tí ẹni gbé sin ọmọ yín ò ní. Wà á máa ṣépè ṣáá ni. Adédèjì wọlé. Ire owó ti wọlé o. Thank you very much Adédèjì. Fún gbogbo ẹni tẹ́ fẹ́ ra fìlà àti gèlè fún my birthday 65 celebration in America in April, contact Adédèjì tó ń fún mi ní money gun lọ́wọ́ ẹ̀ tó ń da money gun bò mí ní contact. You get it? Ọ̀tá ló máa ń polongo èèyàn, ọmọ kò lè níyàn ní nígbà mo wá sórí social media. Ibi táyé ti rò pin, ọ̀tá ló polongo Esabod tó fi dé àsìkò yìí. Ìyàbọ̀ Òjó everyday, Ìyàbọ̀ Òjó. Ọ̀tá ló máa polongo yín sí rere ní orúkọ Jésù Kristi. Ọ̀tá ló máa polongo business gbogbo yín sí rere ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi.
mo sọ fún yín pé nígbà tí mo wá sí orí social media ẹkún pé mo fẹ́ para mi ni mo ṣe wá mo fi bẹ̀rẹ̀ blogging 2006 bí bá ń táìpù báyìí omi ojú máa dà sínú keyboard ní ìyìn ní sísì ní nǹkankan ibikíbi tí ọ̀tá bá rojọ́ rẹ dé ó máa bá àánú pàdé ó máa bá àánú pàdé ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ nípa never give up tá à ń ṣe lọ ẹ jẹ́ ká gbé ti Lizzy sẹ́gbẹ̀ kan motivational ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ motivational wa torí àmọ́ nílé ọ̀rọ̀ Lizzy pé Lizzy ò ní ṣẹ̀wọ̀n Nàìjíríà lónìí tó o bá ṣí ṣọ́ọ̀bù lénìí tó o bá ń tajà lénìí lórí afẹ́fẹ́ lórí ilẹ̀ tó o bá ní company lénìí ẹni tó súnmọ́ ẹ gangan tó wá kẹ́ congratulation yóò kọ́kọ́ mọ rojọ́ rẹ níbi pé kí ló kó síbẹ̀ náà oúnjẹ ẹ̀yin ò tiẹ̀ dùn oúnjẹ ẹ̀yin ò tiẹ̀ ta sánsán meanwhile o ò rárá ilé ẹ̀ tó ń tà ní lọ sórí Instagram page ẹ̀ aṣọ tí wọn ò wọ̀ mọ́ out of curiosity wà táìpù orúkọ yẹn wà kàn fọ́ọ̀lù rẹ̀ bó ṣe wọ́ọ̀kì ní ayé ni ó dàbí majority àwọn tí Lizzy máa ń pariwo wọn ìwọ ń ṣe èmi ń ṣe àmàṣà ìlọ táìpù orúkọ wọn á fọ́ọ̀lù ìyẹn ló ń sọ pé tibitire òun ni adálé ayé ọ̀rẹ́ ò lè polówó ẹ kó dùn bí ọ̀tá tí bá rí wọn gbọ́ olórí burúkú Esabod aláyébàjẹ́ Esabod wà ní ẹ̀fí ilẹ̀ fúnra mi mo bá yí ara mi jẹ́ mi àfàtì pé wọ́n kọ́mẹ́ǹtì àwọn tí ò gbórúkọ yẹn rí á bọ̀ sí pé mi èrò páwọn èèyàn ò gbórúkọ Esabod rẹ̀ gbogbo wọn àwọn tó ń kọ́mẹ́ǹtì bí tó ti ń bú mi yẹn ìyá òṣì ó ní pé òbò kinní kan òbò ọmọ tó gbogbo jáde yẹn bí n bá jáde pé mo fẹ́ ṣe chaati àwọn ìtàṣì yẹn ní àkọ́kọ́ wá torí wọ́n bìlì pé mo fẹ́ fẹ́ nìyẹn ní response that is how it works ló ṣe jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọ́ tó bá ń ṣẹ́gìrì kọ́lẹ̀ lèyìn máa ń dá lò gbogbo ọ̀pọ̀lọ́ tó bá ṣẹ́gìrì kọ́lẹ̀ lèyìn máa ń dá lò ìpolówó ni tẹ́ ẹ̀ sanwó fún ìpolówó tí ẹ̀ ṣe kí ni tẹ́ ẹ̀ sanwó fún tẹ́nìkan bá tẹ̀sí ẹ lójú lórí social media bó tiẹ̀ dẹ́ni yẹn lóhùn ẹ wo bí wọ́n ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ chat owó 1000 ní straight nítorí pé àwọn kan wọ́n ń gbìjà sáyédá iye òṣì iye òfò ó yóò daṣọ bò ní kí ló dé ibi gan tí ìdaṣọ bòbò mi ná ṣé mi gan ṣe ẹgbọ́n náà ta ni òun ṣe bòbò mi ṣé mi gan daṣọ bòbò mi gbogbo tèmi náà ní yankata báyìí ni tẹ bá ń gbọ́ òwúrú bútú nígbà tó lóbò tí ò sọ fún yín pé ká bá ń daṣọ bò ìhòòhò lárí ṣó possible lórí fóònù ká daṣọ bò ó nígbà tí gbọ́ pé wọ́n ló ní ṣéǹjì lọ́wọ́ kó lè fún yín lówó kọ́hún ẹ̀yin tí mo bò adédèjì mò ń rówó ẹ̀ God bless my son ìyá yẹn ó yẹ daṣọ bòbò rẹ̀ bó ni mo ṣe fẹ́ daṣọ bò nígbà pé èmi tẹ́ni da bọ̀ bó gan òbò tèmi gan báyìí lórí níta mi ì lè dá aṣọ bòbò sáyédá nítorí pé kí ni òbò mi ń bí mi nínú mo ṣe máa sọ pé ẹni tí ò nírú ẹni kò lè mọ iye ẹni ìnáwó gidi lábẹ́ mọ́ kádé òbò mi sì ta sánsán tí mo lè fọkùnrin dóni máa dáṣọ bòbò tèmi kò wúlò bó wá rẹni tó jọyìn òbò mi bó mo ti fẹ́ dáṣọ bòbò ó yẹ káàbò láṣìírí ni òbò tẹ́yẹ ẹ̀yìn àáfàá ń dàlè lálaalẹ́ tẹ́ǹtì ìṣáájìlè lálaalẹ́ ok mo ti bá yín fi fìlà bòbò rẹ̀ ẹ lọ wo níbi tí fídíò rẹ̀ wáyé rí pé fìlà ti wà ń bẹ̀ òbò mi kọlọ̀bẹ kọlọ́bẹ nígbà tẹ́ ẹ̀ tí ẹ̀ rí mo ti describe ẹ̀ ló jẹ́ pé tẹ́ bá máa gbé òbò olóbò jáde gbogbo òbò tó tóbi lórí Google ẹ̀ mọ̀ pé òbò Esabod ìní ìtò mi báyìí ẹ̀ lòbò Esabod ṣé èpò òbò tẹ́ ti gbé jáde fún Esabod ti lé ní 10 lórí social media tẹ gbogbo tèmi gan wà ń ta nígbà tẹ́ bá encourage ṣáídá wọ́n ní bó ṣe máa ń ṣe nìyẹn kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe
for over 50. Mo ní ká lọ́mọ nígbà tí Tiwa Savage ṣẹlẹ̀, mo protect ẹ̀ torí kò tí ì 40. Ìyá arúgbó tó ti bí Saida ṣe wà yóò ti wọ menopause. Ní tí mo kàn láìkè, mo láìkè ihu ọyàn torí ihu ọyàn tèmi ṣe torí tí ẹ̀yìn ti já scale ẹ pé ihu ọyàn yẹn tún fàyà, wọ́n mú fàyà ni. Bóde mi ṣe á fẹ́ ṣe dáṣọ bò tí bá jó níjẹkújẹ nígbà tí wọ́n pè mí tó ń bá mi sọ̀rọ̀ tó pè mí tó bá mi sọ̀rọ̀ màá ní kó mú èmi ò ní ìdí èmi ó sòótọ́ ni. Gbogbo ẹ̀yin àfọ́ olórí burúkú tẹ́ ń jáde tẹ́ ń ṣàdúrà ẹ jẹ́ ń bi yín léèrè ẹ ṣépè ṣe ẹ̀ ti discharge sórí fídíò yẹn. Téèyàn tí ka gbogbo rẹ̀ ṣe ẹ̀ ti discharge sí. Ọ̀rọ̀ Saida sì ti yẹ kó kùn lẹ́ẹ̀mí repeat ṣáàtì but ẹ̀yin lẹ́ ń fẹ́ lójoojúmọ́ bá ti ń fẹ́ lójú láti mọ́ sọ so Saida dùn. Ó dùn. Bóyá tẹ́ ń pọ́n lé lórí social media bí iná ní a ò lè ṣe báyìí ọ̀lẹ́ obìnrin ló ń ṣe tó ṣe yẹn. Ìyá ọ̀lẹ́ rí òwò bíná ní àníta. Àwọn tó ń wólówó tán fẹ́ kiri tán dùn kiri ni. Bẹ́ẹ̀ bá ti ń wá fèmí Saida ní ìmọ̀ jìyà rẹ̀ ìyẹn sì ń pa kókó mọ́ agogo lẹ́nu. Èèyàn wúwà ìbàjẹ́ kí ni tí ẹ fi yàtọ̀? Òyìnbó gan máa ń pariwo wọ́n lecture àwọn ọmọ wa nílé ìwé wípé never send your nudity to anyone. Wọ́n ti ń sọ ní school. Wọ́n ti ń sọ ní school. Mo wá describe pé ṣó ṣe gẹ́rí kọlù ṣòbò ni torí irun ẹ̀yẹn ó rí làásẹ̀ pẹ̀lú rí làásà torí irun yẹn ò ta gangan ẹ rí i pé ó kọ́ìlì ni. Ibi description mò ń ṣe mo yá sọ̀rọ̀ tó jẹnu mi lọ bí. Ṣé mo ti sọ̀rọ̀ tó jẹnu mi lọ bí? Ìbò ló fẹ́ adẹ̀tẹnu bọ̀ ẹ̀yin obìnrin ó yẹ kẹ́ ẹ dáṣọ bò. Òkè bá ṣẹ́tẹ̀ tá a bá dáṣọ bò ṣáfẹ́ dáṣọ bò fídíò tó wà lórí kinní ni ṣé mo bò mo bá gbélé tí ń fi oró láṣọ ni. Ẹ mọ̀ pé tí òye yín nípa ọ̀rọ̀ Saida ni pé ọjọ́ gbogbo ní tó lè ọjọ́ kan ní tó lò. Bó bá ti ń yọ́lẹ̀ ìdá nǹkan burúkú abẹ́ ìjọ kan. Ìmọ̀ ń báyàn tí èèyàn bá ń ṣe jọ́kun máa boomerang. Saida ló wà ní position láti máa lecture àwọn ọmọ ẹ̀. Ló yẹ kó máa lecture àwọn ọmọ ẹ̀. Àwọn eléyìí ń pààrọ̀ oko ni. Ẹ mọ̀ pé àwọn tí wọ́n ń kó àrùn kò gbóògùn jù láyé àwọn gbajúmọ̀ ni. Mo fẹ́ dóko gbajúmọ̀. Torí èmi ò sọ pé mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ mọ́. Àwọn àwùjọ bíi láyé ṣe dá ní ajímú bí sí mi láyé ẹ̀yìn ni ó mọ̀ jìyà rẹ̀. Bí n bá sì kùdè kọ́ọ̀tì mo rẹ́gí sáàsì blogger òbò táàrin kiri ni adájọ́ ẹ bá ń orun òbò yìí ṣé ò wà kọ́ ilé ó rí láàsì rẹ̀ torí ìtẹ́sọ pé òfin ẹ rí i pé irun òbò yẹn lẹ̀ mọ́ bí ìkiri ni. Fẹ́mi náà rí làásà o torí irun òbò mi ti ta kókó. Gbogbo sympathy tó ń wá fún yẹn in tó ṣe yẹn is against the will of God. Ìbéèrè religious country lẹ́wà. Ohun òrò lẹ́ẹ̀kan ni. Once tó ti lọ́kọ nílé wo bá ṣe irú nǹkan báyẹn pẹ̀lú ọkọ ẹ àbí ìyàwó ẹ you are in harmony but eléyìí ò lọ́kọ. Ó tún yẹ̀ṣẹ̀ sí mọ́lẹ̀ lọ ilé ọkọ. Ẹ dẹ̀ rí gbogbo ọkùnrin tán kà fún tán wọ́n ti pọ̀ jù ẹ mọ̀ tán sọ pé ó fi ojú ìyàwó Lamex rí. Àwọn ọmọ ń gbọ́kọ lọ́kọ kí ni. Bó bá ti sọ pé o fẹ́ fẹ́ ènìyàn mímọ́ sọ̀rọ̀ tó ń fòbò rẹ sọ̀rọ̀ lórí àwọn ẹ̀sìn tẹ́ mọ̀ ṣe nù ẹ lọ ṣiṣẹ́ bíi tèmi òbó tèmi ti dín pẹ̀ka lórí pé mò ń ládìí mọ́lẹ̀ ẹ lọ ṣiṣẹ́. You celebrate a nonsensical thing in Nigeria. Ká ní Saida wọn ọ̀pọ̀n lépo lówó ni ẹ bù ọmọ wa rí tẹ kírọ́ọ̀sì ẹsẹ̀ lẹ́mútẹ́sì bí àdúrà wa fún àlàkà wa mọ́tò ni ó pa yín gbọ́mọgbọ́mọ ni ó kùn yín sí wẹ́wẹ́. Intention something is not by mistake because she was looking at the camera. Ó
ó wà intentioned wẹ́dà wọ́n lo voice fún wọn ò lo voice ó ń ló fòbò rẹ̀ wọlé bó bá ṣe é ṣe gan wọ́n lè sọ èdè haúsá lé lórí torí pé mo rí pé ẹ̀fẹ̀ kíkèsí ṣáídá ẹ ti fọ́ọ̀mù we are team ṣáídá. I never even believed this mama could be factual on this matter. Àlóhùn gangan pé mi. Èmi gan ló fẹ́ fún mi ṣáídá. Àbí kí mi gan tún fún ọ lówó. Ìwọ rán gbogbo àwọn tó súnmọ́ mi. Kí ní gan bá bẹ̀bẹ̀ gan Fàrídà gan ó bá bẹ̀bẹ̀ kí n tó jáde. Kì í ṣe Kókó Zaria nìkan. But èmi ò ń ṣe nǹkan àbá we be factual. Ṣé ẹ rí ká ní pé àwọn tí ń ṣe big girls ló ṣe kíní yẹn mi ní sọ̀rọ̀ ẹ̀yin ni ẹ gbé TikTok picture ẹ ti filter ẹ ti gbé wíìgì síbí ẹ mọ̀ ṣe gbéraga bẹ́ẹ̀ ni pé tó nǹkan ẹ̀ẹ́dẹ̀ tó nǹkan kan lábàṣà níyìn. Mo ṣe sọ yí pé ẹ wà frivolous ẹ̀yin Nàìjíríà ẹ̀yin Yorùbá ẹ máa ń worship fake life. Ẹjọ́ tí ṣáídá bá lówó lọ́wọ́ ṣọkùnrin ò lè wálé ẹ̀ ní ibi single ni ṣé tó bá lówó ló yẹ kó pẹ̀yìn kí o bò sí kámẹ́rà. Wọ́n ń gbẹrù lórí ọkùnrin ní ẹ ṣọ́ra fún wọn. Bàbá 90 bàbá onítẹ́tẹ́ bẹ́yìn bá rọrùn wọ̀ àwọn màláìkà olóbò ní ó kọ́kọ́ pàdé ẹ̀yìn. Tó ta bá ti ṣe kéèsì tètè bá ti ń ṣe pé kéèsì ṣáídá justice for Mohbad ní ilẹ̀ wa ń ṣe justice for ṣáídá ṣó ti kú lẹ ṣe ń wá justice fún ni. Mohbad rí wọn justice for ṣáídá ní kíni. Òyìnbó gan ò ń ṣerú ẹ̀ mọ́ àwọn ọmọ tàbí tó ń jó òyìnbó gan wọn ò ń ṣerú ẹ̀ ìyá àgbàlagbà pẹ̀lú bó tí ò jọjọ́ òbò tán ti rẹ́dọ̀ rẹ̀ dànù wàhálà òbò yẹn ò fa ojú lọkùnrin ń lò tó lọ kó wọn jáde bá tún jáde má tún sọ̀rọ̀ ẹ̀ tó bá jẹ́ kí ẹ̀sìn ẹ̀ kó dá ẹ̀dá ọkùnrin tó ń gbìjẹ́ ti dú ẹ̀rí ni. Òbò yẹn fáìn òṣè ní fáìn alátọ̀tọ̀ òkòbó wánkì lẹ́yìn fi ṣe ó máa fáìn lójú ọkùnrin ìbòjú lẹ́yìn ló bò yàtọ̀ àtà gbogbo sì ṣe oróbò yẹ rí tó mọ̀ pé owó yẹn fáìn olóṣì asopà ìyẹn ṣe tí ò dẹ̀ ń ṣe justice for ṣáídá sórí gbogbo justice tán ṣe wọ́n ń ba ayé ẹ̀jẹ̀ sí everyday ni torí kéèsì òun pẹ́ lọ. Kéèsì òun pẹ́ lọ tó bá ti sọ̀rọ̀ ẹ̀ ṣùgbọ́n bó ṣe ń ṣe lójoojúmọ́ justice for ṣáídá inú tiẹ̀ náà ń dùn. Ó wá bọ́nu mọ́tò ń jó kò kan ayé ìfẹ́ aṣọ máa kiri kò kan ayé kí ló wá ń sunkún kiri pa ń sọ̀rọ̀ lórí rẹ̀ fún ibò ló nípa láàárẹ̀ tó fi ń kan yọ. Nígbà tẹ́ pé ọkùnrin tẹ́jọ gẹ́gbẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ fáwọn tó lówó Nàìjíríà ẹ jẹ́ pé bó bá tún ti jáde àtúnṣe òbó rẹ̀ kò sí nǹkan kan tí fi ń ṣe àṣẹ fún Tinubu ó mú mọ́ra àṣẹ fáwọn ọba gan wọ́n mú mọ́ra ta mélòó ń ṣáídá mélòó dé ìra rẹ̀ tó láràn yọ̀ ń lẹ́nu. Àwọn olórí burúkú àfa àwọn ẹni ìpà àwọn ẹni òòṣà àwọn ẹni òfò ṣó yẹ kẹ́ ẹ̀ tí ẹ̀ dá sí kìíní àní ẹ̀sìn yín Trump ń bọ̀ fún yín tí gbogbo àìkú tí ẹ yẹ kẹ́lẹ́sìn kankan dá sí i tó ṣe yẹn is abomination. It's an abomination. Tó ṣe yẹn is abomination for her age. 10 years péré mo gbàdọ̀ wẹ̀ náà for her age. Ṣé mo ẹni tó máa ní boyfriend ni báwo mo ṣe jẹ́ role model ṣé mo ní boyfriend ìjọ mo ti wo social rí boyfriend pẹ̀lú mi rí jẹ́ blocking kò máa lọ bí máa ń sọ̀rọ̀ òbò tí máa ń sọ̀rọ̀ òbò oru wa ní nìbàdàn nu òbò ló kọ méjì mo wá ní pé ṣé èmi mo ní pé kíní kan láyé ká yẹ blocking báyìí ṣé mi mo ní pé kó lọ ṣòbò pín yín kí n mú fọ́tò kí n dẹ̀ mọ́ rìkọ́ọ̀dù ara mi kí ló dé role model ni
ìbẹ́ni tó bá tẹ̀lé boyfriend ní role model before 50 years mo ti sá fọ́kùnrin. Mo ti blọ́ọ̀kì kinní kan Ọláyínká yìí role model in tó ń ṣe ok èmi ni role model ẹ fi ilẹ̀ tálákà mò ń mọ́ gbogbo mi fún ẹ má pa bàbá náírà pòlù àbí kí ní ń gé olórí burúkú ní ẹ lè ṣoríire ọlọ́mọ á fi ẹ̀sìn bá gbogbo yín pátá olóyúrú ẹ̀ lámọ̀ rí o jẹ́ olórí burúkú gẹ́ẹ̀ kan tó ní yín tó ṣe yẹn òun náà lè ṣe gbogbo obìnrin ló ṣe mi ò bá yín ṣe rí o nígbà mo join social media ayé blueberry tí ò ní kámẹ́rà ní láyé Nokia tí ò ní kámẹ́rà ní bí ò ṣe rí láyé bóun ṣe fẹ́ sẹ́ńdẹ̀ sọ́kàn ẹ̀yin ọmọ sílẹ̀ ń ṣe ìṣòro ìwọ̀ tó sọ̀rọ̀ ẹ̀ mo gbà ládùúrà kọ́lọ̀ kò ṣẹlẹ̀ wàá jẹ ayayayaya ẹ̀sìn ojú ti Saida lọ ẹ̀ ń forí burúkú ìṣẹ̀yìn akúṣẹ̀ ẹ wà lóyìnbó ìlú òyìnbó ògbèyìn ẹ wà ní Canada ayé yín ò dá ẹ wà ní UK ẹ̀ ń kékeré ní ọlọ́run ò kẹ́yìn what is mo ní àwọn yàtọ̀ sí dúdú wọ́n ti ń kọ́ àwọn ọmọ wa ní skul sẹ́yìn wọ́n ti ń kọ́ àwọn ọmọ ní skul bìkọ́ tó ń bá ṣó ìhòòhò èèyàn wọ́n mọ̀ pé ọmọ lè pokùnso wọ́n ti ń kọ́ àwọn grandchildren mi ní skul never ebi ò tiẹ̀ mọ̀ ń kọ́ sọ fún wọn pé kinní kan àwọn yẹn ti wà ní yunifásitì wọ́n ní they taught in school. Number 2, what are you talking about? Ṣé adití ni Saida ni? Ẹ wá ní ìyàwó kẹ̀sìn tí ló gbé jáde mo níbo lórí burúkú yín náà bó bá sẹ́ndẹ̀ sọkọ tèmi náà yín gbé jáde ó gbọ́dọ̀ wọ́kọ̀ ẹ̀ síwájú. Aláwọn ilé máa ń terrorize àwọn ìyàwó oníyàwó ni. Ẹ mọ̀ pé lámẹ́sàn olórúkọ ni tó lówó nìbàdàn ní Èkó. Wọ́n ló ń ṣe ọjọ́ ìbí. Àwọn sẹ́ẹ̀tì àwọn Saida yẹn wọ́n wá fi ìdí rọ́ ìyàwó wọ́n lè kú lórí stage. Wọ́n ṣó fídíò rẹ̀ wọ́n ń gbé kiri náà. Ìtẹ̀yìn bá ti ń ṣe láyé ẹ̀san lókè lórí Saida. Ẹ̀san lókè tó bá ní owó tó ní ṣọ́ọ̀bù tó ní dignity she will never do that. Kò lọ́kàn lè nàta ló ṣe sí. Ẹ̀tún wálẹ̀ ń jókòó áwúlà. Mo rò pé náírà púùlù ti kú tipẹ́ mo kàn mọ̀ mọ́ ń lo náírà púùlù àbí yín tó ní kó yẹ kó púùlù. Ìyàwó létí bẹ́ẹ̀ last born last wife bàbá yẹn yọ̀ǹgì gan. Ó dẹ̀ fine ọ̀rẹ́ dẹ̀ gbogbo yín àbọ̀ rẹ̀ kọ́ kí ló sẹ́yìn ìhò sí bàbá sí ọlọ́run gbogbo yín tẹ́ bá ń ṣe lórúkọ Jésù Kristi ọlọ́run ó jẹ́ kó bọ́ síta àmì ni màá daṣọ bò ṣé àfihàn mí ni tí ń rìn lórí ilẹ̀ tí ń lọ lé Sáúdà tí ń lọ daṣọ bò orí yín burú bí ẹni jẹ́ wèrè dẹ̀ nípa USA ká tó bẹ̀rẹ̀ motivational USA call letters in Nigeria. I'm going to say this in English. USA sent a message to Nigerian government regarding the ongoing unsettled ruckus between Christian and Muslim. We read on Twitter, on the news every day, how Christians are being butchered, kidnapped, terrorized, especially in the northern part of Nigeria. They will come into the whole community, all these Muslims, and they does that in the name of Allah, which doesn't happen to any other Muslim country. I'm not talking of Africa this time. As you know, I have properties in Turkey. Turkey is a Muslim country, but they are not capitalizing on it. All this Sharia law, kidnapping, last week they kidnapped a bishop and his wife. After they paid the ransom, eventually they were. I suppose the British government is supposed to interfere because King Charles, British Empire, gave Nigeria an independence. And Nigeria is a Christian country, not to be dominated by Muslims. Because I can see the political gains. Because the president is Muslim, the assistant is Muslim. That does not mean you should be taking the law into your hand. You should be cautioned. People that are losing their lives every day in the name of this religion, you think the family are happy with Nigeria? Even they cost Nigeria, which I believe.
Now, British supposed to interfere, begin all this unsettled. British supposed to truncate all these evil acts. Somebody will stand up to fight for the Christians. Christians are not a violent religion. You can never see a pastor fighting a pastor on social media. It's only the Muslim waging wars against himself. Believe one is holier than the other. This is not a threat. Tinubu, listen to me because I saw your reply. Like Femi Fani-Kayode, we all know Femi Fani-Kayode is suffering from a substance that is consuming. Instead of the president of Nigeria to make a correction, because I saw an update from President Tinubu, he's saying that US, they should rest. US has no power to cross over to Nigeria. If you know what they call a war, you won't use that language. Somebody that is trying to fight a person will not take any permission to interfere, to cross the border. And this is going to affect the whole Nigeria. It will affect the economy. Tinubu is supposed to address the nation to put a stop to this terrorizing act from Muslims towards the Christians. Instead of you exchanging wars with America. I don't pray that Nigeria should see the fight from America. Go and see Libya. Up to today, Libya are still on their way to recover. They're still on their way for recovery. Anyone that wants to fight a country, they don't need an invitation to cross the border. But I expect the government to show their humanity against their citizens. Not by saying America cannot do it. If it started now, you're going to lose a lot of things. They will loot all your natural resources. They will loot your money. Do we need that in Nigeria? With all your response to America can aggravate. You know, Trump is my husband for a very long time. People say we resemble each other, and I act like Trump. Because you are saying the truth, you are the enemy of the nation. Tinubu, you need to go and reverse back. You need to go and reverse back. You can't say Trump are the ones supplying the weapon. No. It might be USA. Each government is different. Like being said on Twitter that Obama sponsored the Chibok girls. I might be I might be an American now. You might not support, I might support. It's individual interest. But, okay, you said the America are the one supporting them. So you love the way they are kidnapping Bishop, Reverend Sister, they are kidnapping the Christian. I'm sure you are a Muslim. It's a heartless religion. That I cannot even pray for my enemy to be Muslim. You are heartless in Africa. That is why you go to the Saudi Arabia to worship a black stone. Because you are idolat. Torí pé kò kàn yín. Ṣé ẹ gbọ́ pé wọ́n lọ sí community ní kí n ṣe ní wọ́n á dẹ̀ lọ pa wọ́n pàpàpàpà in the name of Allah. Because you knew that ó ti ti ṣe látẹ̀kùn. Ó ti ṣe. Etí mi. Wọ́n tó ṣe pé lẹ́ẹ̀kan ti sá lọ mo ti ṣí. Because a religion should be peaceful, should be where you are preaching. But Muslims, see what happened in Ilorin 2 months ago. See the way they are terrorizing Christians because of a river. The Christian went by the riverside to do a spiritual bath. You see the way they killed them. When Jonathan
was a president, when Obasanjo Christian was a president, this has never happened. There's never been a discrimination between Christian and Muslim. But it's during this boy, Tinubu. But instead of you are the one calling for a war for Nigeria. Because there's a way you can address. This America no dey hear thing, no. Again, so Yorùbá tí America bá kọlù yín, gbogbo ilé wọn máa jó. Meanwhile, wọ́n á fi yẹn fọkàn gold yín gbogbo ẹ̀. You're supposed to liaise. Somebody responds that way, you might not pass America, but you're supposed to address the nation regarding the tension between the Muslim and the Christian. On the right, aircraft ni ẹ kàn kó wọn máa ju bọ́ọ̀mù kiri ó máa destroy Nigeria pátápátá. Tinubu ní nǹkan ìjà bẹ́ẹ̀ bá dẹ̀ ní nuclear àwọn ní Amẹ́ríkà dẹ̀ mọ̀ pé Amẹ́ríkà ìlú tó bá bẹ̀rẹ̀ ogun wọ́n lè jà fún 20 years nílùú yìí ìlú yìí ò ní balance ṣe fẹ́ rú ẹ̀ Nàìjíríà ẹ dẹ̀ mọ̀ pé kí n gbà ní Trump wọ́n rú èsì tó fún wọn yẹn Tinubu ṣé torí pé ò lè wọ Amẹ́ríkà to the drugs ẹ̀ oníkómáì di business ẹ̀ o ṣé rí owó tí Amẹ́ríkà ní Amẹ́ríkà ò lówó wọ́ọ̀ ni wọ́n fi máa ń lówó ṣé fẹ́ kàn jẹ Nàìjíríà ọ̀run ni abẹ́ rò pé àwọn Àgbẹ̀kọ̀yà ni ó wà gíga yín àbí yín dábàá yín fọ́gbọ́ lọ́gbọ́ ń gbọ́ lè fẹ́ wá ṣe má pè sísìn fíìmù ó máa kàn wọ́n tó pè sísìn fíìmù náà wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà olódo tí US bá kọlu Nàìjíríà wọ́n á parí ibi gbogbo Sodom and Gomorrah ni because ìjà ní Amẹ́ríkà fi ń lówó ìjà l'Amẹ́ríkà fi ń lówó ẹ wá di pé gbogbo tó bá tiẹ̀ kó natural resources Nàìjíríà mi tiẹ̀ máa ń kókó wúlò fẹ́yìn yìí tẹ́ ẹ ní àwọn náà ló wúlò fún Tinubu tó lágbára àti tí ò ní agbára àti sáré tó bá dé ṣé gbogbo wọn kọ́kọ́ mú gbogbo gẹ́ẹ̀tì yẹn wọn kọ́kọ́ jó dànù tẹ́ni lè jáde orí mi ìgbàgbọ́ ẹ̀ ládùúrà fún Nàìjíríà bọ́tí tí Amẹ́ríkà ń sọ ọ̀rọ̀ tábíyamọ́ lè sọ nìyẹn wọ́n ti ń pa Kristẹni jù ní Nàìjíríà àwọn Boko Haram Kristẹni Muslim ni wọ́n àwọn Fúlàní tó ń jẹ́yàn gbé they are Muslims àrí fídíò wọn kó tó bá fẹ́ shoot wọn nínú igbó wọn ní bísímìláì kí ló dé wẹ́sìn wèrè wọlé gbà gbogbo àwọn kàtà gbogbo wọn fàyè gba everybody Saudi kan fàyè gba ọ̀nà you Christian kò tẹ́ ẹ̀yin Muslim nìkan kí ló tẹ́ inú yìí bú báyìí náà ẹ̀sìn yín tí ò ṣe oríire fẹ́ anybody Christian ò jọ yín lójú máa yánkẹ́ wọn ni ẹ̀sìn yín tó ń sọ̀pọ̀tì òbó sáídá ẹ̀sìn òfò mi ìdẹ̀ blame yín Muhammed yín kan olórí ibú ni yín máa ń pààyàn ṣeré ni yín máa ń dóyàn yín ń dó ọmọ rẹ̀ yín ń dó gbogbo wọn ẹ̀yin náà máa ń sọ ọmọ ńgbà Muhammed jagun jihadi yín nǹkan rẹ̀ lẹ́ ń sọ ìbòlẹ̀ títí tí Jésù jagun ìbòlẹ̀ tí pé Jésù pààyàn àwọn Muslim in the rest of the country tó wà labroad ìlú wọn dá wọn lówó gbogbo owó tí yóò ju àmì èṣù dúdú tí mẹ́wájú orí àmì Sátánì tó ń bẹ wájú yín lọ mo lọ Qatar mi ìrísí mi ara mo lọ Dubai lẹ́nu ọjọ́ mẹ́ta mi ìrà mi yẹn ń bẹ ẹlẹ́ǹkírun lẹ́ẹ̀márùn lójúmọ́ ẹ̀dẹ̀ ń pa àwọn èèyàn mo rò pé kò fẹ́ dá fún yín inú yín bu ṣé mọ̀ pé Mẹ́kà tẹ́ ń lọ yẹn
owó ọmọ gọ̀ ni, ṣé mọ̀ pé owó ọmọ gọ̀ ni? Wọ́n sọ pé Ọlọ́run ń bẹ Mẹ́kà, Allah ń bẹ Mẹ́kà. Owó ọmọ gọ̀ ni. Mi ò tún mọ private, mo ti lọ Mẹ́kà lẹ́ẹ̀mẹ́wàá, mo ti lọ Mẹ́kà lọ́dún, ní kí ló lọ yín bẹ́ẹ̀? Ìṣèdè kí Nàìjíríà gọọmẹ̀ntì tá ń sọ nìyẹn, ẹ wá òkúta kan, ẹkùn dúdú bí àpótí kan lọ́mọ òdùkú àti ta ní ibẹ̀. Fraud ni. Pẹ̀lú bí ẹ ṣe ń lọ sí igi ẹ̀ ń lo glasses o, time to block o, torí mi ò rí ní tẹ́ nǹkan. Òkun bọ̀, yá. Wá kó búlọ́ọ̀kì jọ. Kò ní dá fún yàrá ya yín. Ìjọba Esabod, mo bẹ̀rù anybody ni. Ṣé ẹ mọ̀ pé fraud ní Mẹ́kà tẹ́ ń lọ ṣe ni? Ẹ má sọ pé no, don't sọ pé kí America ride on. It's going to affect you wọ́gbọ́n tó wà nílùú òyìnbó. Ìlú tí America bá jẹ, ara onírọ̀rùn kò ní rádìẹ́. Ogun wo ni Nàìjíríà lè jà? Ṣé àwọn ìbọn Àgbẹ̀kọ̀yà tán gbé dání? Ń la gidi, àbẹ́ ẹ̀ tí ẹ máa ní tí Fani Káyọ̀dé kọ ni. We are ready to face them. Fani Káyọ̀dé táyé ẹ̀ ti bàjẹ́. You are ready to face who? Ṣé ẹ rò pé ogun àwọn kí lẹ máa ń pe àwọn tí máa ń gbé ìbọn tó ní wọ́n máa ń ṣọ́lé kiri yẹn, àwọn Àgbẹ̀kọ̀yà àbí ogun tó ní nǹkan kan tẹ́ máa ń pe àwọn àbí Oòduà ní ogun àwọn Gani Adams ni. Èmi ò gbà ládùúrà o. Tí kò sí bá ṣe lè wà nílùú ìwà ṣẹlẹ̀ bí Nàìjíríà. Mi ò gbà ládùúrà. Ẹ̀yin náà wá ń ṣe bí èèyàn. Ẹ mọ̀ ń ṣe bí èèyàn. We are ready for them. Ní kẹ́ni. Wọ́n kọ́kọ́ mú airport yín, wọ́n kọ́kọ́ bàjẹ́ ní ráyè sálọ. Kí lẹ fẹ́ kọ́ mú bí ọmọ ejò báyìí? You are ready for them. Bọ́lá bá ti mọ̀ pé ẹ̀yin oníṣẹ́ ibi lẹ́ẹ̀ bá lọ, kó yọ àwọn tí ò ń ṣiṣẹ́ ibi kan kúrò mẹ́. Instead of for you, President Tinubu, to come out and address the citizens to calm down, abducting Christians, buying Christians. You are boasting. If you do really love Nigeria, you come out and address them. Speak peacefully. Stop dialoguing with terrorists. Stop giving them money. Stop giving them virtual power. You can never Islamize Nigeria. You can never. Churches are not safe. They are burning churches. Tinubu, stop bragging. Think of your citizen. Don't be selfish and self-centered. That is egotism. It's true. If nobody talks, thank God, America is saying the killing of Christians in Nigeria is unbearable. It's no longer unbearable. And you are boasting. They can't come to you. They don't have permission to come to you. What African countries will support you? Don't we Africans are cowards? Oh, don't you want to Please, Tinubu, this is a dangerous game. You either keep your mouth shut or you address the citizens who calm down. Nobody can barricade or stop America if they want to invade any country. They will invade and capture the country violently. Kilode, President Trump is telling you the truth. Somebody will talk and rescue Christians. The way the Muslims are using their veto power because the president is Muslim, the vice president is Muslim, they think they can take law into their hand. You see what they did recently in Ilorin. Why can't we see Christian abducting, kidnapping with cows? Why? Kidnapping. We need the Western world to come for a rescue in Nigeria. The kidnapping is too much. Kidnapping every day. Kidnapping someone that has no connection with politics.
kidnapping bank manager, kidnapping why we have president and kings in Nigeria. Let's forget about the jihad, the Muslim. Kidnapping, please, countries, come to our aid. It's like we don't have a president in Nigeria because our president is clueless. And the government has never come out to address. Kidnapping, imagine the kidnapper will be asking for ransom from 25 million. And that does not even guarantee your life. They kidnaps a lot in the West. Ibadan, Abeokuta, Ogbomoso. What is happening, Gaga? What is happening? If your citizen in Nigeria doesn't have money, they think every day on how to survive. Does that mean we should be wasting their life? It's good if we don't have presidents so everybody can live their life. And it doesn't seem to me Nigeria has a president that is competent enough to serve Nigeria. During the tenure of APC, aggressively, kidnapping increased. And someone is telling me that it's America that is sponsoring them. Can you bring an evidence? Okay, it might be America, maybe from the previous president. But this current president says kidnapping is of Christians, killing of Christians is getting out of hand in Nigeria. Do you know? Even Tinubu did not address you on October 1st about the security. Every 1st of October is when the president comes out to address that situation. And he was using an excuse because they want to overthrow the government. Don't you have enough security to? You are only addressing the Kene in your Aso now. You're supposed to come out in October 1st to talk to Nigeria about the security. You are acting like we don't care. We are fed. We are fulfilled. We don't care who are not fulfilled in Nigeria. People are not rich. People are suffering in Nigeria. Leave them with their conditions. Stop killing them in Nigeria. A person that suffers today might rise tomorrow. Kidnapping is beyond my imagination in Nigeria. It's not that because you offend them, they took, you know why they don't do robbery like before? Like snatching of a car, because all the gadgets in the car and the modification is stopping all those robbers, snatching of cars on the express. No, it's kidnapping now. And who are the kidnappers? They are young guys. And that does not mean they are kidnapping due to lack of unemployment. They are just only buruku. You can create unemployment for yourself. You can trade for yourself. This kidnapping, ew. So kidnapping in Nigeria is lucrative. It's lucrative. That is the job everybody is doing. And their charges start from 25 million. What we might get someone that hasn't seen 5 million in their life. They will waste their life. But this should be uncommon in a country that has no leader. We have leaders. You have kings. Kidnappers, go and kidnap the politicians. Kidnap the kings. Leave the poor masses that are suffering like you. Leave them alone. They are always suffering and smiling. Nobody is safe. It's a lucrative job now in Nigeria is kidnapping. The burglary power. If you like, open your door 24 hours, you know, it's kidnapping. Kidnapping. God. Even hearing that word kidnapping, who is traumatized? Because you don't know whether
your family fulfill the ransom, that does not guarantee that your life is safe. What is happening, Gangan Tinubu? All this kidnapping, terrorizing of Christians started with APC during Buhari regime. Because what they did for the Chibok girls that were kidnapped during Jonathan, part of the thing that made Jonathan said, oh, I'm not coming as a president again because he's a Christian. He said, how can that be possible? Minus. So the way you are bragging now, Femi Kayode, and they're all the Olori Buruku politicians, and let them come. They don't have permission. Ore tó yẹ tó kára wá kárẹ́dẹ̀ olóko nílé ìrókò. Ẹ̀wọ̀n tó ń ṣe fún Gaddafi, ẹ̀wọ̀n tó ń ṣe fún Saddam Hussein, ẹ̀ ń bá Amẹ́ríkà lérí. Ẹ mọ̀ jọra yín lójú Nàìjíríà, yẹn mọ̀ ń pera yín bí èèyàn gidi o. Ẹ ti gbà pé àwọn tẹ̀ ń kó gbogbo àwọn gold and natural resources náà lọ fún òyìnbó ló ń bá yín tà, bẹ́ẹ̀ ló ń kówó yín lọ. Ọ̀gá yín wá ló ń fẹ́ ọ̀gá yín wọ́nù yín tẹ̀ ń kó tẹ̀ ń jí owó lọ. Ẹ wá ń sọ orí yín ti dàrú, orí yín ó ti dàrú. You better make sure you make an amendment. Stop updating. Ẹ bá tẹ̀ délé bàbá mi ń kú lẹ́bí mọ́. Màmá àwọn èèyàn wa náà ṣe lè yàn. Ẹ lọ sórí Twitter, ẹ máa rí reply tí Tinubu náà wọ́n halẹ̀ ń bẹ́ẹ̀. They don't have the veto power to cross over to Nigeria. Mo fẹ́ báyàn jà ní ìsìn. Ṣé màá lọ, ó dàbí jọ́ tí mo lọ lé láti, ṣé mo pé láti pé mò ń bọ̀, kí mo lọ ka mọ́lé, pé kó wá jà. Ṣé à ń take permission kò tó jà ni? All young girls are turned to aṣẹ́wó because there are no wọ́n fẹ́ turn to aṣẹ́wó ni. There's employment in Nigeria. Nigeria kò ló gbé mi débi tí mo wọ̀, èmi náà suffer in Nigeria, I work for myself. Wọ́n fẹ́ di kíní, ó náà ní HIV ṣe kún Nigeria náà. The government ṣẹ́rí, let me tell you, because mo interview àwọn tó wà lórí ilẹ̀, let me see. Mo ń béèrè wípé tẹ bá rí fídíò Ọlábánjí fan, ẹyin tó ń hatch lójúmọ́ over 50,000 crates ni. Ẹni pé táwọn ìyá yẹn wá wọ bùbá wọn gba aṣọ ó ní ṣe mo láwọn ìyá yẹn. Ó ní dò lórí crate kan 500 ni wọ́n rí, or 800 naira fáwọn tó bá tún tà ní houses. Ó lè bọ̀tẹ́ ẹlòmíì gba over 100 crates. Ó ní kí n bá ń ṣòro 500 into 100 crates. Wọ́n á dẹ̀ tà tán within 1 week. So about no, Nigerians, Yorubas are lazy. Don't even sympathize with them on social media again. Nobody's hungry in Nigeria. If you want to give them something, just give them freebies. But don't let anybody tell you that they are suffering. Nobody is suffering in Nigeria. They are just a professional beggars on social media. And I asked Ọlábánjí wípé ó ní kíni, ó ní ṣé mo mọ woman tí mo make referral ṣe woman kan tẹ́ bá rántí ẹ̀yàn ọmọ ewé ní last year tó wá sínú inbox lórí Facebook wípé ẹjọ́ òun lọ sọ Ọlábánjí kó fẹ́ máa gbẹ̀yìn kó wọ́n sọ yí pé àwọn ò ní registration for new people ṣe pé is by allocation àwọn kan ti wà ń bẹ̀. Woman yẹn wá mi dẹ̀ mọ́ orúkọ woman yẹn gan mọ́ bá mo fi message ẹ̀wọ̀n yẹn pé kí n jọ ó ní tí n bá rí woman yẹn ó ti ra jeep ó ti ra truck tó fún àǹkẹ́yìn. Ní tí Ọlábánjí tà láti sọ ni wípé ó ń sọ oníjọba Tinubu pí àwọn níbi kan ṣe táwọn ará àgbàdo tẹ́lẹ̀ ó ti wálẹ̀. Ó dà pọ̀ sọ pé àwọn máa ń gba àgbàdo tẹ́lẹ̀ ní bí iye kan wípé Tinubu ti sọ ní bíi 30,000. Ó ṣáà sọ gbogbo ẹ̀ wípé nǹkan ti lọ ọlẹ̀. Ó wá ní kí n má dá wọn lóhùn. Pé kí n má dá wọn lóhùn. These people are lazy. They will give you a story to share the tears. To share the tears wípé ìyà ọ̀gẹ̀ wọn mọ̀. Àwọn ìyá yẹn ò ka nǹkan kan. Ó lẹ́yìn tó ń kọ́lé tó ń tẹyin tó ń wá ń gbẹja. Ẹ dẹ̀ rí pé lọ́dún ẹ̀yẹn báyìí láàárọ̀ èrò máa kún bí ọjà abá ni.
ebi kankan ò pa wọn ará social media, they are just professional beggars. So ipe wọ́n ní ebi ọmọ ọdún wọn ní gbogbo nǹkan ti dín wọn láyé Tinubu ẹ̀ pé Tinubu ṣe èmi mo ṣe ń bu padà ó dìjọ́ tó bá rẹ̀ sí Ìyábọ̀ tó bá rẹ̀ sí Lizzy Anjorin olú bó ṣe ń ṣépè fáwọn èèyàn kan wọ́n á kú ó dìgbà tó bá probe yín táwọn ọlọ́pàá tó ń support ẹ̀ Tinubu kí n tó lè máa appraise ẹ̀ wọ́n ń sọ pé òun ṣe dáadáa bọ́tí ìní appraise ẹ̀ ọ̀ntì tó bá ṣòwà ní pé Lizzy Anjorin tó pe rẹ̀ bílíọ̀nà ó san tax ó dẹ̀ register company kí ló dé gbé ọlá ní Nàìjíríà náà gbogbo ọlá ní ìnà tí ẹ máa rẹ̀ sẹ̀ ọ̀ntì tó bá ní tax clearance certificate mi ìfẹ́ gbẹ́ni yẹn ṣàlàyé gan-an àwọn tó ń tọrọ owó yẹn kan mọ̀mọ́ tó yára tó ń ṣe TikTok ẹ má sọ pé nítorí ebi they are lazy ẹ má sọ pé nítorí ebi wọ́n ṣe ń sùn sórí TikTok they are just lazy àwọn tó wá láti ibi fún wọn ní sọ àwọn tó ń tata yẹn wọn láwọn tó ń tata ń kọ́lé àwọn alátata ń rí yẹn tó ń gbé abọ́ lásẹ̀gbẹ̀ títí wọlé wọn ń kọ́lé these people are just lazy bag of rice is 45,000 now nígbà tó wà ní 120 wọn pariwo Tinubu tí wọn 45,000 mélòó lẹ gbọ́ kó ń ta rice nù they are just lazy you are lazy ẹ máa wò pé Esabod ó ń lo Mercedes lórí ó ń lo eléyìí èmi ń tajà ewé ni mò ń ta ewé àtegbò kí social media ò fún mi lówó ewé àtegbò ni mò ń ta tí n bá ṣiṣẹ́ mi gan lè ní same position náà so gbogbo tap pé kò sówó Nàìjíríà yẹn bàbá irọ́ ẹni tí wọ́n tún ń kọ́ àwọn agbárúgbó wọn granny wọn wọ́n tún wá fi wọ́n tọrọ owó ignore them stop giving them money if they are not working for you don't pay them let them go ẹgẹ́ kan lọ tọ̀sán kan lọ ta bread ọmọ òṣì ni wọ́n it's just like àwọn tó ń lọ sí Libya wọ́n fi yà wọ́n jẹ wọ́n ń bẹ̀ o ṣojú yín fọ́ ni bàtọ́ ń gbé yín kò Nàìjíríà kílẹ̀ tẹ̀lé wọn fún ẹni wọ́n parọ́ fún pé ìlú òyìnbó lẹ́ ń lọ ṣé ẹni fámìlì ń lu òyìnbó ni ẹni wá fáwọn ó fòlò pọ̀ jù nù yín náà wọ́n jẹ́ ká ẹ mọ̀ pọ́ mọ̀dọ̀ lẹ́fẹ́ lọ ṣe ẹ wá ní wọ́n gbé yín lọ sí Sahara àwọn kan ó pẹ́ kẹ́ tó kú níbẹ̀ you can owó tẹ fi ń lọ kán gbé yín lọ Egypt lórí Libya ẹ lọ fi tajà you are lazy ó dàbí ọmọ kan tí mo jáwọ́ lọ́wọ́ ẹ̀ lọ́rọ̀ ẹ̀ 2 million wà lọ́wọ́ ẹ̀ mo ní owó ìmọ̀ fi ṣe visa o ṣá ló fẹ́ lọ UK o ò dé ìlú òyìnbó rí o virgin passport ló fẹ́ lọ UK o lówó lákàntì o ò ní student kìíní o 2 million yìí ló máa fi tajà kò gbọ́ kó lọ fi ṣe visa wọ́n bá rí ìfíùsì má pè nọ́mbà mi mọ́ torí 2 million ò ṣe nǹkan kan Nàìjíríà pé tó ìwọ̀n 200,000 ìyẹn lè mẹ́kẹ̀ ní Nàìjíríà tó bá wà focus má fi owó yìí mo tún wá bá a sọ pé ẹni tó bẹ́ẹ̀ ṣe visa yẹn ìyẹn lòun ti náwó torí tèmi ó tún wá lòun fún ẹni 1 million nínú owó yẹn tó bá gbọ́ pé táwọn yẹn sọ pé kò help kí ni èmi help èyí mi rí yàn help mi ó tún wá rí yàn help ẹ̀ yẹn wá sọ fún mi pé òun fẹ́ fún ni that was case 2 years ago pé òun ti náwó òun ti ẹ ti lọ àbí àwọn refuse nǹkan kan òun àdá 1 million mo ní gba 1 million ó lóun ní gbà àfi tó bá ṣàmú wà lóyìnbó wíwẹ́ ní yẹn sísì mi ò lè bọ̀ sí lọ́wọ́ mọ́ lè bọ̀ sí mi torí mi gan ọ̀rẹ́ ni ràn mí lọ́wọ́ débi tí mo wà wá ní pé 1 million yìí ò ṣe nǹkan kan ìlú òyìnbó yẹn you can never make it kò sí make ẹ̀ kankan kò dẹ̀ sọdún nílùú òyìnbó 1 million yẹn o lè má di save nílùú òyìnbó fọdún kan 1 million naira yẹn ẹrù pọ̀ easy ni ká ló fẹ́ gbé ìwé ẹ̀ lẹ̀ tẹ́ bá wá sí UK ebi nǹkan tí mo ní company mi ò lè gbé ìwé iṣẹ́ mi lẹ̀ pé kò lọ fi ṣiṣẹ́ no anything fraud I don't do it ibi tí mo ní company yẹ kí n máa sọ pé mo fẹ́ kóyàn wá sí ìlú òyìnbó with my company kí n lo work permit
mi ò bá wọn ṣe rí. I don't do anything against the law. No, because I have a conscience. Àbí kí ni mo fẹ́ fi ìwé mi ṣègbéyàwó? No. Bẹ́ẹ̀ bá ní pé àwọn ọmọ mi tó níwèé citizenship yẹn sọ fún pé fẹ́ wọn ní 100 million, wọ́n á sọ wípé no. We're not like that. We're not greedy. In our family, we're not. Money is nothing. It's only God that blesses. Nígbà tó ní 2 million yẹn, ṣé mi sọ pé kó lọ tajà ní 3 years? Ìlú èbó ni, ìlú èbó ni. Ó tẹ̀ tó wá fẹ́ lọ ìlú èbó, ó tún wá lọ dárúkọ UK. Lájẹ̀pọ̀ ti ní visa ní virgin passport. Virgin. Kódà ò ní 1 naira ní àkáǹtì. Wọ́n ń tó lórí títò. Bówó ṣe bàjẹ́ mọ́ lọ́wọ́ ni. Ìyá ń wò lókèrè. Má pa mí ni. Ẹbí ò fún mi sísì rí. Obo mi ọ̀fẹ́ ni. Ǹjẹ́ tó bá àní mo tún suggest wípé a lè get ṣọ́ọ̀bù bẹ̀rẹ̀ rẹ́sọ́rántì. Ìlú òyìnbó ni, ìlú òyìnbó ni. Bọ́lá mi lè fún NCC mọ́. Àdàbí tí Abọ́dẹrìn family àbí family ìyá mi bá fún mi ń kọ́ bọ́ọ̀rì. Kò sẹ́yìn mi ò lórí kan fún mi lówó láti kékeré. Ọ̀lẹ ló ń ṣe yín, kò sí nǹkan kan. Ìlú òyìnbó bẹ́ẹ̀ bá rí UK gbà àfi tẹ́ bá wá sí student. Láńlọ́ọ̀dù tó bá gbà yín ká béèrè pé ṣe níwò ìgbélùkù tó gbà yín sílẹ̀. Ibi tí lọ́ọ̀ yẹn lòdì. Tó máa mú láńlọ́ọ̀dù yẹn, wọ́n lè fún ní £10,000 fine. Ó gba illegal immigrant sílẹ̀. Ṣé ló kò easy ni? Ó wá ní irú 2 million láti mo sọ fún yẹn tó dẹ̀ mọ̀ pé ẹlẹ́yin súnmọ́ mi lọ máa gbẹ̀yìn ìlú òyìnbó ni. Ìlú òyìnbó ni. Wọ́n ní tó bá dé UK, ìlú òyìnbó ni. Mo ti ṣe wọn tí mo lè ṣe. Èèyàn bá yàn tán kún fani ní tán yà. Gba 1 million yẹn, ìlú ọ̀hún ò ní gbà. Ìlú òyìnbó náà ti tó tẹ̀wá rí kankan gbà. Kò jù bẹ́ẹ̀ lọ. Èmi rẹ́ ni help mi ni. Ṣé mi lẹ́bi ni? Kí ló sọ sí ìlú òyìnbó? 2 million ní 3 years ago yẹn. Ká ní ṣọ́ọ̀bù ló fi ṣí nìsín wá ti débì kan. Àbí ẹyin ló fi ń gbà. Ìlú òyìnbó ni. Ìlú òyìnbó ni. Ẹ rò pé visa yẹn wọ́n kàn ná wọ́n gà ni. Kò sí tó sọ̀yàn di àgbànàjú láyé ní visa. Ibi yẹn fún yàn lówó visa. Bá ti gbé fẹ́ ra tíkẹ́ẹ̀tì, ẹ̀yin ní tẹ̀bẹ́ mẹ́rin ra visa. Àgbàná burúkú ni visa. Inú ẹ̀ wọ́n á gba kíní kan. Kí lè dé tẹ̀ mú yẹ kẹ́ lọ tajà. Ó ló ń jẹ́ ti dínwó Nàìjíríà fọ̀rẹ́ o. Bọ̀ Nàìjíríà ò lè máa fọwọ́ pa Lizzy lórí. Lizzy ò san tax, ó dẹ̀ ń pèrè trillionaire. Tax return mi mo ṣe fi hàn yín. Last week mo san tax return. Ó fì mí o. Tax return yẹn fì mí o. Owó tó jáde lákàntì mi ó fì mí o. Ó fì mí o. Ó jẹ́ yẹ kó ti send certificate sí mi gan. Ẹ ṣáà nígbà tí mo bá àkáǹtì mi sọ̀rọ̀. Tí certificate ẹ̀ bá ti dé máa fi hàn kó má yẹ pé WhatsApp kí nìyẹn mo sọ fún mi pẹ̀lú àkáǹtì mi. Kò sọ tó ti mi san tax. Àti gẹ́lẹ́ dé ìgbà tó máa gbé tax wà báyìí. Ó lè ní kẹ́ lọ mú 6,000 euro. So in a nutshell, kò sí nǹkan kan nílùú òyìnbó. Ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ má mú wọn wá ìlú òyìnbó, wọn á wá kó bá yín torí pé illegal ni wọ́n bẹ bá gbà wọ́n sílé. Ogun ni. Ẹ̀yin ẹ tẹ̀ sọ fún wọn pé ẹ fẹ́ fún wọn ní half a million, 1 million kó lọ ṣiṣẹ́. Tó bá sọ pé ó kéré, ẹ má ta sí wọn mọ́. Ẹbí ń ba ayé èèyàn jẹ́ ni. Ẹbí máa ń ba ayé èèyàn jẹ́ ni. Àfi tó pé ẹbí náà ló gbé ẹ̀yin náà débi tẹ́ wà. Àfi tó pé ẹbí ló gbé yín débẹ̀. Tó ní tàn. Kí ló wà nílùú òyìnbó? Esabod kíní kan. Ẹ gbàdúrà yà tí mo jẹ́ mo yọdún tèmi ti dé ìlú òyìnbó ṣá. Kí n tó rọ́nà àbáyọ. Age of 24 mo ti dé ìlú òyìnbó. Mo rí ọ̀nà àbáyọ ní age of 53. Ebo gap yẹn. Ẹ rò pé easy nílùú òyìnbó ní ẹ̀ ní san bills ni. Ẹ rò pé tó bá gbà yín sílé lọ́fẹ̀ẹ́ ẹ rè lóṣù kan bó bá dọ́gbọ́n mọ́ ìyá mi bá dé bí lẹ́yìn oṣù kan tó bá ti ríṣẹ́ máa lé ẹ síta.
tó di mọ́ tá a bá ṣe pọ̀ nílé ní bíìlì máa máa increase. Ìjẹkújẹ yín dẹ́pọ̀ tó bá ti Nàìjíríà jẹ ẹran tẹ́lẹ̀ jẹ lẹ́mọ̀ kó sábọ̀, tẹlifíṣàn lẹ́mọ̀ wo channel lẹ́mọ̀ wo Netflix. So tí ẹbí ẹ̀ kan bá ti wá bẹ́ẹ̀ wípé kò ràn án lọ́wọ́, bí lérè pé iṣẹ́ wo ló fẹ́ ṣe, má fún un tó 1 million, ábìlì kò ti lówó, ó tún máa padà wá o, àná tá tún padà wá o. Ok, ó fẹ́ wá sílùú òyìnbó, èmi ò lówó ìlú òyìnbó, tó bá máa sunkún ẹ jẹ́ kó sunkún, máa fún ẹ ní 300,000 lọ fi bẹ̀rẹ̀ nǹkan. Tó bá fún ní 1 million, àṣẹ́gbọ́n mi lówó tí ó fi gẹrun, àṣẹ́gbọ́n mi lówó. Kò sí Nàìjíríà kankan tẹ́bi ń pa. They are just lazy. It's laziness. To me, it's laziness. Then wọ́n máa ní pé káwọn lọ tàǹjẹ̀. Mo ní ìgbà tí mo ti London dé tí mo broke ní Nàìjíríà, mo wà taxi ní Wo Road. Mo fi ká mi, mo fi wà taxi. Kò sí ẹni kankan tí ebi ń pa. Ayé àtijọ́ ni máa pé kinní kan, àwọn bímọ 6, ẹ ṣépè fún wọn tọmọtọmọ wọn, tí mímọ́ tó bá wọ́n pé olómọ 3, o tí oúnjẹ tó máa fọ́ mọ, lọ́kọ fún social services. Ọkọ lọ tà wọ́n, àbí kúkú fi wọ́n ṣògùn owó kò fi manage rẹ̀. Olórí burúkú ni wọ́n o, àwọn beggars yẹn lówó jù yìí lọ. Àwọn tó ń tọrọ owó lórí social media, wọ́n kọ́lé pẹ̀lú. Ẹ̀rí kan tí Oríyọmí gbé wá tó nílé kejì lòun kọ́ ẹ̀, ó dẹ̀ ń tọrọ owó ni. Togun wọ́n dẹ̀ fi ń gbowó lọ́wọ́ ni. Ṣé rí àwọn tó wà lórí TikTok yẹn? It's just laziness. Èmi ń ṣiṣẹ́ social media, mo rẹ̀ ní personal job tí wọ́n ń ṣe. Nigerians are richer than you. Nigerians are richer. All those beggars on social media, don't give them a cent. Unless he just believes that, oh, you just want to do Sahara. That is their professional job. That is why you see them on all platforms. They will say, they only need 3,000. Imagine 10 people sending them 3,000. We are the one abetting their laziness. Stop giving them money. They will give you story. I've never done it. I do charity a lot. I don't do charity against money. I'm a philanthropist. I wonder why Nigeria will say we want to give money to widows. For what? Because your husband has spy, does that mean you should not work? Even when your husband was alive, does he give you anything? Does he cater for you and your children? A widow, we want to give widow money. Does widow mean you should not work? You can say you want to give elderly people, aged people, and there must be a bracket. People from 70. You are the one abetting this laziness with them. All the widows is widow. Your husband died 3 years ago. Your husband, if your husband died, then what should we do? Why can't you follow your husband? Since I've been giving money on social media, I don't speculate or see who are the widows. I'm a widow. Some of us are widows. In as much you have a working corpse husband that doesn't take care of your children, they are widows. Majority of the fathers now, they don't take care of their children. It's only the mother. You are a widow. I hate it when they say they want to give widow. We are already widow. Why living with a man, but he's not responsible for the upkeep of your children? Are you not a widow? If you're a widow, go and get a life and get a job to feed your children. It doesn't make sense. When they say we want to give widow money, how old is the widow? Is the widow 70 years of age? And the person cannot work due to incapability or what? That is why they think Esabod is very blunt or Esabod is wicked. Because I will tell you the truth, doesn't make sense. I'm a widow. I trained my 4 children myself. By myself. Why their fathers are alive? Am I not a widow? Stop encouraging them. You see, Nigeria, they are like someone that is seeking for an asylum, a refugee abroad. You know, they will make up stories. They have to make up a simple
pathetic story so that wọ́n lè fún wọn ládùúró àbí bẹ́ẹ̀ kọ́. They are just like beggars on social media. When you bring them on the bus on social media, kí ló ṣe yín? Ọmọ márùn-ún. I don't know a lady that is sponsoring. They said you pay for their children's school fees in Nigeria because they don't have father. How does that your problem? Why are you paying for their children's school fees? Of course, if you are ready to have a child, you should be able to cater for your child. You are the one spoiling them. Ogun wọn fi mú yín. Ọkọ ẹ kú màmá sanwó mu àbí ṣọ̀pọ̀ ọ̀nà fẹ́ pàwọ́ àtọ́ mẹ́rin. Ṣé mi rẹ́ ni bí mi sanwó tó mi? Òṣìṣẹ́ tí ń ṣe láyé, òṣìṣẹ́ aláàrú kò sí tí ń ṣe fúnra mi, mo rán àwọn ọmọ mi jáde. Ọkùnrin kọ̀ọ̀kan lè sọ pé òun bá mi rán ọmọ mi jáde school tí wọ́n lọ. Ẹ̀hún mà yẹn ẹnìkan ló sọ ọmọ mẹ́rin ló bí òmù kan nú ọmọ rẹ̀ kejì. Kò sí oore tó bá ṣe fún Yorùbá ẹbí ló máa fi gbà. Because tó bá búrọ́kì tó ṣe iná kì lọ́ra gẹ̀lẹ́ àti ìfìlẹ̀. Because at the end of the day tó bá ń ṣoore fún Nàìjíríà wọn ò ní sọ pé òun bá wọn sanwó school wọn á tún gbé bùkátà wà in between. Pé àǹtí mo dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ṣé kò wọ́n sanwó school mi á tún gbé bùkátà wà. That is Nigeria for you. Wọ́n feel entitled. Ó dàbí kó sọ pé ó lọ ṣọ́ọ̀ṣì ìlú òyìnbó ló wà pé tó máa fi ìdá mẹ́wàá rẹ̀ ránṣẹ́ sí mọ́ṣáláṣí àti chọ́ọ̀chì. Ayé yín ti pọ̀ ẹ̀sìn ayé kú ni. Kí lóde tó ń fi ìdá mẹ́wàá ránṣẹ́ sí pásítọ̀ ní Nàìjíríà? Ó ń fi ìdá mẹ́wàá rẹ̀ ránṣẹ́ sáfà rẹ̀ ní Nàìjíríà. Ṣé ìlú tó wà kò sí motherless baby kò sí disabled home ni? Kí ló tó fowó yẹn lọ ra toilet roll kò gbé fún wọn bẹ́ẹ̀? Ó lálùbáríkà ju pásítọ̀ ẹ̀ àti mosque. Ọlọ́run ò pè èèyàn kankan. Ọlọ́run ò pàáfà kò pé pásítọ̀ kankan apẹ̀ra wa ni. Bí alápẹ̀ra wa. Ìtẹ́ gbogbo yẹn dẹ̀ ṣe pásítọ̀ ní ìsẹ̀ mọ̀. Ibi tó fi ń ṣe pásítọ̀ àtàfà ní ìsìn. Ìkúnlẹ̀ ó yá sí ìyá 70 fún pásítọ̀ ọmọ ọdún 10. Dádì ẹ̀ tó ń kúnlẹ̀ fún yẹn ìyá 70 ló ń kúnlẹ̀ o. Ọmọ 21 ni o. Good afternoon, Daddy. Nigerians, they love it. They love ego and control. That is why they are increasing their ages. Ọmọ 40 alone to 50 because they want to become mommy. Ìtọ́pọ̀lọpọ̀ fi ń ṣiṣẹ́ pásítọ̀ nìyí. Wọ́n ti gba báàgì. Mommy in the Lord 30 years ni o. Ìyá 55 ló gba báàgì lọ́wọ́. Amúnisìn ní Yorùbá. Amúnisìn. Ìtò jẹ́ kí gbogbo máa pera wọn ní pátá bá rí wọn lórí TikTok wọ́n ti ń gbàdúrà lóru Ọlọ́run àwọn tó ń gbàdúrà yẹn wọn ò ju 30 lọ wọn gbọ́ mọ́mí mo ní ìṣàlàyé fún yín ní dáàdì mo ní ìṣàlàyé kí ló dé. It's slavery. That is slavery. They don't even say pastor wòlíì daddy mọ́mí ọmọ kékeré àwọn tí ò tó wọn lọ́jọ́ orí ni. That is why they say religion is a slave trade. Ìkónilẹ́rú ni. Pásọ̀ tó sọ yìí pé hallelujah ẹ̀yin ọmọ ọ̀gbàlà. Òwò ẹnìkan tí ó bá mi gbé madam jáde wọ́n mọ̀ náà wọ́n ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ ìpórí ọ̀fẹ́ ni. Dádì mi máa gbé madam dádì mi máa gbé madam wọ́n wá sọ yìí di driver. Ìmúnisìn ni. Slave trade religion is a scam. It's a scam. Ẹ wo orú Àgbàlá Gabriel àwọn ìyá 90 years ń kúnlẹ̀ fún bó ti ń bọ̀ onáà ní àdúrà yẹn ó gbà kò nìkan dìde o àwọn ìyá yẹn máa kúnlẹ̀ lọ́ba aládùúrà yẹn gbà bí ẹ brother kíní ó ti ìdùnnú wọn nìyẹn wọn á ṣe máa dìde kú. Jesus Christ. Even the Reverend Father, the pastor in abroad, the white call them by name. Orúkọ wọn máa pè wọ́n ọ̀kan ní fada kìíní kan yóò mí pé kó ń gba báàgì lọ́wọ́ wọn. Ìmúnisìn ni because Yorùbá we love respect. Ẹ máa fẹ́ kó máa pè yín dáàdì ló ti jẹ́ pé ìwọ ọmọ 40 ó lóun ṣe báyìí di 50 years lórí social media. Ẹ rí pé wọ́n increase age wọn ní ìsìn.
torí wọn ò ní pẹ́ kú. Wọ́n increase age ni. Ọ̀nà tí wọ́n sọ pé Esabod tó age yẹn, ẹ tún jowó age mi. Mo ní mo wọ secondary school 1974, ẹ ṣèrò 61 and 1974, mo jáde secondary school 79. Mo dé láwọn classmate tó ń comment bí. Ẹ ní pẹ́ kú. Ó làwọn àfáà yẹn. Wọ́n wá kó yín lẹ́rú ni, they are 419s. Do it by yourself. Do it for yourself. Pray. There's a principle tí mo kọ́ yín, mo ní look at it, believe in your infinite potential. Àdúrà kò ló ń jẹ́ kẹ́ ẹ ṣoríire. Believe in yourself, you can do it. Tọ́lẹ̀ tó tọ́ ní kí n máa tà yìí. Mi ní rò pé ṣé wọ́n fi lọ̀ mí, lówó lọ́wọ́. Wọ́n ní tó bá lè máa kó tọ́lẹ̀ tó yìí, tó bá tà tán mọ́ ọdún padà kó máa ká. Ṣé ó máa tà? Ó lè tà. Believe in yourself. I can sell it. It's not prayers. Jesus said, let the meditation of your heart be acceptable in the sight. Irú ọkàn yín ní jẹ́ ká dùn àgbà. Tá a sọ pé ní eré ká Jésù. Wọ́n tún máa gbọ́. A ní èèyàn méje tó máa gbálé Olúwa. Wọ́n máa fọ gbogbo kínní. Wọlé 100 lé dìde. Because you believe pé tẹ́ bá gbálé Olúwa lẹ́ máa ríre gbà. Ayé yín ti ta pa òbí gúgúrú ṣangíṣà. Ayé yín ó ti ta. Slave trade wọ́n kó yín lẹ́rú ni. Nígbà tó ọmọ kékeré bá ń pe dádì ní ṣọ́ọ̀ṣì, kí ló tẹ̀yìn pásítọ̀ yìí sọ pé kó máa pè yín pásítọ̀, kò yín máa pè yín dádì mọ̀mí. Àwọn mọ́mí tí wọ́n dá ìní lọ́dọ̀ àwọn 27, àná ọ̀rọ̀ àdékò rẹ̀ pé mọ́mí o. Owning your story is the bravest thing you will ever do. Ìwọ ló ní story ayé. Ìwọ ló tó ti bá rìn àjò ẹ bọ̀. Tó bá wòye pé graduate ni mí, wọ́n wá ní kí n lọ máa tó mi. Ìwọ ló ní story ẹ̀. Kí ló kẹ̀ táyé fẹ́ sọ ń pẹ́? Ìtàpára ẹ̀ ká ló fi ṣe business. Ìjọ́ tó bá ti wo táyé ó mọ̀ ọ́ sọ. Pé nígbà tí business ẹ̀ fọ́ọ̀lù, omi ló máa ń ta olè ní ìkẹ́. So own your story is the bravest thing. Kò tó aṣọ mọ́tò ni mò ń tà. Kò tó fọ́. Kò wá sí ẹni tó fẹ́ gbé owó mi kalẹ̀. Kí ló dé tí mi lọ máa ṣiṣẹ́ buy down select? Kí ló tí mi lè ta bus kọ́rọ̀? Tó kó mo believe pé at the end of dark tunnel there's still a light. Bí màá ṣe mi kẹ́. Ṣiṣẹ́ ó lè fọ́ọ̀lù ni kò mí pé ṣiṣẹ́ ó máa pàdánù, ó máa lose. You can lose. If you don't give up, àwọn tó ń wá successful ni pé those people that are not giving up on their dreams. Don't ever give up. The ayé will treat you. The world will treat you badly. Your business will treat you sharply. But don't ever give up. And don't listen to the music. They know that I sell good. The business of good are falling you down. Oh, and my friend is advising me to go and sell rice. What concern you? You might not even, one thing we don't even believe is that some people are ashamed to do some certain jobs. Why you are selling the good is not part of your destiny. And that's the why the business failed. I want you to listen to that logic. The money you used to start that gold, the millions, fell. The business crashed. And there's nobody to help you to raise you up again. And you are thinking, and somebody just told you, oh, sorry for the loss of your business. I'm going to give you a contract to be selling water bitter. Me, water table, me that been selling gold. Meanwhile, the money you will use to start the water bottle is only 200,000 naira. And the money you use to start the gold is 5 million naira. That is my story. Always take trucks to Nigeria. I opened a clothes shop in Dublin. I opened a car wash company in Dublin. All this money I used to take all this expensive is the money borrowed by banks. I borrowed the money because I have a registered company then.
I was Esabod Limited. You can still find it on Google. Because I want to live posh. I want them to call me car seller, clothes seller. All of a sudden, God spoke through me that Agbo. I brought the civilization to Agbo with social media. Because in Agbo, Nigeria, we look at them as Olóhun. We look at them as Ajay. So millions that I used to do all those flamboyant businesses fell. The business crumbled. And I went into depression. That there's no more helper. There's no one more the bank can elevate me again due to my bankruptcy. And you can answer about Agbolota. Agubawo. Me, mo ti ń fantasize kí n jẹ owó ìkíni kí n jẹ lọ́tírì kí n jẹ kíní kan kí n fi bẹ̀rẹ̀ mọ́tò. Iṣẹ́ ìdọ̀tí tí mo wá bẹ̀rẹ̀ pẹ̀lú 20,000 naira. Gba mo ṣe bẹ̀rẹ̀ sí ra lé nílùú òyìnbó. You see the logic now. You are entitled for your own story. You are the one that can build your own story. Before you can be successful in life, you need to ignore loads of things. During your trial period, there will be loads of confusion and temptation. Now, two things. Confusion when you're about to reach your destiny. Confusion and temptation. But God will force you to your glory. Like so many friends will come with so many suggestions. Like they borrow you money in the bank, you collected as also contributions, and you are intentioned that the money I'm getting from the bank as a loan, as a contribution, I want to use it to be doing business or to be doing one job or the other. That is when girls will be approaching you. Beautiful girls, without even telling them you are rich. That is under a temptation. Because we are, thank you, Mary Jane, love you. Because we are encircled, we are surrounded. Because we are surrounded with evil and a monitoring spirit. They have seen it in the occultic realm that, oh, you're going to have a breakthrough by selling oranges. By selling oranges. Meanwhile, before you get that money, you are selling oranges. You were trading in oranges. And you get that money being. You want to divert to cars. That is temptation. I told you, temptation and what? What did I call it for you? Temptation and what? Because before you were something, they knew that you are an orange seller in your community. And you have the favor of God. The temptation will be coming by Moti arrive. That is the temptation Yemi of Kadiv. Appreciate chest in Yemi of Kadiv. Oh, liquid Kadiv ko ni e ma ta síta. Yemi, se pe Yemi apese no ni of Kadiv. Ise ọkọ mi. Kini mo nǹkan méjì tí mo sọ pé lè mú yàn ṣubú. Tẹ́ ẹ bá ti get ẹ máa pa life shot. Tó máa ń ṣe wá. Temptation and what? And confusion.
temptation and confusion. Confusion ni wípé àsìkò tí o kó àjọ yẹn tó ní owó yẹn, ìgbà yẹn ni spirit ẹ̀ máa attract sóbìnrin pẹ̀lú mọ̀ kó fẹ́ máa ní girlfriend. Bó ni wọ́n gan máa approach ẹ̀. That is confusion. Because the enemy of your father, of your mother, have seen you in the occultic realm that you are about to reach your destination for success. Ìgbà yẹn, during that time, you will be walking past shops and you will see a designer. You will believe, I haven't bought designer in my life. Even if it's ordinary one, let me buy. You want to buy one designer, you won't know when you buy 10 designers. That is our journey. Temptation and confusion. That is temptation. Fake. Love you. Fake. That is temptation. During the time you accumulate, you store that money. That is when the family will be calling you. But that means mommy is sick. Are you grabbing the point now? That is the journey of life. You know, the Satan have relaxed before getting that money. They believe they have finished my business to fall. And the miracle of God jumped up. You got the help. Then you will be living with confusion and temptation. Confusion will come within your circle. Your close pal. That is when they will say, there's a party here, there's a party there, or let me be wrong. And there's no way you go to a party without spending money. You will dip on that accumulated money. You won't know until when the money finish. Confusion and temptation. Now, number 2. Make the most of yourself by fanning the tiny inner spark of possibility into a flame of achievement. Only make the most of yourself by fanning. Business. Don't think because you are starting that business with 100,000 naira and your mates are starting with 2 million naira. Don't think because your friend that you are residing together doing an importation with container, but the money you have is only for one car. That is when they say, make the most of yourself by fanning. Expand it. Yeah. That is when temptation will come. Your wife can call you. Don't you know those people that are lifting container to Nigeria are the one gaining? They are the one having a huge interest. Why do you want to go with a car? Of course, you will so command change of mind. You've been confused. Should I do it? Container, one car. But you're supposed to be fanning that one car. That we said, make the most of yourself by fanning that one car. That one car. I believe in myself. I believe that one car will expand me. One day, I'll be carrying a container. I won't be confused that I can't make it. No. I'm contented with one car. I want to start that business by shipping one car. And I'm not going to waste the income or the interest. I'm not going to waste the income and the interest on frivolous thing, extravagance life, ostentatious life.
I will use that one car. I will come back abroad again and to make 2 cars. So you are funny. You are expanding. Only that will spark your inner spark from your mind into flames of achievement. That means in Yoruba they say, stay about wagwala go shishe. Oh, ní nǹkan ṣe. Mọ́tò ẹ̀yọ kan lórí ọkàn mi gbé. Wọ́n dẹ̀ ní wọ́n ra dà sún Nàìjíríà. Ọ̀rẹ́ màmá sọ fún mi pé ìgbà kúrakúra wọ́n máa rà. People always confuse in order to depress you. Ní ìràkúra wọ́n máa rà. You make a trial. Well, that me one kura because I believe in myself. That is how you make it. That is how you make it. We should not feel embarrassed by our difficulties. Only by our failure to grow anything beautiful from them. That's a simple English. They know me as a big girl on Instagram. I sell gold. But business failed you. Instead of you to speak out. Instead of you to proclaim it, to seek for help, you are boasting you are a trillionaire, you are a billionaire. Nobody will come out to help you. That is why he said we should not feel embarrassed by our difficulties. Only by our failure. Failure. That gold that fell. I will come and do guru. Cleaning up to gather money to start again. That is, you should not feel embarrassed by our difficulties. Only by our failure to grow anything beautiful. Because if you are not feeling embarrassed about your business, that is when the friends will be embarrassing you. That goes under a temptation and confusion. So I'm going to stop that today. I'm on page. So if I have time tomorrow, we continue. People will embarrass you because we don't want people to embarrass you. Wọ́n fẹ́ depress ẹni láti fún ẹni rẹ̀wẹ̀sì ọkàn to start again. Kò má ti bá yàn jà ládùúgbò apàtẹ mọ́tà. Ọ̀wá dé ṣọ́ọ̀bù rí pé ó tọ́ wọn ọ̀nà jà yìí because they want to confuse you. They will give you name to embarrass you. But don't fall for the embarrassment. That is when people come out for Esabod. Olórí burúkú yòófù kò tọ́jọ́ mi. Nobody can stop talking from me because it's my passion. I can't be embarrassed. Before you can embarrass me, I will tell you I'm an embarrassment to myself. Madolori burúkú yìí mani efile baba ogirun mi dáadáa ni. Yataye ti bage ọwọ́ ara mi mo fi ba ye ara mi. Before you embarrass me, I will embarrass myself. That is the logic of business. People want to bully you to stupor so that you will be feeling guilty. So that mo ń ta yìí. Ṣé ń ṣe tó ń rà ní abẹ́ ojú abájọ tó ń fi náà ìwà tó wà lọ́ máa wo ṣọ́ọ̀bù èmi ò lówó latest. They just want to confuse you. You have to determine. Use their embarrassment for your success. What the enemy says you cannot do. Ṣé ẹ̀rí bí mo ṣe stubborn ni? If I'm not stubborn since 2007, wọ́n á ti wá mi tì. Ìtọ́ bá ní kí gbogbo gbé, ìtọ́ bá ní mọ́tò ní sọ. Ọ̀gá gbé mi lọ sí kọ́ọ̀tù ó sì ń gẹgbà lọ. Lòtúlà gbé mi lọ sí kọ́ọ̀tù ó sì ń gẹgbà lọ. Fúlómi yín ní ó rẹ̀.
kò ní mi ń kọ́bọ̀ tí máa lọ kóòtù civil case ni mi ní ìdí lọ́ọ̀yà ìlú òyìnbó ń gba lọ́ọ̀yà at the end of the day kí ló ṣe nǹkan bàbá wọn á ní say sorry ẹgbẹ́ wọn ń tíyàn mọ́lé fún civil case ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ́rí ilẹ̀ sọ́rí ni kò sí nǹkan kan but people want to embarrass you but you cannot do it they will give name they will tag you ó dàbí ìyẹn ló máa ń ṣẹlẹ̀ tọkùnrin bá ń nu obìnrin pàlẹ́nì pàlọ́lá ẹ̀mọ̀ pọ́kùnrin yẹn ló máa pa yín rẹ́gà jpg ṣé artist ni ó ní àwọn onífọ́tò nìjẹ́ jpg ó dẹ̀ rán mi létí kọ̀ǹpútà mi jpg picture nìjẹ́ rẹ̀ ọkùnrin á máa nẹ̀ ẹ́ majority obìnrin tẹgbọ́n kó kú sílé ọkùnrin ìwọlẹ̀ ẹ̀yìn lẹ́ ń fà á ó dẹ̀ pé kí amẹ́ríkà tẹ̀ wá kó yín lérú lóòótọ́ bí ẹ tí yàrá jẹyọ yín rìn àgbẹ̀ gbogbo obìnrin tí wọ́n nà pa nínú relationship obìnrin tó ń gún ọkùnrin pa ẹ̀yìn lẹ́fà o because embarrassment tá à ń sọ nìyẹn àmọ́ máa kó ilé ọkọ rẹ̀ ìyá náà máa sọ wípé èmi ò kọ nkó lọ́dẹ bàbá rẹ o kí ni ìwọ náà ń ṣe tó fi ń mú bínú níwọ̀n tó máa pẹ́ lófin ìjọ kan tó máa gbéṣẹ́ lé ẹ̀ á bọ́ síbi ẹ̀mí á wá di wípé if you can make me small eba I've not eaten today and put it in my room so now ṣẹtiri ọkọ yẹn nẹ̀ ó nẹ̀ kò jó jáde ó fìyà jẹ ó ń bóbìnrin ó ṣe kíní kan family ọmọ sọ pé wọ́n máa jẹ́ kán bú mi ládùúgbò kó o ti kọ́kọ́ o ti dálé mọ́ṣù ìjọ tó bá wá kú ó sì wí fún mi o ìyẹn gangan ṣẹ́nu yẹ́ mo fẹ́ fi jẹba ni àbórí ẹ̀ burú. You never mind your business. It's too late to eat ever. If you are healthy like me at the age of 64, kó máa dúpẹ́. Kéèyàn má tẹ̀lé sọ̀rọ̀ lójú yín kí ló kàn tí ń bá gẹ̀bà lọ. Ayé yín ṣe á bàjẹ́ báyìí náà. Orí ìbú ṣe á jẹ́ tì yín báyìí. Tí n bá kú ní ìsìn òkú ọ̀fọ̀ kan ló fukú mi, mo ti rọ́mọ ọmọ, wọ́n sì ti dá mi mọ̀. Wọ́n ti pe nana. Ada fún yín jà, they will be saying they will change. Pásọ̀ tó kùn pé ẹ̀ bọ́ dáadáa kọ̀. Kí lẹ ṣe fúyàwó yín tó gbé ẹ̀ fi wú báyìí? This is not the body of Christ. Ẹ má nọra yín, onígbàgbọ́ ń kọ́yàwó. I need iṣẹ́ rí mo máa sọ kankan kí gbọ́mọgbọ́mọ pa 70% Yorùbá Ọlọ́run gbọ́. Kí 30% kẹ́ wá máa bísí kẹ́ máa rẹ̀ sí torí 70% Yorùbá orí yín ti dàrú ẹ̀yin lè ń fa ikú tó máa ti wá kọ́ ẹ̀rọ àwọn akọ rest in peace. Ọkọ níní is not by force, it's an option, it's not an ordination. Because you don't want them to mock you and you are enduring with bitterness, with humiliation. You are enduring because you don't want to orogún yẹn kó mọ̀ pé o kọ̀kọ̀ kó má sọ pé o dálé mọ́ṣú. God's plan. Ojú wúlé ni. Wọ́n á ní kí ló ṣe lójú wa ló fojú gbògiri ni. Tọ́kọ ẹ bá ti nẹ̀ lẹ́ẹ̀kìnní tó nẹ̀ lẹ́ẹ̀kejì ló máa pa ẹ́ tètè lọ ṣe wíìlì ẹnìta ló lè kú. Bọ́kùnrin bá náyàn lẹ́ẹ̀kan ìṣìlá ń pè tó bẹ̀bẹ̀ dẹ́nu ọkùnrin tó bá náyàn máa ń give excuse tẹ́ fi lè lọ ni tó bá náyàn gbogbo ọmọ máa give excuse tó bá ti náyàn tó yẹ gbà tó bá ti tó wọlé ó dẹ̀ fa o ìjìbìtì tí kọ́kọ́ bẹ̀rẹ̀ ni nígbà mi láìkí máa nà ní èdè ni wọ́n dì wá láti ilé ni ó sì tún máa lò ẹ́ gbogbo ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ soberness after beating òun ló máa pa tó bá tètè sá pẹ̀lú mi
Gbọ́dọ̀ fẹ́ sọ pé ó mọ̀ bímọ bẹ́ẹ̀ ó mọ̀ bímọ bẹ́ẹ̀. Ọmọ ìyá oníyìí ó tọ́jú ọmọ rẹ̀ ò nídìí tó bá ti kú ẹlòmíì ò tọ́jú ọmọ ẹ̀ wọ́n dẹ̀ lè tọ́jú àwọn máa fi ìyàjọ́ ọmọ ẹ̀ tó ojú olójú dàbí ojú èèyàn. Ó lè pè ìyá rẹ̀ gan ní Nàìjíríà tó bá ti nẹ̀ tán kó ní màámi ẹ̀yin lẹ̀ ń dì wá o ẹ̀yin lẹ̀ ń dì wá o mo sì fẹ́ràn ìyàwó mi o ẹ tú wàhálẹ̀ o ò ní ó pa ẹ́. Bullies always have an excuse for bullying a woman. They always have an excuse. Wọ́n lè pe ìyàwó tán fi ilẹ̀ wọ́n á lóun ló ń díwọ̀n tó fẹ́ náà ìyàwó tuntun. That is bullying. Once we know in Africa that marriage is not compulsory, it's not necessary. If the unification or the union is not working again, walk out of it. People will laugh at you. Just bí mo ṣe confusion and temptation pẹ̀lú business. Bó o lọ́kọ, rántí pé bó o lọ́kọ wọ́n á fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Ọkọ ẹ̀ ti fẹ́ ìdàpá lálẹ́ àná. While you are there, they are still mocking you. Yẹn máa ná, ó máa nojú àpọ́n níjọ́ kejì. What are they doing? They are mocking you. During your endurance, they are still mocking you. Tó bá tún kúrò ńbẹ̀, Dání, Dálé Mojú. Ọkọ rẹ̀ kọ̀ ó kálè mọ́ lọ́wọ́ ni. There are some people, this got nothing to do with color, whether you are black or white. No. Not orientation. No. That is life. That is why yẹn sọ fún yẹn pé out of your embarrassment, make a destiny. If you are say, what people will say will kill your destiny. It's not like no. Prayer does not do everything. Àdúrà kì í ṣe gbogbo nǹkan. No. Àdúrà kì í ṣe gbogbo nǹkan. Gbogbo àdúrà kọ́ ló ń gbà. Common sense. Torí ẹ̀ lọ́lọ́run ṣe fún wa ní brain. Lọ́lọ́run ṣe fún wa ní brain. Lọ́lọ́run ṣe sọ pé mo sì dá gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ níjọ́ keje mo sì sinmi. Use your brain. O gbọ́ pé wọ́n ń pààyàn lọ́nà títí ibẹ̀ yẹn. O wá ń ṣe Ọlọ́run lólùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe alẹ́ àná. Ṣé prayer máa help ẹ̀ tán máa pẹ́ bẹ́ẹ̀? Wọ́n fi religion, they're only using the religion to brainwash you. Nothing but the religion. It's a brainwash. It's a brainwash. Ronú ní ọpọlọ. Kì í pé ronú ẹkún. O fẹ́ ṣe nǹkan kan. Validate it. Wò ó. Tí n bá ṣe báyìí. O wá lọ sọ́yìn. Ọlọ́run o. Tọ́ mi sọ́nà. Ọlọ́run ò lè tọ́ ẹ sọ́nà kó kó ṣì lọ. Tọ́ ẹ sọ́nà báwo. Farahàn mi. Abúlóṣì nìyí ni. Ká ní bàdúrà ṣe ń gbà ní gbogbo ẹ̀kẹ́yà ká ní ìṣòro. O ti rí lọ́nà báyìí ló máa gbà. Èmi ẹ̀ spirit ẹ̀ because solution to our problem is within us. It's during our inspiration. Ọlọ́run àti sọ pé ọ̀nà báyìí ni kò gbà. Wọ́n ní pé ẹ̀mí yẹn ò gbà. Wọ́n ní Ọlọ́run fọ̀nà hàn mí. Tọ́ mi sọ́nà fara rẹ̀ hàn. Àṣírí sódò Ọlọ́run. Ọlọ́run kan wẹ̀ pé múgùn. Ń fowó múgùn yàrá òzọ. Ọlọ́run sọ pé wọ́n sọ fún yín pé ọ̀nà ẹ̀ nì. Ẹ̀mí ẹ̀ ti sọ fún tó bá ṣe kíní à ṣe é ṣe. Wọ́n ní Ọlọ́run fara hàn mí. Anyway, pastor àgẹ̀wọ̀n àfa àgẹ̀wọ̀n. Òun fọ́kọ ní ìsìn. That is another stupidity. Mo ní boyfriend mẹ́ta. Wọ́n ń pa àfa pé kó máa mú kan nù ẹ̀. Do my eba o, I'm finishing now. Ó ní girlfriend mẹ́ta, ó ní boyfriend mẹ́ta. Wọ́n ń kórúkọ wọn lọ́dọ̀ àfa ìwo ni kò mú. Ìwo ni kò mú. Is that not a stupidity? Nípa lọ ṣe verification yẹn pápá pàjáre.
ètò ń scroll ó ń pẹ́ jù ń scroll TikTok ó ti àti pẹ́ náà o ìgbẹ́ sáré bá wọn ṣe lè tán 2 minutes a minute now we are going ìgbẹ́ sáré ṣe verification. 1 minute to go. Yeah, 1 minute to go. Òfóbìnrin mẹ́ta, òfókùnrin mẹ́ta. Ó wá kọ orúkọ wọn àti fọ́tò wọn. Daddy, ẹ bá ń fẹ̀mí dọ́gba ìwọ ni kí n mú. Is that not a stupidity? Mo fọ́kùnrin mẹ́ta. Ìkan olówó, but don't treat me with honor, with respect. Ó ń tiraka. Kò sọ àrà àlùfàǹṣà fún mi. Ẹ mọ̀ pọ́kùnrin tó bá love bí tí Ọlọ́run ṣépè fẹ́yìn Yorùbá dé ọkùnrin tó bá love èèyàn la máa fi ń ṣàpọ̀ ẹ̀ mọ̀ṣá. Bí ìwà ìtẹ́ ẹ̀ lọ́ọ̀vù láàmú ọgbọ̀n tẹ̀lé no be juju be that. Òun fọ́kùnrin mẹ́ta ìkan olówó bó tó bá kò ń dẹ̀ lọ. Òun fẹ́ kejì ó kàwé. Òun náà dẹ̀ kàwé. Àmọ́ kó lówó kàwé. Bọ̀kó tó sọ̀rọ̀ nínú ilé ní a ní according to section 34444 adóyìnbó kalẹ̀. Ó wá fẹ́ ìkẹta ó lówó ó níyàwó ó níyàwó ó wá kó mẹ́tẹ̀ẹ̀ta lọ́dọ̀ pásítọ̀ pé òun kò mọ̀. Ṣó make sense? Gbogbo ètí pásítọ̀ àtàfà ti ń yàn fún yín èwo ló bá yín dọjọ́ alẹ́ tó rí yín ti dàrú. Definitely characters àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó ti wà featured. Meanwhile number 1 tí ó lò ó bọ̀ kí n tó gbé gbá ń bá mi gbé ó yẹ kó mọ̀ pọ̀ ń lọ́kọ̀ ẹ̀. Ẹni tí ó lówó lè nílé lówó lọ́la àmọ́ genuine love wà pẹ̀lú ẹ̀. Ìgbọ́n rẹ̀ pé àáfà yín ò lówó ó ń struggle ní o ẹni tó ń struggle náà lòmí kò wò kódà tó ń sòyìnbó yẹn gan wà lóòfẹ́ wípé àjọ kàwé bákan náà ni àmọ́ ẹlẹ́kàtà tó níyàwó tó lówó gan-an bàbá ìyàwó bọ̀bọ́ yẹn ń lo gold ìyàwó bọ̀bọ́ yẹn ń lo Land Cruiser wá kó wọn lọ ọ̀dọ̀ àfàpìtà ní kò mú orí ẹ̀ ti burú bí eégún tó ń lé wèrè gbogbo àdúrà kọ́ lọ́lọ́run gbọ́ stupidity. Àná àti pé Ọlọ́run kọ ẹnìkan kan mọ́yàn ẹ kó ṣe mo ṣe máa gbé spiritual book yẹn wá ń jọkọ ìràwọ̀ yín bára mu orí yín ò dá ìràwọ̀ ní bára mu ìràwọ̀ ní ò bára mu. Ọkọ yín látúlé ọ̀run ni ṣé àáfà ìbẹ́ dọ́run bọ́ọ̀lù ṣe mọ̀ pọ́kọ rẹ ni àlórí yín burú bí eégún tó ń lé wèrè àwa náà ṣe rí ẹ bá mú pọn yìí bẹ́lẹ́mí yìí náà ń sọ èyí lọ́wọ́lọ́wọ́ kì í ṣọ́kọ́rẹ́ látòdé ọ̀run wà. Confession. Ó mọ̀ pé èyí tí ò lówó but there's a true love is your husband. Just a calculation, just a mathematics. Sit down, view, analyze, be objective. Èyí tó níyàwó tó sọ pé ó ti sọ fún pásítọ̀ tó yóò bí ẹlẹ́rìí àfa pé bóò lọkùnrin sì gẹ́ number 1 báyìí ó ti mọ̀ tó fẹ́ mu tó ti sọ nítorí ó lè kó fún ọkọ̀ bẹ́ẹ̀ mu bóò làwọn number 3 sì gẹ́ dáàdi olówó gan-an. Tẹ bá rí mọ́tò sí àwọ̀ ẹ̀ lọ táfà abẹ́ fẹ́ ríran kì í ṣe ẹnì kẹta ni ó mú fún kó náà kó lè rí ìjẹgbà orí yìí ti dàrú. So gbogbo nǹkan kọ́ ládùúrà ń ṣe common sense. If I want to do anything, I will just analyze, I will review. Tí n bá ṣe báyìí. That is why Ọlọ́run ṣe fún wa ní brain. Torí kó ní lọ́jọ́ kejì ó sì sinmi òun wòye. Lè ṣe gbàdúrà òkè gbà. It's common sense. Ṣé wọ́n tán lónìí wọ́n ń bò nísìn oníkọ́lọ̀ ń ṣe mírèkù? Báwo mírèkù ṣe fẹ́ ṣiṣẹ́? Ó ṣe pé àwọn kan wọ̀n ní wọ́n ń bò rárá ọ̀tọ̀ ní fallopian tube wọn ti ẹni wọ́n ń bò rárá. Ibo ni ọmọ fẹ́ dúró sí? Ẹ mọ̀ lọ ṣọ́ọ̀ṣì pásítọ̀ máa sọ pé Ọlọ́run tó ṣe ìyanu Ọlọ́run tó mú kánà gbé ánà ní wúńbù ni àwọn míì wà wọn ò ní àpò ọmọ uterus rárá. Wọ́n ní kọ́ lọ́ọ́ ṣe ìyanu. Ṣé ti insemination
bá wọlé ṣé inú ilé ìtọ̀ lọmọ fẹ́ dúró sí? Common sense. Ìyẹn làwọn pásítọ̀, àwọn religion àfà, àwọn àfà olórí burúkú lè yẹn fi ń tàn yín. Kò sẹ́ni tó lè choose ọkọ fún ẹ. Àìní ìtẹ́lọ́rùn náà ló jẹ́ kó kó orúkọ lọ́dọ̀ àfà. Orí ètò ń tọ́jú tó lọ́ọ̀fẹ́. Ẹni tí adìyẹ tí ò yẹ yín lè kọ́ lọ́la. Ó lè kọ́ lọ́la. Business ni gbogbo nǹkan. Business. Tó bá dẹ̀ fẹ́ ronú nǹkan rere kò dìgbà tó bá ní £1 lọ́wọ́. Kò dìgbà tó bá níṣẹ́ lọ́wọ́. That is next topic, law of attraction. With our innermost, with our inner energy, with our thought. You don't have any money to spend this week. And I can show you today, Monday, if I go through that topic for you. Well, God is magical. It's not by prayer. It's your intention to magnify. Ẹ̀rọ tó ń pa Christian ẹ̀tẹ̀gẹ̀ kọ́ńkọ́ńkọ́ń ronú. Ọpọlọ ní gbogbo nǹkan. Gbogbo ẹni tí spinal cord ẹ̀ kan. Ẹ fún mi dé ìlú òyìnbó. Ìta ló rìn pẹ̀lú spinal cord. Spinal cord ló mú ẹ̀yìn, ló mú ẹsẹ̀, ló mú gbogbo ẹ̀. Ìsàlẹ̀ máa dẹ́ẹ̀dì ni. Ó wá lọ ń gbàdúrà mi rí kú. Ó ò lè rìn tó fi kú. Ó ò lè rìn tí Jésù ó fi dé. Ṣé gbogbo nǹkan kọ́ lọ́lọ́run máa ń ṣe? Common sense. Torí pé wọ́n wá brainwashing pẹ̀lú religion. Ló jẹ́ ká ẹ believe pé gbogbo nǹkan lọ́lọ́run máa ń ṣe náà lọ́tọ̀ọ̀tọ̀. Spinal cord tó bá ti kán kò ní àtúnṣe. Ẹsẹ̀ yẹn ti dead. Tí ó bá má bẹ́ gan gbogbo ẹ̀ lọ. Wà lórí kọ́lọ̀ ń ṣe miracle. Ọlọ́run á gbàdúrà wa. People èmi máa ń dákún ẹ̀yìn afẹ́rẹ́ kó mo tún ti dákún ṣòro yìí. Nobody tells Esabod what to say. Nobody controls Esabod. If I don't come for you, come for me. I will continue to ridicule and repeating my topic without mentioning your name. Nobody tells Esabod. I'm a one-woman battalion. Unguided bombardment. This is King Esabod. Sẹ́ẹ̀sì ń lọ, ẹ̀yin tó kó yín ò bá lé àbí ó kó yín fẹ́ lé. Mo ní ẹ lọ ra ọ́ní kóńdó. Ṣé ẹ ti gbọ́ nípa ọ́ní kóńdó ni? Ìdí mo mú bí by only for purpose. Ó ní mo mú bí gbogbo ara ní ń ṣiṣẹ́ fún. Takété gbogbo ẹ̀ máa dúró ní ṣinṣin. Olórí burúkú yìí. Ẹ mú bí tí Esabod ti ń sẹ́ndì òbò tí ń fẹ́ di ike. Mo ń sọ̀rọ̀ òbò. Ṣé kí n pè ní Chief Mrs. Òbò ní kí n kẹ́lẹ̀ mọ̀ wọ́n rẹ̀ sí ẹjẹ́ olóko mi ìdí wọn gẹ́ gàbàgàbẹ ẹ̀pẹ̀yìn olórí burúkú. Ẹ̀yin àfá tẹ́ ń rí pọ̀mọ́ kéékèèké tẹ́ ń górí àwọn ọmọ ọlọ́mọ lọ. Ìbọn mú yín lọrin lẹ́nu yẹ́ mẹ́ta. Visit my own website www.esabodspiritualdoctor. Kàmọ́lẹ̀ wa. Ẹni tí ó memory wa. Èmi mọ̀ máa ń fi nǹkan mi ṣeré mọ̀ mi. Ìgbà tí ìrìn tí ó bá mi ara ọyàn mi. Mo máa ń fọyàn mi ṣeré fúnra mi. Mo lè fi ṣeré fún 3 hours bí mo ṣe jókòó. Mo lè jókòó títí àárọ̀ ọ̀la kí n ṣáà mọ̀ ara. Fúnra mi mọ̀ mọ́sáàjì rẹ̀. Ẹ pé mi mọ̀ mọ́sáàjì nǹkan. Mo mọ́sáàjì ẹ̀mí. Bí kẹ̀ ṣe pé kí n jẹ́ dìsáàjì. Ìwọ̀nba kínkínní tó bá jáde lára mi kò ní jẹ́ inú run mi. Má bínú. Dìsáàjì ń wọnú ọpọlọ mi lọ. Ó wọnú ọpọlọ mi lọ. Ju alẹ́ yìí. Wọ́n fi àgé mi kù. Ìrọ̀kùnrin tí ó wà mú. Rí. Sensitive part mi ni tẹ́ bá ṣàtìrí mi lẹ́gbẹ̀ẹ́ títì.
tẹ bá fẹ́ mọ̀ bóyá mo mèrè ṣe láòbò ìmọ̀ láòbò ni o èmi ò dádọ̀ o ṣáídà ló dádọ̀ o èmi ò dádọ̀ o ìdọ̀ mi bó ṣe rí ni olórí burúkú àwọn àáfàá fẹ́ fi ìdọ̀ mi ṣoògùn nílọrin ẹ̀rí bó ṣe rí ni ogun tó yìí tó bá ti pàdé mi ní shopping mall ṣáàgbọ̀n náà mi gbọ́yàn mi màmá Esabod kò dẹ̀ pa kúrúkú mọ́ mi kò dẹ̀ ṣe báyìí tó kún mo tún ti fọwọ́ kàn mo tún ti fọwọ́ kàn. ó ń bọ̀ mo ti gbà pé mi gbọ́dọ̀ fọwọ́ kan yọ ẹ má bínú gbẹ̀ngàn inú ìdí mi jẹ́ máa lọ ẹ máa rán mi létí tọ́wọ́ mi bá ti ń lọ bí gbáyà dìsáàdì mi ò lójú ti wèrè rè mọ̀ orí láìsà jẹ́ mo wà láìsà tí mo wà yìí gbọ́dọ̀ fọwọ́ kan yàn ní ṣọ́ọ̀bù mo máa ṣubú sáàrin ṣọ́ọ̀bù àfi tí má dìsáàdì tó dìde nílò ló ní wí bẹ́ẹ̀ oníkálukú ní weakness tèmi ni tẹ́ ẹ bá ti rí mi nínú mọ́tò ẹ mú ọyàn mi ẹ dẹnu dé mo bẹ̀ yín ni tẹ́ bá fẹ́ help mi kí ara mi lè fún yíyẹ mílíkì tí mò ń gbé kiri yìí ó ń wé mi dáhùn tẹ́ ẹ bá ti rí mi rẹ́sítọ́ráǹtì màmá ewé kẹ́ẹ̀dókòó kẹ́ẹ̀dẹ̀ fáṣọ kẹ́ẹ̀dẹ̀ mú ọyàn mi bọ́tẹ́ mẹ́sọ̀pọ̀ ẹ ní kórópọ̀n tó o bá ní kórópọ̀n má sùn mọ́ mi o èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ o kórópọ̀n ẹ̀rántí kórópọ̀n gbàfúnra gíláà fi ṣe fún gbàfúngbàdà o èmi ò ní ẹ mọ́ mu yan o èmi ò ní ẹ mọ́ mu yan o bọ́tẹ́ ẹ̀rántí hóró méjèèjì kangaroo ẹ̀rántí o ẹgbẹ́ wa mu yàn mi tẹ́ ẹ bá ti rí mi kórópọ̀n wú tí ń wù mí fọ́ láti jọ ẹ̀ mo dẹ̀ máa fọ́ ti lágbàjì máa fọ́ kórópọ̀n tí n bá fọ́ nínú ẹ̀mí nínú ara tó bá pè mí bastard oró yìí ni ọyàn mi dùn ẹ̀ wá mọ́ ẹ̀ mo dẹ̀ ní nípù mi ó gùn ju ti ṣáídà lọ ṣe pé orí ọyàn tí ẹ ti já orí ọyàn tèmi ò já ẹ dákun ẹkùnrin ẹ jọ ẹ wá rí ìléèfù mi ẹ wá mú yàn mi kàn tiẹ̀ láti bí ìjẹta bẹ́ẹ̀ pé kí n rí kórópọ̀n ni mò ń wá kórópọ̀n ṣé tó bá ti mú báyìí máa ṣe gbẹ́pọ̀n ìdání ni màá wá fún un kórópọ̀n ń pariwo láti fọ́ á ní bó ti àmọ́ yẹpọ̀n tí mo ti fọ́ báyìí á ní kò ní dún bíi bọ́ọ̀lù kò sẹ́ni tó máa mọ̀ pé mo fọ́ yín kórópọ̀n ọlọ́pàá ò lè mú mi pé kò ní ṣe pọ̀ kò ní ṣe kàn á ní ta ló ti fọ́ ẹ̀pọ̀n rí iná yìí tẹ̀ ń wò mí ọkùnrin tó fọ́ ẹ̀pọ̀n rí ẹ gbọ́ ṣe pé kórópọ̀n máa ń pariwo níwà yín máa mú ilé lọ ẹ máa fà á kàn pé báyìí ilé mi tó ní wọn ti fọ́ tó ní yóò gbádùn tí wọ́n ti fọ́ kórópọ̀n rí ni olórí bí ṣe máa ń dún nìyẹn kórópọ̀n ẹ̀pọ̀n tí mo fọ́ láàsì kórópọ̀n ò pariwo má ṣe silent prayer ni mo ṣe láìkẹ́ ẹ̀pọ̀n ọlọ́pàá ò lè mú mi ẹrù wo máa dún bí ìbọn ni pé pàwọ́ ẹ̀pọ̀n tí mo fọ́ láàsì kò dẹ̀ ní fọ́ kórópọ̀n yẹn máa di mẹ́ta ni kíkó máa fọ́ ìfọkàn yín balẹ̀ àbọ̀tẹ́ ẹ máa mú yàn ẹ̀bá ń gbọ́ mọ òkè láǹtí la ẹ máa mú yàn dáadáa what is kórópọ̀n ìyá ni ń jẹ́ òlọ́bẹ̀ lọ́ba báyìí pé kí ni jẹ́ kórópọ̀n fọ̀rọ̀ lọ bó bá mọ kórópọ̀n òyùgbẹ́nu rẹ̀ sọ ṣọ̀bọ̀ láyọ̀ ké má fi lọ̀ mí ń dá sí abidúgun lẹ́gbẹ̀ẹ́ etí kí ni jẹ́ kórópọ̀n ò ní bàbá ńlẹ̀ ni ò ní mọ́ gàgì ládùúgbò yìí lọ sọ́dọ̀ wo kàn lọ sádùn ọ̀dọ̀ mọ́gàjì yìí kó ló fẹ́ fọ́ kórópọ̀n wà mọ́ tó ń jẹ́ kórópọ̀n dìdìrín òpònú amukun mẹ́kọ̀ọ́ fámílì eléyìí yọ ọmọ òṣèlágbàjẹ ọmọ 40 something tó ń gbẹ́rù ààyè bí ó ṣe oṣù káyìí ni olè tó lọ gbàbúrò tìjẹ́ padà sórí ẹ mo rí táwọn àfẹ́ sórí ẹ wàá jẹ ṣégeyà ẹ̀ẹ́dẹ̀rúbà káyọ̀dé èdè mi ìmì ẹ̀ẹ́dẹ̀rúbà káyọ̀dé èdè mi ìmì ọmọ aláta ọmọ ẹlẹ́ran ibi lẹ́ẹ̀dẹ̀rúbà ibi tí ẹ mọ̀ pé mi ti gbẹ́rù mi kórópọ̀n náà wọ́ta ọmọlọ́lá ayọ̀lá má sọ bẹ́ẹ̀ ọkùnrin máa sá fún ẹ I'm sure pé òòlù fọ́tò ẹ̀ ó lè máa kọ́ pé kórópọ̀n náà wọ́ta kódà
Èmi tí mò ń sọ mo ti ro ayé mi pin ilẹ̀ ọ̀rọ̀kùnrin mi kò sọ́kùnrin tó lè sùn mí mọ́ tí màá fi kú wọ́n ń sá fún mi ni. Gbogbo ọkùnrin ń sá fún bí mo approach wọn gan wọ́n máa ń sá ni. Wọ́n mọ̀ gbọ́n mọ́ mi ṣé fẹ́ fọ́ wa lẹ́pọ̀n ni. Orúkọ burúkú mo gbá kádàrá ni. Má kọ báyẹn tó bá lo fọ́tò ọkùnrin máa sá fún mi. Má sọ pé kúrúpọ̀n náà wọ̀ta o. Má sọ bẹ́ẹ̀ ẹnu mi ló tọ́ sí. Tí má tún lọ sí African shop màá ṣe fídíò fún yín táwọn ọkùnrin bá débẹ̀ wọ́n máa ń sá lọ ni. Wọ́n gbọ́ fọ́pọ̀n. Wọ́n tètè wá sọ bí ló kọ tí ìṣe tèmi ní Dublin yìí. Má sọ bẹ́ẹ̀ o. Yọ̀kọ́ bí sí ti ro tèmi pin mo ti ro pin ìlè dùn kó mọ́ tí ń rí. Gẹ́ mọ́ fọ́pọ̀n. Ẹ dákun tá bá wá ní gàràǹtọ̀. Ẹ jọ mọ wẹ́n tó máa dúró. Ínkù kí December tó di ínkù. Gbogbo dọ̀ fọ́ kúrúpọ̀n yẹn mẹ́ta. Tẹ́ bá fẹ́ ń kú. So tó bá volunteer pè mí kó test mi. Tẹ́ bá fẹ́ ń kú àbínú yóò dùn mẹ́ṣẹ́ rí mi. Ibi ò bẹ̀rù kú o. Ínkù mo ní ìdí kúrúpọ̀n mẹ́ta. Èèyàn mẹ́ta. Nìkan ló lè fún mi lẹ́gbẹ́ bí mo ṣe ń fọ ní every December nù. Ínkù ìndàkú volunteer ikú nípa ẹ̀ta yín mà. Ìyẹn tí n bá rí kúrúpọ̀n fi kúlẹ̀. Ó ṣó wà mí tí mo ti yàn ni. Ọlábísí kí ló kàn pẹ̀lú kú mi. Ṣé pátá mi máa size àbúyẹ ọ̀yàn mi size. Ọmọ ẹlẹ́dàá tí mo gbé wálé ayé. Ẹ̀ẹ̀ni kú ilẹ̀ ń kọ́ lórí YouTube náà ní kú ẹ̀ẹ́dẹ́gbọ́ tara yín ẹ̀yin lẹ̀ ní kú ẹ̀fí mi lẹ̀. Ínkù kúrúpọ̀n mẹ́ta. Ínkù ẹjọ́ ẹni tó bá fẹ́ràn mi volunteer mà ló green fund mi. Ìyá ń jí ọ ṣe bóbìnrin ni ọ ó ní guarantee tí mo fẹ́ máa tẹ̀ka gbogbo ẹni jìnnà so zọmídà alákàn tí mo fẹ́ máa wà ó àní ẹ̀pọ̀n ẹjọ́ ẹ volunteer ara yín ẹjọ́ bẹ́ẹ̀ máa pè ẹ ṣàṣòkù mi dáadáa tí màá ti kú ṣẹ́gbọ́n bí wájú mi ò tiẹ̀ ẹ̀dá jẹ́ kẹ́yìn mi ọ̀dà. Love you my people to Shara Sanjiwa. Thank you for joining my live broadcast. Olúkáyọ̀dé Abu Abba. Ó ní I volunteer. Olúkáyọ̀dé Abu Abba. Èèyàn ń bọ́ sínú òtútù kò ní èèyàn ń bọ́ sínú ìdòkú lótútù. Inbox mi lórí Esabod freedom fighter. Because of that gbàgbàdé. Tó bá wá tán mi màá wá padà wá sórí social media wọ́n á ṣépè fún ẹ tìrantìran. Olú volunteer ẹni tó ń jẹ́ Olúkáyọ̀dé Abu Abba lórí YouTube. Inbox mi. Ínkù mo fẹ́ fọ́ ẹ̀pọ̀n. Àwọn èèyàn mi gígí gbọ́dọ̀ jẹ́ àfà Christian nìkan. Ínkù volunteer ṣe tẹ̀lé àwọn ti Tik Tok àwọn ọgbẹ́pọ̀n sá lọ gbogbo nǹkan ní gbèsè ayé yìí kẹ́ ẹ ṣe tap kó wọ́ 200 gbogbo nǹkan lẹ́ láwọn sí mo ní mo fẹ́ fọ́ ẹ̀pọ̀n àrí volunteer YouTube kò lo fọ́tò rẹ̀ o. Ínkù ẹ̀pọ̀n àfà méjì ìyá Joshua lérí jẹ́ ẹ̀gẹ́ wọn lẹ́mọ̀gẹ́ náà yín ní gift. Thank you for watching me on YouTube. May God bless you. We shall chant Happy New Year in the mighty name of Jesus. And we will not chant Happy New Year with the empty hand on TikTok. We shall the thing that we are wishing for shall prosper. Gbogbo ẹni tí wèrè ò tí ì bọ̀ sí ní Amẹ́ríkà. Ẹ kọ́kọ́ strategize. Kí wá fàdúrà sí. Èmi sọ pé strategize. Màá bá yín bá ọkọ mi Trump sọ̀rọ̀. Ogun òun wọnú rẹ̀. Lágbára Ọlọ́run ní bọ́ sọ́wọ́ àwọn àìsí ní bọ́ sọ́wọ́ wọn lórúkọ Jésù. Ọlọ́run fún yín ní ìwé ìgbélú. Wọ́n fún yín ní ìwé ìgbélú. Ǹjẹ́ mo lọ? Ṣé mo dúpẹ́? Àwọn ọ̀tá ọ̀nà máa dé bọ́ọ̀dì. Ínkù ẹ̀pọ̀n àfà méjì. Love you and bye. Gifter me, God bless you. God bless you, the gifter on YouTube. God bless you.